mi torí wọn rí mi lórí kámẹ́rà. Àdúpẹ́lọ́rọ̀ mo wà ń gbọ́. Òtútù yẹn ti sọ̀kalẹ̀ báyìí. Mo Àbí ti kó sáwọ́ gbé kúrò bẹ́ẹ̀. fóònù rẹ. Mo ti wá sí 12. Bẹ́ẹ̀ ni. -40 la ní láàárọ̀ ìpín àti mo ń bọ̀. -40. Ogun láyé ni. Ẹ̀yin try. Ó dá ipá wa -6 láwa ń bì. Àní mo ti wá síbí, mo ti wà ń gbọ́ báyìí. Oh, okay. Àárọ̀ yìí mo kúrò ní. Oh, okay, kúrìn náà. Bí o. Ṣàlàáfíà lẹ́gbọ̀dì wà ń bẹ̀. Àlàáfíà láwa o. Ẹ ǹlẹ́ bàbá. Ṣé ó gbẹ lọ déédéé? Olúwa ṣeun sà, ẹ ǹlẹ́ sà. Ó jàre ẹ pẹ̀lẹ́. Yes sir. Àwọn ọmọ mi wá ń kọ́ ń bẹ̀, ṣàlàáfíà náà wà. Àlàáfíà ló wà. Olúwa ṣeun sà, ẹ ǹlẹ́ sà. A ṣẹ̀ṣẹ̀ wọlé náà ni. Bẹ́ẹ̀ ni, okay. Ẹ káàbọ̀ sà. Baltimore la wà títí di. Okay. Ẹ ǹlẹ́ sà. Ó jàre. Ajé ìdára ó máa jẹ́ o. Ẹ káàsán tá ló sọ̀rọ̀. Alàgbà bá kọ́lé. Ẹ̀rọ àṣà. Kí ni kí n ṣe fún yín àti wà lórí ìdọ̀bálẹ̀ mo wà o. Orí ìdọ̀bálẹ̀ mo wà. Ẹ má dìde o. Ẹ ṣeun. Ẹ ṣe. Bóyá kíní ṣé fóònù nọ́mbà yín leléyìí. Mo ti ń gbúrò ọmọ bàbá. A ti change kíní ní bí ọ̀sẹ̀ méjì. Màá text ẹ̀ sí yín sìn. Mo rò pé mo dábàá náà pé kẹ́ ẹ máa fi ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Mi rí o, private ló gbé wá o. Ó lè farapamọ́, ẹ jẹ́ kí n mú gègé kí n kọ nọ́mbà yín lẹ̀ kí n lè fi ránṣẹ́ sí yín ní kí á mọ́sà ẹ dúró ẹ dákun. Ẹ kálẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Ọ̀túnba. Yes sir. Mo kì í sà. Ọ̀túnba ẹ káàbọ̀ sà. Ṣé ń gbúrò lé o? 917. Àlàáfíà everybody wà sẹ́yìn náà ń kọ́ sà. Àlàáfíà la wà. 813. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ lé Ọ̀túnba ṣe dáadáa lédè. 806. Ẹ ǹlẹ́ sà. Yes sir. Canada ń kọ́ bẹ̀ sà. Àlàáfíà láwa o. Ẹ ṣeun sà. Yes. Àwọn fámìlì kan mo kí gbogbo lé o. Ẹ káàbọ̀. 1514. Ẹ kú ìrìn o ará London. Yes sir, bàbá o. Ẹ kú ìrìn. 1664. London, ìlú ọba o. Okay, ẹ ṣeun. Ẹ pẹ̀lẹ́ sà. Bẹ́ẹ̀ ni. Mo máa text ẹ̀ ń sìn ẹ jẹ́ n tètè ṣe ẹ dákun. Bẹ́ẹ̀ ni. Alàgbà Chris Akíngbadé. Ṣé ẹ̀yin lẹ gbé àwọn èèyàn wọlé nísìn? No, èmi kọ́ o. Nǹkan kan ti ń ṣẹlẹ̀ o. Ẹ̀yin náà orúkọ yín ló wà ní host. Ṣùgbọ́n èmi kọ́ ni mo gbé àwọn èèyàn wọlé, àwọn èèyàn dẹ̀ ń wọlé. Host méjì ló wà. Kílẹ̀ wí. Ọ̀nà méjì lẹ ti wọlé, mo rò bẹ́ẹ̀ ní kejì wọlé. Ẹni tí mo rò pé ó wọlé kò sí ń bí o náà ni mo ń gbìyànjú láti pè é. Mo ń láti gẹ́ẹ̀tì ẹni kó mọ̀ jẹ́ pé àwọn paparazzi ti gba ojú ọpọ́n. Gbogbo ẹni tó bá ní àṣẹ Ìjẹ̀bú àti Èkó Ìbàdàn ká tètè fi pàdé wọn lójú ọ̀nà. Èmi mú aláyọ̀ ni ẹ kó wọlé mà. Ìwọ náà ni mò ń wà. Okay, tẹ́ẹ̀sì kámẹ́rà ò ṣe. Ẹ jọ ẹ kalẹ̀ o. Ó lè ṣiṣẹ́ tẹ́lẹ̀. Káàbọ̀ o. Ẹ kalẹ̀ sá o. Okay. Ẹ káàbọ̀. Tẹ́ẹ̀sì kíní. Mo ti sẹ́ndẹ̀ sí mà. Ẹ wo WhatsApp ni mo ti sẹ́ndẹ̀ sí. Orúkọ mi ni Prophet Adépọ̀ láti Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Okay, ṣé o lè text ẹ̀ sí mi lórí kíní ìtorí. Mo rí wípé lórí gúúpù tí mo wà ni mo rí wípé. Text ẹ̀ sí mi lórí Ṣọlá Yusuf kejì yìí jọ. Okay. Bẹ́ẹ̀ni sà. Ẹ káàbọ̀ ṣe dáadáa lédè. Yes sà, dáadáa ni sà. Lórí chat. Italy lèmi wà ní Róòmù. Ní Rome lẹ́wà. Bẹ́ẹ̀ni, èmi ni wọ́n pè ní ló súnmọ́ Pope.
bẹ́ẹ̀ ni sà, èmi ni wọ́n ń pè ní Prophet Adépọ̀l. Okay, ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀. Yes sir. Inú wa dùn láti rí yín. Ẹ ṣé gan ni. Ẹ dákun. Okay. Yes ma'am. Olójé kí n sọ̀rọ̀ ìgbà tí mo gbọ́dọ̀ ti ń sọ̀rọ̀ ló jẹ́ kí n sọ pé kí n sọ̀rọ̀ pé tó Yorùbá lẹni tó wà tó wọ ọbẹ̀ o. A sì ń wádìí ẹni tó ń gbà àti rí ẹni tó gbàyàn wọlé so kò sí wàhálà. Ó yẹ kí ẹrú ó tà sùúrù ni ó gbà. Àwọn aláìní kan ṣe wọn ò jẹ́ àmọ́ àwọn èèyàn gidi. Bẹ́ẹ̀ni Olúwa kó ṣàánú wa ni. Àmín ẹ̀kọ́. Olúwa yóò dẹ̀ gba Yorùbá nation fún wa. Àmín ẹ̀kọ́. Nítorí pé ohun tí àwọn Fúlàní tí wọ́n ṣe nígbà ayé Àfọ̀njá òun ni ohun tí wọ́n fẹ́ ṣe náà lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Ìdí nìyẹn tó fi ń kóra wọn wọlé. Mo dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run ọba lọ́jọ́ èní yóò fi ọwọ́ agbára rẹ̀ yóò bá wa fi dójú tì wọ́n pẹ̀lú àṣẹ rẹ̀. Òun ni ẹ ṣé gan ni. Ẹ dákun ẹ jẹ́ kí a ní sùúrù díẹ̀ káwọn èèyàn wọlé tán. Yes sir, yes ma'am. Ẹ ṣeun a dúpẹ́. Olótù ẹ má gbàgbé mi o. Ta nìyẹn o. Bánkọ́lé. Ẹ ti wọlé ẹ tún ní má gbàgbé yín. Ẹ lè máa text mi àbí. Bẹ́ẹ̀ni mo máa text yín. Ẹnìkan ò ráyè wọlé mo wá fẹ́ gbìyànjú láti bá wọn dá ọgbọ́n ẹ̀ bí wọ́n ṣe máa wọlé. Wọ́n láwọn gbìyànjú ní ọ̀sẹ̀ tó kọjá náà. Alàgbà láti Èkó t'Amẹ́ríkà. Èkó t'Amẹ́ríkà ti jẹ́ New York. Bẹ́ẹ̀ ni èmi ti mọ tẹ̀yìn bẹ́ẹ̀ kí láà wá tì. Èmi pé Ìjẹ̀bú t'Amẹ́ríkà àbí. Èkó t'Amẹ́ríkà ni. Ìjẹ̀bú t'Amẹ́ríkà yẹn Chicago nìyẹn. Ẹ bá gbọ́ bí wọ́n ṣe ń sọ ìwọ ẹ̀ rí pa bí accent. Ìjẹ̀bú t'Amẹ́ríkà Chicago kẹ̀. Kò wá yé mi o. By decree ni by decree. By decree. Ìjẹ̀bú gan Chicago gan wà ní Ìjẹ̀bú báyìí. Ìjẹ̀bú pọ̀ ní Chicago náà. Wọ́n pọ̀. Níbo ni Ìjẹ̀bú ò sí? Kò sí o. Olótù ń rẹ́rìn. Wọn ò sí nìbàdàn. Mo ti sẹ́ndẹ̀ sí lórí WhatsApp. Yes. Ó dẹ̀ kúrẹ́ ọlọ́mọ bàbá. Ẹ jẹ́ n ṣàlàyé tí n bá ní omi ń jóná ẹ sì pé kí n mẹ́rù ẹ̀ wá. Ṣé pé Òkè Àdó ò sí nìbàdàn? Àní mo ní kò sí Ìjẹ̀bú nìbàdàn. Ó náà mo ń sọ mo ní ṣé kò sí Òkè Àdó nìbàdàn. Irọ́ tí ẹ béèrè pé kí ni mo rí tí mo fi ní kò sí Ìjẹ̀bú nìbàdàn. Ọ̀pọ̀ Ìjẹ̀bú tó wà bẹ́ẹ̀ pátá ni wọ́n ti dìbàdàn. Lóòótọ́. Ìjẹ̀bú wo ló tún kù? Wọ́n ti dìbàdàn wọ́n láwọn ò ṣèjẹ̀bú mọ́. Lóòótọ́ gbogbo ọba Ìbàdàn Ìjẹ̀bú ni wọ́n. Wúlànà. Olótù. Kẹ́pẹ́ o. Ẹ sọ wípé kí ni ẹ pòwe kan lọ́yẹ bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn ní kí ni onílù ń wá lọ sókè Àdó àbí nǹkan oní. Bẹ́ẹ̀ni mo ní kí ló nílù ń wá lọ Òkè Àdó ọmọ Ẹfúnyalé ló fẹ́ lọ kìíní àbọ̀mọ Ẹfúnyalọ. Ó dà á lọ kí ọmọ bí yìí òye fúnlẹ̀. Ẹ máa ṣe jàre. Ẹ ṣe inú mi ti ẹ̀dùnpẹ́ ti gbà dáadáa gan-an ni. Àbí àwọn náà wọ́n ti ń jó gangan. À ń jó gangan o. Àti ń jó gangan. Àdìjẹ́bù ti ń jó òjò. Ìtọ́ pa wá pọ̀ ju gbogbo wọ̀nyẹn lọ jàre. Ẹ ṣe jàre, ẹ ṣe jàre. Gbogbo wa pátá korongodo láti Lọ́kọ́jà dé Lásàmọ̀jà. Láti Warri dé Wàsímì. Gbẹ̀gẹ́ Empire gbogbo wa wà. Ẹ ṣe jàre. Professor ti sọ wọ́n ní Ìjẹ̀bú Empire gbogbo ti wá.
Onígbọ̀ngàn ẹ máa. Ó ti ò gbọ́ Ìjẹ̀bú Empire lèmi gbọ́ o. Ìjẹ̀bú gbọ̀ngàn ẹ máa Ìjẹ̀bú wà. Ó dàbí kábíyèsí ń wá sí Washington area. Ọjọ́ ti pẹ́, ó ti tó bí 20 ọdún nísìnyí o. Ẹnìkan nínú àwọn ẹgbẹ́ wa, ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, ó wá fẹ́ dànù fún mo rántí bàbá ẹ má ṣọlẹ̀. Àwùjalẹ̀. Ṣé ẹ rántí ẹni yẹn ló wá sọ fún Àwùjalẹ̀ pé Ìjẹ̀bú mọ̀ ni àbúrò òun fẹ́. Ṣé Àwùjalẹ̀ bá dà ó níbo ni ibo lèkìtì tí Ìjẹ̀bú fẹ́? Tó wá béèrè mo ní kábíyèsí ẹ béèrè ibi tí Ìjẹ̀bú ti rí ìfẹ́ ní kábíyèsí bá dá oníbodè wọ́n ti wá. Onígbọ̀ngàn ni mo ti wá, onígbọ̀ngàn ó ní ìlú tí títì gbà kọjá yẹn. Ó ní kábíyèsí torí gbọ̀ngàn wọn ṣe la títì yẹn ṣó rántí Ṣọlá. Bẹ́ẹ̀ni mo rántí. Ó ní torí gbọ̀ngàn wọn ṣe la títì yẹn àwọn yòókù kan yọ ọ́ lónìí. Lórúkọ bàbá olówó Ìbàdàn tó òun àti Àwùjalẹ̀ jọ̀rẹ́ Bọ̀dé Akíndélé. Bọ̀dé Akíndélé kó fẹ́ rẹ́rìn kú. Kò gbọ́dọ̀ rìn ní ewé tó máa ná ọba òṣòro Ajúpẹ̀jẹ̀. But it was fun. Gba mo mọ̀ pé ọba gidi ni Àwùjalẹ̀. Tó fún wa láàyè láti sọ̀rọ̀. Bàbá àti rí gèlè yín o. Ẹ ṣe níbo la ti. Má wo bẹ̀ gèlè, má wo bẹ̀ ní. Ní ìwọlé ni. Èyí wà lẹ́ni òsì nǹkan. Ṣé àmọ́ pé tí wọ́n rí tí wọ́n fi fẹ́ kẹ́ rí gèlè mi nu. Èyí wà lẹ́ni òsì nǹkan. Àwọn lọ́dọ̀ gan. Ohun tí màá ṣe ni pé níbi tí mo wà yìí màá fi bàbá aṣojú olóòtú màá fi wọ́n ṣe host tí wọ́n máa múyàn wọlé. Ibi tí ẹ ti rí kámẹ́rà mi ò ní màá máa lò so that ẹ fi lè ráyè láti bá mi sọ̀rọ̀. Ẹ dákun ẹ fún mi ní ìṣẹ́jú kan. A gbìyànjú títí ó ṣiṣẹ́ láàrin ọ̀sẹ̀. Ètà tún rí nígbà tá a débí nìyẹn ṣùgbọ́n ọgbọ́n ìtàn láyé ká wá lọ sọ́run. Okay. Mo ti fún yín dà báyìí o. Ṣé ẹ ti rí? Mo ti rí mà. So ó dọwọ́ yín. Èmi ò wá gbìyànjú láti bọ́ síbi tẹ́ẹ̀tì lè rí gèlè mi torí irú gèlè mi ò ní ìkọ́lé èèyàn ò tún ní rí. Alàgbà Akíngbadé fọ́tò tó wà lẹ́yìn yìí mo ṣe bẹ́ẹ̀ máa fi ránṣẹ́ sí mi ni. Ok, tẹ́ bá fẹ́ mo lè send secondary school mi ní Ọ̀wọ̀ ni. Ìmàdé college. Bẹ́ẹ̀ni Ìmàdé college bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Mi ò rò pé mo débẹ̀ rí. Oh, ok. But it's so beautiful. Máa send ẹ̀ sí yín. It's so beautiful. A ní àwọn teak trees tó wà níwájú school yẹn. So mi ò débẹ̀ rí. Ayé ìgbà yẹn tá wà ń bẹ àwa tó wà ń body house tí ọyẹ́ bá ti mú. A máa ń like láti wá ṣiṣẹ́ lábẹ́ tree yẹn. Torí àwọn ìwé yẹn á ti já sílẹ̀, àwa máa sun wọ́n, a máa ti bẹ̀ yẹn yáná. Ẹ̀rẹ̀ fi lé jóná. Bẹ́ẹ̀ni. Ọ̀yá ti máa ìwé yẹn já sílẹ̀, so àwa wọ́n like láti wá ṣiṣẹ́. I love the view, I swear. Bẹ́ẹ̀ni. I really do. Olóòtú ẹ ti silent ara yín àgọ́ yín o. Àwìn iṣẹ́ tí ń gbọ́ mi báyìí. Bẹ́ẹ̀ ti ń gbọ́ yín mà. A ti rí yín báyìí. Èrè odò bí ká mọ̀ wé.
ká mọ̀ ìwé ò tó kó yẹ ni ká rówó rẹ lẹ́yà kò tọ́ káṣọ ó yẹ̀yàn. kẹ́pẹ́ mo dúpẹ́ òde àwọn ọ̀tá tí wọ́n ní ẹ̀ ní rí mi lẹ ti rí mi o. wọ́n ti fẹ́. túlẹ̀ yìí kọ́ ni gèlè yìí o túlẹ̀ yìí kọ́. Ìbàdàn ni mo ti mú wá. bẹ́ẹ̀ ni. ní òpópó. tẹ bá lo èyí ní ṣọ́ọ̀ṣì ni àwọn tó wà lẹ́yìn yín wọ́n máa kígbe pé kí àlùfáà gbé àwọn kúrò kí àwọn lè. àlùfáà lọ́wọ́. mo kí yín o gbogbo ẹ̀yin alàgbà gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n orí ọmọ Yorùbá gbogbo ẹ̀yin olùfẹ́ ìlú gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá irú yín ni èmi máa ń rí tí mo máa kọrin pé ṣẹ̀ṣẹ̀ nínú mi dùn àyọkúnnú ọkàn mi torí mo jẹ́ Yorùbá àyọkúnnú ọkàn mi torí mo jẹ́ ọmọ Yorùbá adùn bárìn má tòṣì ojúlówó ọmọ Yorùbá ẹ káàbọ̀ sórí ètò yín Yorùbá Gbòde ẹ ṣeun adúpẹ́ n tó bá yá kì í pẹ́ bí ó ṣe dífá fún bàbá kan òkè ọ̀hún ó ń lọ roko ó fẹ́ lọ dáko ó wá mú ọkọ́ ẹ̀ lọ́wọ́ ló bá wá bẹ̀rẹ̀ láti ilé ìbẹ̀rẹ̀ ló fi ń rìn lọ oko wọ́n ní bàbá kí ló dé ó ní ebi tí ń bá dóko òun ó bẹ̀rẹ̀ náà ní kó lè yá ni n tó bá yá kí ọdún mélòó wá ní bàbá ò tó dé oko ẹ jẹ́ á máa bá kinní ọ̀nbọ̀ ẹni tó bá lọ ló bá kú mo kí yín pé ẹ kú sùúrù ìbọn léwọ́ ni mò ń lò torí pé wọn ò jẹ́ rí mi ṣùgbọ́n a dúpẹ́ pé èbó tó ṣe pẹ́ńsù òun náà ni ó ṣe ìrésà lórí ètò tòní àrà ọ̀tọ̀ ni lákọ̀ọ́kọ́ náà mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn amòye Yorùbá Gbòde àwọn ọlọ́pọlọ pípé àwọn tí wọ́n máa ń tí ń bá ti gbúrò wọn àbí tí ń bá ti ronú wọn inú mi a máa dùn pé ọjọ́ ìsinmi míì tún ń bọ̀ ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ kí ni bàbá mo kí yín bàbá ọ̀jọ̀gbọ́n ọ̀mọ̀wé Adéníran Adébóyè mo kí yín pé ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Gbòde. ẹ kú lé ẹ ṣeun púpọ̀ olóòtú ẹ kú iṣẹ́ ribiribi tẹ́ ẹ ti ń ṣe láti ọdún yìí inú mi á máa dùn ara mi á máa yá gágá nígbà tó bá rí i pé àsìkò yìí ń bọ̀ lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ò foríkorí tẹ́sì tí olóòtú sì wà á kó àjọ pọ̀ láti fi sọ̀rọ̀ lórí nǹkan tó bá wà lọ́kàn wa ẹ ṣeun ẹ kú iṣẹ́ Ọlọ́run fi sẹ́yìn yín o. àmì o àṣẹ o ẹ ṣeun bàbá kẹgbó kẹtọ pẹpẹ lówú ṣarọ ìgbà ọdún ẹni ni àmọrí yín bá àní balẹ̀ lẹ̀ láṣẹ Olúwa bákan náà bàbá dókítà ọlọ́pọlọ bàbá Bíyì Oyèfúlẹ̀ àwa àti wọn ni báàrítà gírì àwọ ò lè wu bàbá ẹ káàbọ̀ bàbá Oyèfúlẹ̀ mú kí yín ẹ kí àwọn èèyàn kí wọ́n mọ̀ pé ẹ tún ti dé bẹ́ẹ̀ ti dé o. ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ olóòtú ẹ ṣe o inú mi dùn lọ́pọ̀lọpọ̀ láti wá sí ibi báyìí lénìí bí ara yín ti yá gágá bẹ́ẹ̀ náà ni ara tèmi náà yá láti wá sọ̀rọ̀ mi lénìí mo dẹ̀ kí gbogbo àwọn aṣíwájú mi tán ti débí báyìí kí n tó débí ẹ kú ọ̀sán o. ẹ ṣeun. ìdẹ̀ nígbàgbé ọ̀túnba ẹ kú alẹ́ níbi tí àyè wà lọ́hùn ọ̀túnba àti gbogbo ẹ tí wà ní England. ẹ tó wá jìnnà sí wọn tó wà ní Rome. èèyàn á ti wò. ṣé ẹ rántí Professor Adeleke tá a gbé wá ń jò ní àwa wà láago 3 àwọn sì wà láago 2 òru ṣé ẹ rí pọ́lọ́ ń tóbi lọ́ba. ó tóbi o ó tóbi. àdúpẹ́ ẹ ṣeun dókítà Oyèfúlẹ̀ ọgbọ́n yín ò ní dópin. bákan náà bàbá l'Ógbómọ̀ṣọ́ ojúlówó amòye ọlọ́pọlọ pípé ẹnjiníà àgbà bàbá Oyètúndé Thomas Bankole ọ̀nà wọn jẹ́
láti Canada lọ sí gbọ̀ngàn wá sí kínní ọ̀rọ̀ ẹ yìí. ṣé o, ẹ ṣé olóòtú. ẹsẹ̀ ìdènà fi rìn. bẹ́ẹ̀ ni ẹ ṣé. Mo tiẹ̀ wà nítòsí yín báyìí, mo wà ní East Coast ní Guelph lẹ́gbẹ̀ẹ́ àwọn bàbá Akíngbádé mo wà. Àárọ̀ iná tó dé, so mo kí gbogbo ìjókòó a kú ìsinmi ọjọ́ ìní, a kú ìfetílélẹ̀, ẹ ṣé púpọ̀. Ẹ ṣeun o bàbá, àwọn ló kọ àwọn èèyàn lẹ́kàn tí n bá ní máa dákọ yín àní kòǹbí lónìí. Aṣojú olóòtú mo kí yín pé ẹ kú àmúlélọ́ lẹ́gbẹ̀ẹ́ kan àti gbogbo àwọn kò yẹ kò bò Ọ̀túnba Hùsẹ́ẹ̀nì gbogbo yín pátá porongodo tí n ò lè máa dárúkọ torí àsìkò. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò káti ẹ̀ tó lọ síbi tí a fẹ́ gbé yẹ̀wò ẹ dákun ẹ foríjì mi torí bí ó ṣe jẹun nílò fún wọn. A gbọ́ ikú ẹni pàtàkì wa olùdámọ̀ràn pàtàkì ni wọ́n jẹ́ fún Yorùbá Gbòde. Wọ́n ti wá sórí ètò yìí rí. Àwọn náà ni bàbá Adérẹ̀mí tí gbogbo wa mọ̀ sí Ọlọ́fààná. Bàbá Ọlọ́fààná papòdà, wọ́n wá sórí Yorùbá Gbòde mi ò rò pé tí ọdún kan lọ. Nígbà náà ni bàbá jẹ́jẹ́ fún wa pé orúkọ míì tí wọ́n tún máa ń pe bàbá ni bàbá olówe torí gbogbo ọpọlọ wọn báyìí òwe Yorùbá ni. Bàbá wa pinnu wípé àwọn ò máa wá sórí Yorùbá Gbòde ní ẹ̀ẹ̀kan lóṣù láti máa bá wa tú òwe. Ṣùgbọ́n tá ẹ bá rántí pé jọ́ tí wọ́n wá nẹ́tíwọ́ọ̀kì Ẹdẹ kò fún wa láàyè ọgbọ́n ẹ̀rọ ni a fi rí wọn bá sọ̀rọ̀ fún bíi wákàtí kan. Nítorí eléyìí a fi ọkàn sí pé oní ti oṣù yẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe sọ, Yorùbá Gbòde rìn síwájú. A dá afọ́nrán kan sílẹ̀ tá a pè ní yorubalanguage.com. Bàbá náà ni wọ́n ṣe kóríyá fún wa tí a fi dá afọ́nrán sílẹ̀. Ohun tí a ní a máa ṣe lórí afọ́nrán ni pé a máa tú òwe, a sì ti múra sílẹ̀. Nígbà tí mo lọ́ọ́lé ni ó yẹ kí a bẹ̀rẹ̀. Nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé ilé, bàbá ní ó rẹ àwọn ní mo wá ní màá wá, wọ́n ní kì í ṣe pé ó rẹ àwọn tó bẹ́ẹ̀ náà. Wọ́n ní tèmi ò bá lè wá, wọ́n ní àwọn á ní kí awakọ̀ gbé àwọn wá sí Ìbàdàn. Mo ní èmi ló yẹ kí n wá sí ọ̀dọ̀ yìí. À ń sọ lọ à ń sọ bọ̀. Nígbà tí ó di ọ̀sẹ̀ kejì, ọmọ wọn Rashidat ó ti pè mí wípé yèyé bàbá ti wà lọ hospital, wọn ò lè sọ̀rọ̀. Bí eré bí àwàdà ní ìjẹrin ní ọjọ́ 4 nínú oṣù kínní, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìtọ́jú, wọ́n ní ó ní í ṣe pẹ̀lú kíndìnrín wọn. Wọ́n gbìyànjú ṣùgbọ́n ẹ̀pà ò bóró. Ọlọ́jọ́ ti dé, ọlọ́jọ́ kanlẹ̀kùn. Bàbá ò ń ṣọmọdé, wọn ò ṣojo, wọ́n ṣílẹ̀kùn fún ikú dẹ̀dẹ̀ ẹ̀gbò, àlùmúntù mú bàbá lọ. Bàbá Ọlọ́fààná èèyàn pàtàkì ni. Gómìnà náà sọ̀rọ̀ wọn, ó sọ bí wọ́n ṣe jẹ́ nǹkan pàtàkì tí wọ́n gbé ìlú Ẹdẹ níyì nípa iṣẹ́ wọn. Láṣẹ Ọlọ́run títí ọjọ́ mẹ́ta, èrò mi ni pé a ṣe bí ìṣẹ́jú mélòó fún wọn nínú èyí tí dáúdù wọn tí yóò wá sọ̀rọ̀ nípa wọn àti ọmọ wọn tí wọ́n ti fún mi tipẹ́tipẹ́ pé ọmọ mi ni Rashida, àgbẹ̀ àwọn méjèèjì wá. Èèyàn pàtàkì ni bàbá, ọ̀dájú ni kú, ilẹ̀ ń jẹ́ èèyàn. Àdúrà ni wípé kí Ẹlẹ́dàá gbogbo àwọn nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá kí Ọlọ́run má mú wọn lọ. Àwọn la fi ń ṣoge, àwọn la fi ń ṣagbára. Àbọ̀mí rèé, kí Ẹlẹ́dàá kó dẹlẹ̀ fún bàbá Ọlọ́fààná, ògbóǹtagì eléré orí ìtàgé tí Yorùbá dùn lẹ́nu wọn bí kà sí nǹkan. tó kí a máa tẹ̀síwájú o. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ó ṣe pàtàkì.
ogun lọ́tún ogun lósì níjọ́ táláyé ti dáyé ni ogun ti wà ṣùgbọ́n bí èèyàn bá ń jagun èèyàn ò mọ ẹni tó ń ṣe ọ̀tá èèyàn tó fẹ́ gbógun ti èèyàn Yorùbá a ní àwọn ọ̀tá kan tó yẹ pé gbogbo ìgbà ṣáá ni wọ́n máa ń gbógun ti Yorùbá. àgbọ́yé o. Hello. Ẹ ti mute o olóòtú. Olóòtú ẹ ti mute. Ẹ máa ní ìdá tí on mute. Wọ́n gbọ́ wa gan pàápàá. Wọ́n gbọ́ wa. Olóòtú ẹ on mute o. Àgbọ́yé o. Olóòtú àgbọ́yín rárá. Ẹ jẹ́ kí gbogbo wọn fi kásẹ́tì. Tó bá rí gbogbo wọn fi kásẹ́tì. Wọ́n ti on mute nsìn. Bẹ́ẹ̀ni. Àwárójú àrígẹ̀lẹ̀ mọ́ o. Ẹ wà á tún gbọ́ mi mọ́. Àti gbọ́yín láì. Ṣé ẹ ti gbọ́ mi báyìí? Àti gbọ́yín ó pẹ́ tá a ti lùzí o so ẹ padà sẹ́yìn díẹ̀ ẹ jọ. Ok ṣé ẹ gbọ́ mi débi tí mo ti sọ̀rọ̀ ikú bàbá ọlọ́pàá wọn. Bẹ́ẹ̀ni. Àgbọ̀ yẹn dáadáa. Ohun tí mò ń sọ ni pé ogun ń bẹ lọ́tún ogun ń bẹ lósì ogun ò sì ṣe é jẹ bí iyán bẹ́ẹ̀ ni ogun ò ṣe é gún bí ẹ̀kọ́ yangan ogun ti kó wa ogun ti kọlù wá nílẹ̀ Yorùbá ṣùgbọ́n èyí tó ṣe gbọmọgbọmọ jù ó ní ti àwọn Fúlàní ó ní a fẹ́ gbé yẹ̀wò lónìí lórí ètò yín Yorùbá Gbòde àwọn àgbààgbà ti wà níbí kó tiẹ̀ tó di pé a máa ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ ogun Fúlàní ẹ jẹ́ kí a ṣe àgbéyẹ̀wò àwọn wo ni àwọn Fúlàní gangan kí ni wọ́n jẹ́ níbo ni wọ́n ti wá ìyẹn ni àkọ́kọ́ bí fọ́ọ̀sì bí èbó ìyá mi àgbà tí a kọ́kọ́ gbé yẹ̀wò dókítà bí yìí Oyèfúlẹ̀ àwọn ni wọ́n ó bá wa gbọn àárín yẹ́bẹ́yẹ́bẹ́ kí a tó bọ́ sí apá kejì ètò yìí bàbá Oyèfúlẹ̀ ó dọwọ́ yín o ta ni Fúlàní pé wọ́n ti ń bọ̀ tí mo kún lọ́rùn. Ok mo jẹ́ yín o ta ni àwọn Fúlàní actually no a lè understand Fúlàní púpọ̀ láì má lè answer questions mẹ́ta. And our questions ni who are the Fulanis? Ta ni wọ́n gangan. Ibo ni àwọn Fúlàní ibo náà ti wá. Tá a bá mọ ẹni tó ń jẹ́ ẹni tó ń wá ó máa ṣòro díẹ̀ fún wa láti really understand wọn. Lẹ́yìn yẹn àwa ni pé ìgbà wo ni àwọn èèyàn yìí wá tó jẹ́ pé wíwá wọn ó di nǹkan bàbàrà fún wa ní ilẹ̀ Yorùbá. So àwọn questions mẹ́ta yẹn ni màá try láti answer as much as I possibly can. Well, àwọn Fúlàní ni èèyàn tá a bá ń béèrè pé ta ni wọ́n o who are the Fulani àwọn ni àwọn èèyàn tí wọ́n máa ń pè ní Peul P-E-U-L Peul ó lè jẹ́ àwọn orúkọ tí máa dárúkọ yìí o ó lè jẹ́ orúkọ táwọn gan ń pera wọn o ọ tí àwọn èèyàn tó mọ̀ wọ́n ń pè wọ́n ń pè wọ́n ní Peul wọ́n ń pè wọ́n Pulo wọ́n ń pè wọ́n Fulbe wọ́n ń pè wọ́n ní Fúlà Fúlà làwa mọ̀ wọ́n sí ní ilẹ̀ Nàìjíríà even though àwọn tó kọ́kọ́ meet wọn àwọn Haúsá wọ́n máa ń pè wọ́n ní Fúlàní bẹ́ẹ̀ ni pé kọ́ ni pé Yorùbá ni Ìgbò ni so Fúlàní yẹn ló wá di Fúlàní
àwọn èèyàn Fúlàní yìí wọ́n wà all over West Africa la máa ti rí wọn. Àárí wọn ní Senegal, àárí wọn ní Guinea, àárí wọn ní Mali, Niger, Cameroon, Sudan, Central African Republic, gbogbo ibi tí wọ́n máa ti rí wọn nìyẹn. Lára nǹkan tá a gbọ́dọ̀ mọ̀ ká bá lè mọ ẹni tó ń jẹ́ who are the Fulanis, ó tún dá ká mọ èdè wọn. Èdè tó máa ń sọ àwọn máa ń pè ní Fulfulde. Fulfulde. Irú èdè wo ni irú ẹ̀yà èdè wo ni Fulfulde? Kò wà, kì í ṣe kan náà àwọn èdè tó jẹ́ pé èdè ilẹ̀ Nàìjíríà. Wọ́n classify as èdè kan tó ń pè ní Atlantic Senegambian language group. Inú ẹ̀ ní Fulfulde wà. Àwọn èdè wo ló dẹ̀ tí wà similar díẹ̀ sí Fulfulde? Àwọn èdè bíi Sera, S-E-R-E, Sera, àti Wolof. Gbogbo àwọn èdè yìí ní Senegal, ní Gambia la máa ti rí àwọn tó ń sọ. So lẹ́yìn tá a ti sọ ta ni Fúlàní, àwa béèrè pé tá bá wo ibi tó wà, tó bá tún mọ ibi tó concentrate sí jù, ó lè má jẹ́ ká mọ ibi tó ti wá, which is the next question. Where do the Fulani bọ́nà ti wá? Ibi bí n pé dẹrandẹran ni wọ́n, a máa rí wọn ní area tí kì í ṣe ilẹ̀ wọn. Central African Republic, way out to the east of Nigeria, wọ́n wà ń bẹ̀. Senegal, Gambia, Guinea, wọ́n wà ń bẹ̀, way out in the west, wọ́n wà ń bẹ̀. Àmọ́ tó bá ní pé ibo náà ti wá gan, àwọn ọ̀jọ̀gbọ́n máa ń sọ pé àwọn Fúlàní wọ́n jẹ́ àwọn èèyàn of very obscure origin. Ṣé Ṣètánì ló kó wọn sílẹ̀ wa ni o, sílẹ̀ Áfíríkà ni o, ṣé Ọlọ́run ni o, ṣé Allah ni o, àmọ́ a ṣáà mọ̀ pé ibi tó ti wá yẹn ó wà obscure. Wọ́n bẹ̀tí nǹkan tá a mọ̀ ń pa wọn tó wà for sure ni pé ibi tá ti kọ́kọ́ mọ̀ wọ́n ní ẹ̀gbẹ́ àwọn Sera àti ẹ̀gbẹ́ àwọn Wolof ní àwọn area Lower Gambia, Lower Senegal àti Guinea. More precisely ní ibi kan tó ń pè ní Futajalon Plateau tó wà ní inú Guinea. Area yẹn la máa ti rí wọn pé ní migratory pattern wọn àti èdè tó tún wà similar sí wọn ló ṣe pé most likely ibẹ̀ náà ti wá, Futajalon Plateau. Àmọ́ àwọn historians àti àwọn ethnographers wọ́n sọ pé àwọn people yìí o, wọ́n lè wà ní Futajalon o, wọ́n lè ní language tó wà related sí àwọn ará ibẹ̀ yẹn o. Àmọ́ ó dàbí ẹni pé àwọn Karambà ní Moor tí wọ́n lé jáde kúrò ní Spain ní 1492 ló yẹ wọ́n lè jẹ́ lára wọn, ó kó jẹ́ pé àwọn tó lé kúrò ní 1492 yẹn wọ́n á darapọ̀ mọ́ àwọn èèyàn kan tó wá di Fúlàní. Ó dẹ̀ jọ bẹ́ẹ̀ díẹ̀ lóòótọ́, nítorí kí àwọn Moors yẹn èèyàn dúdú ni wọ́n o, ṣùgbọ́n wọ́n ti lọ sí Spain àti Portugal láti 711 AD. 711 AD náà ti lọ. Wọ́n ò dẹ̀ lé wọn kúrò ń bẹ̀ until 1492, which is about over 700 years náà wà ń bẹ̀. And during that time, wọ́n ti mix pẹ̀lú àwọn òyìnbó tó wà ní gbogbo area yẹn ní Iberian Peninsula. Iberian Peninsula yẹn ní Spain àti Portugal. So after over 700 years, wọ́n ti mix, wọ́n ti become, wọ́n ti wà bí àwọn tá à ń pè ní half caste, very bright skin color. So
ó tún ṣò pé bóyá àwọn tó ń sọ bẹ́ẹ̀ yẹn bóyá òótọ́ náà sọ nítorí kí ni àwọn Sarah o àwọn Wolof èèyàn dúdú ni wọ́n ṣùgbọ́n Fúlàní máa ń sábà pupa díẹ̀ jù wọ́n lọ wọ́n máa ń sábà pupa díẹ̀ so ṣé àwọn Moors tó wá láti Togo out of Spain o lọ through Gibraltar Strait of Gibraltar ṣé àwọn ni wọ́n fara ọ̀pamọ́ ní ọ̀dọ̀ àwọn Sarah lọ́dọ̀ àwọn Wolof àti ìmọ̀ mo ń try láti wò bóyá DNA studies lè wà láti fi help wa understand but as far as I can see mi lè ní pé kò sí o bẹ̀tẹ̀ mi ò tí ì rí láti mọ̀ DNA of àwọn tó wà ń bẹ̀ tó ń move kúrò ní Futajalon báwo ni DNA wọn ti wà related sí àwọn Moors Amazigh ni àwọn Amazigh àwọn tó wà ní Morocco kòsẹ́ bá wo path láti Gibraltar wá sísàlẹ̀ ààrẹ pé wọ́n ní láti go through Morocco wọ́n láti go through Mauritania wọ́n ní láti come down south wọ́n tún wá sódà wọ́n Sarah but as far as I can see kò mi rí any chromosomal studies tí mo lè kà láti wá report fún àwọn èèyàn tó ń béèrè nípa àwọn lọ́wọ́ mi. Now the final question fún àwa gangan àwa táwa nílẹ̀ Yorùbá ni pé when ìgbà wo gangan ni àwọn Fúlàní wá sí ibi tá à ń pè ní Nàìjíríà lénìí tó wá jẹ́ pé wọ́n tún wá sí ọ̀dọ̀ wa ní ilẹ̀ Yorùbá. Well, nǹkan tá a mọ̀ ni pé around the 14th century for whatever reason tí kò sí ẹni tó lè mọ̀ dáadáa tá bá tiẹ̀ mọ̀ a lè mọ̀ 2-3 versions of ìdí ẹ̀ bẹ̀tẹ̀ ilé tó kọ̀ sẹ̀ ó máa ń ṣòro bí n pé most of this history wọn wà written ìtọ́mọdé right wọn náà wọ́n máa kọ́ ní history ni wọ́n his story kò ní jẹ́ real history gan nǹkan tó ṣẹlẹ̀ bẹ̀tẹ̀ a mọ̀ ní pé 14th century yẹn wọ́n ti bẹ̀rẹ̀ sí expand wọ́n ti ń lọ eastwards àmọ́ nǹkan tó lé wọn kúrò ń bẹ̀ yẹn o ṣùgbọ́n a mọ̀ pé by the 16th century wọ́n ti wá eastwards towards the bend of River Niger tí a bá ń ro River Niger ní ọkàn wa bí River Niger ti lọ ṣe ó lọ north by ó wá bend níbi around Mali ó tún wá bẹ̀ sí descend padà wá díẹ̀díẹ̀ òtítọ́ máa fi wọ inú through Ghana into Nigeria wà kò lè wọnú Ghana but ti bend down yẹn pé around that bend yẹn by the 16th century àwọn Fúlàní ti débẹ̀. By 18th century later part of 1780 1790 a mọ̀ ní pé wọ́n ti dé Hausa land kì í dẹ̀ ṣe pé bóyá wọn ò sí ń bẹ̀ before then o ṣé dẹrandẹran ni wọ́n ìkan méjì ti lè wá síbẹ̀ bẹ́ẹ̀ wọn ò ní number enough fún àwọn èèyàn láti wà concerned nípa àwọn cause tẹ́ bá rántí pé ń gbogbo ayé ìgbà yẹn kò sí country kò sí ìlú everybody ló move back and forth ìdí ẹ̀ tí most of us máa ní tá a máa ṣe DNA èèyàn tó wà Nàìjíríà wọ́n lè rí Guinea wọ́n lè rí Ghana wọ́n lè rí Togo DNA nínú wọn ìdí ẹ̀ nìyẹn cause kò sí strict territorial boundaries ńgbà yẹn so but àmọ́ nígbà by 18th century wọ́n ti bẹ̀rẹ̀ sí dé Hausa land enough tó yẹ pé àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí wà worried about them and 18th century yẹn into 19th century èèyàn man kan tó jẹ́ ẹ̀kọ́ nínú àwọn Fúlàní tó ń pè ní Usman Dan Fodio wọ́n bí ní December 1754 ní ìlú kan tó ń pè ní Marata ní Hausa Kingdom ní ìlú àwọn Gorbi ní ìlú Hausa ibẹ̀ náà ti bí and ìgbà tó wà ń kékeré ó wà bí n pé most Fulani ti convert sí Islam long time wọ́n máa ń
help àwọn èèyàn ìlú tó bá dé tó bá fẹ́ mọ̀ nípa Islam wọ́n máa ń help wọn àmọ́ yẹn. So apparently nítorí pé knowledge Islam àti knowledge Quran ó jẹ́ kó jẹ́ pé inú ààfin ọba Gòrùbì ó ní access sí either as a servant either as a worker bẹ́ẹ̀ àmọ́ pé ó ní access sí enough tó yẹ pé èèyàn kan tó ń jẹ́ Yunfa tó jẹ́ kan náà àwọn ọmọ tó wà nínú palace ọba ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ àmọ́ ìgbà tó wá yá ìgbà tí Yunfa yìí ọmọ ọba ni o ìgbà tó ń gan wá di ọba gangan ọ̀rẹ́ Usman Dan Fodio tí wọ́n ti jẹ́ ọ̀rẹ́ láti ìgbà tó ti wà ń kékeré ó turn against ẹ̀ ó ní pé irú Islam tó ń ṣe kì í ṣe Islam tó dáa Islam táwọn ti ń ṣe kí wọ́n tó débi kí bàbá ẹ̀ tó débi báwo ló máa ti ní pé Islam wa ò dáa àmọ́ ó kó àwọn ọmọ ogun ó bá Yunfa jà unfortunately ó defeat Yunfa o and ó defeat Yunfa ọdún tó ṣe léyìí ní 1804 ní 1804 yẹn ó defeat Yunfa 1803 actually 1803 ó defeat Yunfa but kì í ṣe láti show ni pé kì í ṣe Islam nìkan ló fẹ́ kọ́ àwọn èèyàn bí ó ṣe ní pé territorial grab ó lọ láti Gobi ó lọ sí Sokoto 1804 ó defeat Sokoto ó fẹ́ kọ́ wọn ní ara ó fẹ́ kọ́ wọn ní Islam ó fẹ́ kọ́ wọn ní Islam ó dẹ̀ ń gbalẹ̀ ó ń gbalẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ní pé igi gogoro má gùn ní lójú òkèrè láti ń wò bẹ́ẹ̀ táwọn kọ́kọ́ wò bẹ́ẹ̀ yẹ ní gbogbo ibẹ̀ yẹ Islamic òkìní ni so ìgbà tó yẹ sẹ́lẹ̀ àwọn èèyàn bẹ̀ sí notice ni pé oníbàárà Usman Dan Fodio oníbàárà ẹ̀ ń bó lè bọ̀ ní 1805 ó lọ sí Katsina ó tún gbalẹ̀ wọ́n bẹ̀ náà later ní 1805 ó tún lọ sí Bauchi tàbí àwọn ibi tí Bauchi wà o Bauchi kò sí lẹ́gbẹ̀ẹ́ Sokoto ó gbalẹ̀ wọn 1807 ó gba Kano by 1807 ó ti gba Katagum about December of 1808 ó ti gba Zazao tó ń pè ní Zaria lẹ́ni máa oníbàárà yìí ó máa ti mú olè wá gan by 1809 ó ti mú Adamawa way out ní ibi tí ní lẹ́gbẹ̀ẹ́ Cameroon lẹ́ni ní Adamawa wà Adamawa state tó lọ up north gbogbo area yẹn some of the land to conquer ó extend sí current day Cameroon in fact ilẹ̀ yẹn Adamawa yẹn wọ́n name after Fulani tó lọ conquer àwọn Adama lórúkọ Fulani yẹn so wọ́n á pè gbogbo area yẹn ní Adamawa by 1824 ó ti gba láfíà jí ó kàn ń gbà lọ ni so àmọ́ tó bá gbà okay kán tó lọ bá àwọn èèyàn jà wọ́n á ti sọ fún àwọn ọmọ ogun ibẹ̀ tó jẹ́ ọmọ ìlú yẹn pé tá bá gba ọba yín ò ń ṣèyàn dáadáa kò practice Islam dáadáa o tá bá ti gba ìjọba lọ́wọ́ ẹ̀ gbogbo a máa jọ pín ni ó ṣe ìkíní ìkejì ìkẹta ìkẹrin ìkarùn ìkẹfà kò sí lè tọ́ ṣe bẹ́ẹ̀ tó bá ti gba kíní yẹn bẹ́ẹ̀ yẹn tó bá ti defeat ìlú yẹn Fúlàní ẹgbẹ́ wọn náà máa kó sí wọn ní ká ọmọ àwọn tó ti ní cooperation pẹ̀lú wọn pé a máa jọ ṣe pọ̀ Fúlàní nìkan náà máa kó sí làwọn yóò bẹ̀rẹ̀ sí recognize pé territorial expansion gan làwọn people yìí wà
So, but by that time, ó ti late. Fúlàní ti entrench ara wọn sí gbogbo àwọn area yẹn. Wọ́n ọ̀pọ̀ o, kì í ṣe pé Fúlàní pọ̀ gan-an o. Àmọ́ nọ́mbà wọn ń gbà yẹn bẹ́ẹ̀ tá bá fẹ́ extrapolate. Àmọ́ ní pé Fúlàní is only 4% of Nigerian population. But tí Nigerian population bá dẹ̀ jẹ́ 200 million lénìí. So you mean only 8 million Fúlàní ló wà bẹ́ẹ̀. Gbogbo alámọ̀ nǹkan tí Fúlàní ṣe. Wọ́n ti hijack gbogbo àwọn mùdùmùdù ilẹ̀. Wọ́n ti hijack ẹ̀ fúnra wọn. And they were still learning, they're only 4% of the Nigerian population. So somebody get 4% yẹn náà láyé ìgbà yẹn. Because mi rò pé number one decrease. They were 10% of the local population to and the 4% the COT. Because nǹkan tí àwọn ń ṣe ni pé ẹni ìlú tó ń bá dé, wọ́n á bẹ̀rẹ̀ sí máa rape àwọn obìnrin. Wọ́n máa rape wọn. Àwọn ọkùnrin ní ilẹ̀ Haúsá wọ́n sọ wọ́n di ẹrú. Ẹrú tó yẹ pé wọ́n máa ń tà. Wọ́n máa ń tà wọ́n lọ́jà. There was, in fact, 100 years rather, after to start the war one in Sokoto, ní Gbode, by 1903, ìgbà tí Usman Dan Fodio defeat one find out that 60% of the Hausa men in Gbogbo territory ẹrú náà jẹ́, and virtually 50% of the Hausa women had been raped. Tí ọkùnrin àti obìnrin Hausa bá rìn lọ lójú títì, tí Fúlàní ń gbà yẹn bá rí pé ọmọdé yẹn ó fine, wọ́n ní kọ́lọ́pọ̀ wà ní. Tí ọkọ ẹ̀ bá dẹ̀ tó sọ̀rọ̀ pé ìyàwó mi lélẹ́yìí ò lè disrespect ìyàwó mi, on the spot ni Fúlàní máa pa tó dẹ̀ máa mú ìyàwó ẹ̀ lọ. Irú agbára tó ní over those people nìyẹn. Wọ́n dominate wọn pátápátá, even the population wọn ò pọ̀. Then wọ́n ṣe irú domination, wọ́n ṣe irú control yẹn pẹ̀lú fear. Irú nǹkan tí white Americans ṣe down south in the 18th century, way into 19th century, even though our planters to join òyìnbó, wọ́n pọ̀ púpọ̀, but wọ́n ti fi fear sí inú àwọn black Americans. So that fear, yeah, with that fear, one overseer only control 100 people because they remember one. You don't know any Fulani ṣe. Wọ́n traumatize wọ́n lérú ní Americans ọpẹ́ ní fọ́lọ́run pé àwọn Martin Luther King, àwọn Malcolm X, wọ́n ti gba àwọn èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ òyìnbó díẹ̀díẹ̀ ní o, and díẹ̀díẹ̀ dẹ̀ lélẹ̀ ìṣẹ̀lẹ̀, díẹ̀díẹ̀ tó ń ṣẹlẹ̀ náà ni èèyàn bí Obama lè ti fi di president. Irú ẹ̀ ni àwọn Fúlàní ṣe. Kí àwọn èèyàn tó lè gbà wọ́n lẹ̀, wọ́n oppress àwọn èèyàn yẹn so much, àwọn Hausa, they are traumatized. They live in fear of the Fulani. Real fear of the Fulani. Because iṣẹ́ Fulani ni pé wọ́n lè pàdé anytime for anything whatsoever. Irú ẹ̀ náà wá ń ṣe ní ilẹ̀ Yorùbá lénìí. Tó jẹ́ pé wọ́n á mú àwọn ọmọ wa, àwọn obìnrin wa, wọ́n á rape wọn, eléyìí tó bá lóyún wọn á pa, wọ́n á yọ ọmọ kúrò nínú ẹ̀, wọ́n á sọnù, just like animals. So irú ẹ̀ náà ti ń ṣe ní ilẹ̀ Haúsá láti 1803 tó ti bẹ̀rẹ̀ sí gba ìjọba lọ́wọ́ wọn. Well, ọpẹ́lọpẹ́ fún Haúsá pé Lugard defeat wọn ní 1903, March 15th gangan ló defeat wọn ní 1903. Ó defeat Muhammadu Atahiru the first, òun ni 12th Sultan of Sokoto Caliphate. Ó defeat ẹ̀.
and it later turned the land into what I'm calling the northern Nigeria lẹ́nìí. Now, láti mo ti sọ gbàtọ́ dé Nigeria, and of course, much later, a lè sọ táwọn èèyàn bá ní question, pé kí ni dé tí irú àwọn èèyàn tí wọ́n pọ̀, tí kí gbogbo àwọn lágbára, báwo náà ti lè mú àwọn tó jù wọn lọ in number, báwo náà ti kàn lè sọ wọ́n di ẹrú bẹ́ẹ̀ yẹn. So a lè sọ nípa yẹn later. But right now, Mara stop bí olótù. Mo ti sọ àwọn nǹkan mẹ́ta yẹn. Ta ni wọ́n? Who are they? Ibo náà ti wá. Ẹ ṣeun. And number 3, ìgbà wo náà dé ilẹ̀ Nàìjíríà. Ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀. Àlàyé yín kún ó fún wa ní ọgbọ́n, ó fún wa ní ìmọ̀. Ìmọ̀ ló ṣe kókó. Nǹkan téèyàn ò bá mọ̀ kò mọ̀ náà nù, ṣùgbọ́n téèyàn bá ti mọ̀, èèyàn ti kúrò ní ẹgbẹ́ aláìmọ̀. Inú mi dùn pé pẹ̀lú ọpọlọ tí ẹ ti sọ àwa náà di onímọ̀ lónìí. Inú mi dùn, ara mi yá. Mo fẹ́ ní kí táwọn èèyàn bá ní ìbéèrè ni ẹ dákun pé ṣe àlàyé. Tí a bá rí ẹni tó ní ìbéèrè lórí ta ni àwọn Fúlàní àti ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, òun náà ni dókítà ọlọ́pọlọ ti sọ fún wa. Ẹ dákun, aṣojú olóòtú, ẹ bá mi gbé àwọn èèyàn wọlé tí wọ́n bá béèrè lórí ẹ̀. Tí ò bá sí béèrè, ká máa tẹ̀síwájú. Alàgbà Wọlé Òní ni ọwọ́ wọn wà lókè. Alàgbà Wọlé Òní. Thank you. Dr. Oyefele ṣe gan fún explanation yìí, sir. Thank you very much. Ìbéèrè mi kan ní pé ṣé wọn ìgbà táwọn Fúlàní tún attack Yoruba land ní 1840, tó yẹ pé wọ́n sọ nǹkan tá a gbọ́ nínú ìtàn ni pé wọ́n àwọn ará Òṣogbo láti send fún help láti Ìbàdàn to come and help them, and subsequently wọ́n defeat Fúlàní. Mo rò pé ẹ tí ì sọ̀rọ̀ nípa ẹ̀, but in those days, ayé ìgbà tó pé kò sí telephone, kò sí internet, how did they manage to get the distress call dé Ìbàdàn to get help to come to Òṣogbo, and then subsequently the Fulanis were actually defeated? That's my first question. My second question, very quickly, is I will need to, whether we hate or like the Fulanis, there must be a quality in them. It might be a negative energy that they have, but how could they come from all over these areas, come over to where we call Nigeria today, capture the Hausas in the Fulani, and today they have dominated everything. They are controlling everything. But so population will portray and how have they managed to achieve all this? There must be something in them that maybe we don't understand. There must be some quality in them. Therefore, they can come from nowhere and just come and dominate our land to the point where they're really they're controlling everything. They're controlling us. All the states that Nigeria has created, I will not create the state, I will not rule. I mean, what quality in them no allow us that they achieve all this? Okay. Ẹ ṣe dákun, mo fẹ́ sáré sọ nǹkan kan. Ìbéèrè àkọ́kọ́ yẹn mo rò pé a máa fi pamọ́ dìgbà tá a bá sọ̀rọ̀ nípa ogun Fúlàní. Apá méjì ni iṣẹ́ wa lónìí. Who are the Fulanis and àwọn ogun tí àwọn Fúlàní bá Yorùbá jà. Ṣé ẹja fi yẹn? Ṣùgbọ́n ìbéèrè kejì tí Bàbá Oyefule bá fẹ́ dáhùn ẹ̀, mo rò pé wọ́n lè dáhùn ẹ̀. Ẹ ṣeun. She just can feel question yet towards the end, Mr. Oni. Very important questions led. So you know I do towards the end because we should solo to bagba motife so question here go kini date àwọn èèyàn yìí tán rí báyìí. Ẹ̀dọ̀ àwa náà náwó o. Okay. Ìkọ̀kan ni. Ó dáa, mo rò pé alàgbà Wọlé Òní gbà pé
ká fi ìbéèrè ń ṣe àbọ̀ àbá. Ok, ẹ ṣé. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ olóòtú nípa question àkọ́kọ́ yẹn pé báwo náà ti ń send kíní message ó wà easy láti send message yẹn ṣe pé àwọn ní àwọn èèyàn tó ń sáré runners and courier ó lè tó 2 days. Ó jẹ́ ti Yorùbá. Ló lè jẹ́ 1 or 2 days tó máa fi sáré àwọn àmì tó máa sáré láti Òṣogbo lọ sí Ìbàdàn pé ẹjọ́ ọba wa ní ó rọ̀ wá sí yín o wọ́n dẹ̀ máa ní secret code tá a máa ń lò nílẹ̀ Yorùbá. Àròkò wọ́n lè pa àròkò sí wọn. So ẹ ṣeun. Ìyàtọ̀ fún yẹn mo fẹ́ kí a rántí pé ègbé ń bẹ nílẹ̀ Yorùbá ègbé wà gbogbo wa náà la mọ̀ nǹkan tó ń jẹ́ ègbé bíi pé kéèyàn dúró ní Ìbàdàn kó fẹ́ bára rẹ̀ ní gbọ̀ngàn láàrin tó bá ti lanu báyìí gbọ̀ngàn ni ó bára rẹ̀ mo rò pé ìyẹn náà tún wà lára tí Yorùbá fi ń ṣagbára nígbà yẹn. Ẹ ṣeun. Ẹ ṣé, thank you. Ẹ dákun ẹ pé àwọn ẹlòmíì tí wọ́n nawọ́. Kéde tó náwó ní orúkọ Nokia 5.4 ni wọ́n gbé sí ojú. Ẹ dákun ẹ sọ orúkọ yín àrè òṣèlú ẹ má fi ṣe hàn wá o. Ẹjọ Nokia 5.4 or 54. Bàbá Chris Dr. Ojúọlá ni. Alàgbà Ojúọlá ẹ ǹlẹ́ báwo ni? Ó yẹ ọpọ́n súnkàn yìí ẹ̀yin ló kàn. Mo dúpẹ́ pé wọ́n látún discuss lórí ọ̀rọ̀ àwọn Fúlàní. Mo dẹ̀ dúpẹ́ lórí bàbá Dr. Oyèfúlẹ̀ fún àwọn bí wọ́n ṣe fún wa ní ẹsẹsẹ. Ṣùgbọ́n mo fẹ́ pe àkíyèsí wa sí nǹkan kan mo dẹ̀ fẹ́ béèrè kan. Ṣé mo information ó ṣe pàtàkì. Kọ́kọ́ ṣẹlẹ̀ ní nǹkan bí ìjẹta tí mo wò tí mo sọ pé màá gbé wá sórí ìkànnì pé ká má fi iná sórí òrùlé sùn o. Wọ́n ní àwọn kan wọ́n sọ mo rí báyìí pé wọ́n ti train wọn as a police. Wọ́n ti integrate àwọn Boko Haram sí police. Tó dẹ̀ jẹ́ pé Fúlàní ni wọ́n. Now wọ́n wá sọ pé wọ́n máa distribute wọn sí gbogbo all over Nigeria. Ìbéèrè mi àkọ́kọ́ ni wípé ṣé àwọn tó wọ́n fẹ́ rán káàkiri yìí ṣé wọn ò tún ní máa bẹ̀rẹ̀ sí pa wá dànù? Torí pé wọ́n fẹ́ ṣe ni pé ọmọ náà là rán sí nítorí pé àwọn gẹ́gẹ́ bí ẹnìkan ní ìsìn Boko Haram ni wọ́n tẹ́lẹ̀ wọ́n lọ jẹ́ èèyàn ọlọ́pàá wọ́n fẹ́ distribute wọn sí gbogbo all over the state in Nigeria which is from their base in north now. Ìjẹ́lẹ̀ Yorùbá dey control Fúlàní lórí ilẹ̀ wa ìbéèrè kejì nìyẹn. Ṣé a lè control wọn tó jẹ́ pé a ní jẹ́ kí wọ́n máa ṣe kí ni kí wọ́n máa jẹ gàba lórí wa mọ́ nílẹ̀ Yorùbá ìbéèrè mi kejì nìyẹn. Okay, olóòtú ṣé kí n answer? Màá ní kẹ́ answer ẹ̀ but mo fẹ́ fi àsìkò yìí sọ fún wa pé ká máa mú un ní ẹsẹẹsẹ tàbí pé after this question ká kàn lọ sí other topic torí pé àwọn ìbéèrè tá à ń béèrè ó papọ̀ mọ́ ohun tí a máa sọ̀rọ̀ lé lórí later but màá jẹ́ kán dáhùn lẹ́yìn eléyìí a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa àwọn ogun yẹn gan-an torí gbogbo ètẹ́ ń béèrè ara ogun tí ń jà wá nílẹ̀ Yorùbá ni ṣùgbọ́n ẹ dáhùn eléyìí náà ẹ ṣe. Okay, ma make it very simple, very short. Well, ọpẹ́ ni fọ́lọ́run pé ọmọ wa ló wà ń bẹ̀ sí i o. Ọlọ́run á dẹ̀ fún ní okun àti agbára àti làákàyè láti mọ nǹkan tó máa ń ṣe. Èmi á ràn wá máa ń gbà wá ní ìyànjú pé àdúrà ni ká máa send sí èpè kọ́ àdúrà ni ọmọ wa ni. So, Chief of Police Nigeria Yorùbá ni. So Ọlọ́run Elédùmarè ò dẹ̀ ní jẹ́ kó rí i pé irọ́ wọn máa parun pẹ̀lú àwọn Boko Haram police tó ní pé wọ́n fẹ́ kó wá. Mo mọ̀ pé wọ́n ti induct wọn sí police o bẹ̀mí o àmọ́ bóyá wọ́n ní plan láti kó wọn wá. But ọlágbára Ọlọ́run làákàyè Yorùbá á come into foreplay
a lè ní ọgbọ́n láti lè fi mọ̀ ní pé àwọn eléyìí o wọn ṣe èèyàn tó yẹ kán kó wá sí ilẹ̀ Yorùbá. Olóòtú. Ẹ ṣeun. So mo rò pé ọmọ ọkọ ni ààrẹ aṣíwájú Ahmed Tinubu. Mi ò sì rò pé ó lè lajú sílẹ̀ kí tàlùbọ̀ ó kó bọ̀. Bẹ́ẹ̀ bá rí bó ṣe yan àwọn èèyàn sípò, ẹ rí i pé ó ti ń hùwà ọmọ ọkọ. Ẹ jẹ́ a fi sílẹ̀ ní àárín. Ẹ jẹ́ kí a wá tẹ̀síwájú. Bàbá Adébóyè, ṣé ẹ ti ṣetán láti sọ̀rọ̀ nípa ogun àbí ẹ fẹ́ kí? Ẹ ṣeun. Tó bá jẹ́ ọ̀rọ̀ ogun, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lórí tí mo kọ́ nílé ìwé ní Ìbàdàn. Kì í ṣe pé wọ́n kọ́ mi ní ọ̀rọ̀ ogun yẹn directly o. Ìwé tí wọ́n ń lò fún geography ní government college in the 1950s, 6 ni ìwé yẹn já sí. Wọ́n pè wọ́n ní modern geography. Modern geography yẹn ìwé 6 ló wà níbẹ̀. Book 1 to book 6. Book 1 yẹn òun ni wọ́n ń pè ní foundations of geography. Nínú book 1 lẹ ti máa kọ́ oríṣiríṣi kan bíi mountains and valleys and quays and islands and peninsulas and all of that stuff. Gbogbo land formation àtàwọn èèyàn tó ń gbé ilẹ̀ yẹn, ibẹ̀ lẹ ti máa kọ́ latitude and longitude and all of the things tí ó wà nù language geography. Àìlè máa kọ́ nípa àwọn èèyàn tí ó wà somewhat original to the land. Kí ni characteristics wọn tí wọ́n fi lè máa gbé climatic zone tí wọ́n wà. Ṣé ń gbọ́ mi? Dáadáa. So ibi tí mo ti kọ́ ọ̀rọ̀ Fúlàní nìyẹn. Torí ìwọ̀nba tíwé yẹn sọ nípa Fúlàní. They migrated gẹ́gẹ́ bí Dr. Ọlọ́pọlọ ṣe sọ. They migrated from the Futajalon Highlands. Area Bamako, Gao, oríṣiríṣi bẹ̀rẹ̀ láti Timbuktu. Ibẹ̀ ni wọ́n gbà tí wọ́n fi wọ ibi tá à ń pè ní Sokoto Emirate lónìí. Báwo ni wọ́n ṣe wọ̀ ọ́? Ọ̀rọ̀ tí ẹ bá ń sọ ní ọ̀rọ̀ 18th century àti 19th century, ẹ jẹ́ ká mú sùúrù nípa ẹ̀ torí pé nǹkan kan ti ṣáájú ẹ̀. Bàbá Ọlọ́pọlọ, bàbá Oyèfúdẹ̀, wọ́n dẹ̀ ti sọ, wọ́n ti mẹ́nu kàn. Níbo làwọn ará bíi ti wá? Ṣé rí ìbàdà ká lè pè kíní ìsọ́nà 15 ṣùgbọ́n wọ́n wọnú ara wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, àwọn èèyàn kan tí wọ́n dúdú tí wọ́n dẹ̀ ń bá Lárúbáwá ṣe pọ̀ tó jẹ́ pàwọn ni wọ́n lò. Mi ò ní dáhùn fún èyí nìṣẹ́ o. Ẹ jẹ́ fún níṣẹ́jú kan. Hello, Mr. Buster? Hi, I was calling Sharon. Sharon? Yes. No, you have a... Yes. Is that Mrs. Buster? This is Adeboye. How's everybody? Good. How about you? Happy New Year. Same to you. Oh, I'm at a conference, so I'll call you back. Bye-bye. All right. Ẹ má bínú o. Ṣé mo ti ní ṣé ń gbọ́ mi? Dáadáa. So àwọn tí wọ́n lò
láti fi conquer Iberian Peninsula táwọn Lárúbáwá lò tí wọ́n fi conquer Iberian Peninsula. Àwọn tí wọn ò kì í ṣe ká lè pè ní full-blooded Arabs. Tẹ́ bá béèrè full-blooded Arabs lọ́wọ́ mi máa ṣàlàyé ẹ̀, but àwọn tí wọ́n lò tí wọn ò nílò wọn mọ́, àwọn ni wọ́n dàpọ̀ mọ́ oríṣiríṣi àwọn èèyàn including the Berbers, tí wọ́n wá da oríṣiríṣi nǹkan tí wọ́n da Fúlàní ní Futajalon. So ngbé ẹ bá kó wọn pọ̀ bẹ́ẹ̀ yẹn tí wọ́n sì yàtọ̀ síbi tí wọ́n kó wọn padà sí láti once they cross the Gibraltar, the Strait of Gibraltar padà sí Africa in the 1400 after Isabella and Ferdinand took over. Àwọn ni wọ́n wọ ilẹ̀ wa tí wọn ò nílẹ̀. Tẹ́ bá fẹ́ mọ nǹkan táwọn tí ò nílẹ̀ máa ń ṣe, ẹ béèrè lọ́wọ́ àwọn ará Mọdákẹ́kẹ́. Nígbà tí Mọdákẹ́kẹ́ tú tí wọ́n bẹ̀rẹ̀ sí wọ ìlú káàkiri, wọ́n wọ kiri, wọ́n wọ gbọ̀ngàn, wọ́n ṣe kiri kan, wọn ò lè dáko, wọn ò lè torí wọn ò nílẹ̀. Ó ní wọ́n ṣe ń ṣòwò. Kì í ṣàwọn nìkan wọn kàn fi yẹn ṣe àpèjúwe ni o. Kí wàá lé àwọn Fúlàní ọmọ sí nígbà tí wọn ò nílẹ̀ tí wọ́n fi mọ dáko ní Áfíríkà nígbà tí wọ́n wá di darandaran. Darandaran yẹn iṣẹ́ tí wọ́n rò pé wọn ni o. But ìgbà míì nǹkan tó rò pé ò ní pé ọ tó bó ṣe rò tó, wàá wá di darandaran. Kí ló sọ wọ́n di darandaran? Kí ni báwo ni darandaran ṣe di darandaran? Àwa dàbí gbà pé nǹkan tí wọ́n ń wá kò tó, wọ́n á fẹ́ gbalẹ̀ lọ́wọ́ onílẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé láyé ìgbà wọn gbogbo ilé wa òrùlé wa kókó ni la fi rólé. So wọ́n á wá tiná bọ kókó. Ìgbà tó bá tiná bọ kókó tí ilé ń jó tẹ́rù bá àwọn èèyàn, wọ́n á fọ́n káàkiri. Àwọn tó tiná bọ̀ wọ́n á gbalẹ̀ lọ́wọ́ wọn. Irú ẹ̀ gan làwọn òyìnbó lò, tó àwọn òyìnbó ti mọ àwọn Fúlàní àti èèyàn bíi tí wọ́n ti mọ̀ wọ́n ti pẹ́ 700 years tí wọ́n fi dominate Southern Europe, tí wọ́n fi dominate Iberian Peninsula, tó fi dé portion of Italy, Sicily and that kind of place. So ìgbà tí wọ́n ń ṣe yẹn, ibẹ̀ ni wọ́n ti ní agbára. Ìwé tí mò ń sọ̀rọ̀ rẹ̀, Modern Geography, ó wá ń sọ fún wa pé nǹkan tẹ́mi wá summarize pé geography makes man. Settle people múra àjálẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí tó ń kálukú wa jókòó nílé wa tí à ń sọ̀rọ̀ lórí tàkùrọ̀sọ. Kẹ́nìkan bá wọnú ilé nísìn tó gbébọn lọ́wọ́ tó tiná bọlé, bẹ́ẹ̀ mẹ́ẹ̀ẹ́dógún wà bí ṣe dá máa sá lọ. Tí ò bá dẹ̀ sí ìjọba kankan tó máa stop ẹ̀, wọ́n sì gbalẹ̀ lọ́wọ́ wa nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn settled people. Máa padà sí yẹn tẹ́ bá fún mi láàyè o. What makes Black people in West Africa settled? And what makes darandaran tó di darandaran, what makes them the way they are? And what is the interface? Interface yẹn la discuss lọ́rọ̀ ogun tẹ́ ń sọ yìí. Bẹ́ẹ̀ yẹn ṣe wò dé ilé ayé tó, even a wise God put the earliest man in the tropical zone. Torí bẹ́ẹ̀ ni ò sí òtútù tí ó pa wọ́n dànù. Ibẹ̀ ló ti máa sọ nǹkan lẹ̀ tí ó kù jáde tí ó dóúnjẹ. The very nature of the land, the geography, the rivers, the whatever, all favor tropical region. And if you go around the world, West Africa, go to Central America, go to Brazil, and orúkọ tí wọ́n ń pè wọ́n láyé ìsìn ni mo sọ yìí o. Go eastwards to
southern India, go to Australia, New Zealand, the Northern Territories, and what have you. Go around the world like that. 23 degrees north, 23 degrees south. That's 46 degrees of tropical thing, bounding the equator. Bọ́lá ṣe dá ilẹ̀ àtàwọn èèyàn tó máa gbé bẹ̀ láìsí ìnira ìlànà pè ní tropical. So ìgbà tí wọ́n bá tí Ọlọ́run dá wọn bó ṣe dá wọn yẹn tó dẹ̀ gbé lẹ̀ fún wọn bó ṣe gbélẹ̀ fún wọn yẹn, then nǹkan tí wọn ò bá nílò rẹ̀ wọn ò ní wá. So over millennia, tropical people became spoiled children of Mother Nature. But nígbà tí àwọn tí ó yapa kúrò lọ́dọ̀ wọn tó wá nǹkan míì lọ to the Northern Territories and some to the Southern Territories, agídí tí wọ́n nílò láti fi conquer bí tí wọ́n lọ. Ó ní nǹkan tí wọ́n wá lọ bẹ̀ o, variation tí wọ́n wá lọ bẹ̀ wọ́n rí o. Some of those places have a totally different vegetation, totally different, tó máa wà attractive, but only for a portion of the year. So ìgbà tí ó bá wá di pé winter dé kíní kan tó jẹ́ ìgbà yẹn ló máa mọ ọmọkùnrin yàtọ̀ síra wọn. Ìgbà yẹn ni wọ́n develop the spirit of competition, kájà kákú káṣe gbogbo. Ìgbà yẹn ni ibi tí wọ́n ti ń develop ẹ̀ nìyẹn. Tó bá wá padà wá sọ́dọ̀ wa, àwa di ẹni tí Gẹ̀ẹ́sì ń pè ní unready. Mo fi ọba wọn kan ṣe yẹn ni o, Ethelred the unready. Àmúra nǹkan tí wọ́n wá kó bá wa, àmúra ẹ̀ lẹ̀. Ìṣepọ̀ rí wọn ò pé, ìṣepáwa náà ò lè tàbíọ́bíọ́, but kọ́ iṣẹ́ tí kò sí nǹkan ní experience tó máa jẹ́ pé ẹni tó wá kógun tó di dáradára tó kógun wá bá wa party ready láti bàjẹ́ finish. Gbogbo nǹkan tó ní lọ́wọ́ ní lọ́wọ́. That's how we got where we are. So pé wọ́n wọ Sókótó, ibi tí ìwé yẹn kọ́ dé nìyẹn, pé wọ́n wọ Sókótó, wọ́n ti ná bọlé, wọ́n ti gbá wọn ṣùgbọ́n wọ́n dẹ̀ ń bọ̀. But kí wọ́n tó dé Sókótó, wọ́n ti dé other parts, Songhai Empire ọ̀kọ̀ọ̀kan wọ́n gbogbo yẹn wọ́n ti gbà wá. So ìgbà tí wọ́n débi tá à ń pè Nàìjíríà ní ìsìn ni èmi fojú sí ìgbà yẹn. But kí ni wọ́n á fẹ́ sọ? Wọ́n ní ibo ni wọ́n ti wá from where? Dókítà ọlọ́pọlọ, ibi tí wọ́n ti from where yẹn kì í ṣe, mi ò rò pé Gibraltar nìkan ni. Ìgbà tí àwọn ará bíbẹ̀ sí flex muscle wọn, àwọn kan wá láti North East Africa like Egypt and Sudan. Àwọn tá à ń pè ní Shua Arabs. Àwọn tá à ń pè ní wọ́n ti pè Ture. Àwọn oríṣiríṣi àwọn tí complexity tá à ń pè ní Fulani lónìí is a mixture of very many people who had been part of the northern geography. From the movement from the tropics, human movement from the tropics to Northern Territory, spending about 1,000 or 2,000 or 10,000 years in there, learning how to compete to compete with during the winter, principally, because geography makes man, nothing else. So a padà wá tó kó gbogbo bá wa. So ìwé tẹ̀mí àwọn ìwé tí mo rí kà tá à ń pè ní Fulani lónìí will include the people of East Africa, Uganda, and what have you, northern portion of Uganda. Àwọn mo ti gbàgbé orúkọ wọn, but wọ́n wà níbẹ̀. Even when I was in Ethiopia, I was in Tigray province. Mo máa ń rí àtọ̀ láàrin àwọn tí wọ́n jẹ́ indigenous black people and the black people that are essentially different. Tẹ́ bá lọ sí when wọ́n ti polúkọ Queen of Sheba, tẹ́ bá lọ sí àdúgbò wọn bẹ̀ yẹn, ẹ rí yàtọ̀ pé ìwà tí àwa Yorùbá lè pè ní ìwà ẹ̀hànnà ó kún sọ́wọ́ àwọn tó wà ní Northern Territories.
káwa ojókòó jẹ́ ká jí ká mú kọ ká tẹ̀bà ká sì sùn. That's what the tropical geography allowed us. It's not that we are stupid. It's not that we are dumb. It's not that we are lazy. It's that we belong to that part of the world where original human life could thrive before the adventurous one went away and then came back to, do whatever they did. Now, kí ló wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kú o? Ẹni wọ́n yan àwọn tí wọ́n retrain tí wọ́n sọ pé àwọn confess àwọn òjà mọ́ àwọn Boko Haram pé wọ́n sínú ọlọ́pàá wọ́n ṣègbà wọ́n ṣàwò. A lè máa sọ èyí tèmi ń sọ èyí títí láéláé. Ọ̀tọ̀ ni kéèyàn má mọ nǹkan, kéèyàn bá mọ nǹkan kò mọ̀ nìyẹn. But kó wá mọ̀ kó ọmọ mu lò, that's idiotic. Èyí tá a mọ̀ ní ìsìn ẹ má jẹ́ atanra wa jẹ. A mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí mò ń sọ̀rọ̀ 60 years of say 60 a little more than 60 years ago mo wà ní secondary school. Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò lọ secondary school. Ọ̀pọ̀lọpọ̀ wa ló lọ secondary school tí wọn ò kọ́ nírú geography. Kì í ṣe pé wọ́n kọ́ èmi náà o, ìwé tó kọ́lé wa lọ́wọ́ ni mo kà. Mi ò lè fọwọ́ sọ̀yà pé gbogbo àwọn tá a jọ lọ sí government college la mọ̀rú nǹkan tí mò ń sọ yìí, but ọmọ gbọ̀ngàn ni mí tó bá fún mi advantage kan. And then, to be honest, government college Ibadan had a huge library that I couldn't find anywhere else in any secondary school in the land. Mi ò sọ pé wọ́n exist o, mo ní mi ò rí wọn bẹ̀. So typically we have some kind of advantage, and I'm bringing them to Yoruba Gbode. Àwọn bàbá wa ní olójú ni ò ní jẹ́ kí wọ́n ó ti kà bọ̀. Ariwo tá a pa pé wọ́n ṣe báyìí o, wọn ò ṣe báyìí, ó tó gẹ́ ọmọ Léfì. Kí la máa ṣe nípa ẹ̀? Is the real question. Kì í dẹ̀ ṣe pé we shouldn't be preaching to the choir. A ti ṣe nǹkan pẹ̀ rí. Ìgbà táwọn Osman Danfodi ó wọlé tí wọ́n ṣe gbá tí wọ́n ṣàwọ̀ in the beginning of the 19th century tí wọ́n dá wàhálà lẹ̀ láàrin wa ń ṣe bá agbára wálẹ̀. Ẹnìkan bú Ìjẹ̀bú àti Ìbàdàn lónìí ó ní ẹ̀wọ̀n ẹ̀rù ìgbẹ́ náà. Ìjẹ̀bú àti Ìbàdàn kankan náà ni wọ́n, àwọn ló kóra wọn jọ tí wọ́n lọ gbà wálẹ̀ ní Òṣogbo. But téèyàn bá wà careful ibi tí nǹkan bàjẹ́ dé nìyẹn, so you have a victory and then you rest on your oars. Àti ṣèyẹn tán irú ẹ̀ wọn ò lè gbọ́wọ́ yẹn wá mọ́ irọ́ lẹ̀ ń pa. To know pé wọn ò ní gbọ́wọ́ yẹn wá mọ́, to say that wọn ò ní gbé ọwọ́ wọn ò ní ṣerú ẹ̀ mọ́, you must not know their history. Wọ́n ti wà ń bẹ̀ for thousands of years. They were facilitators of the slavery of the Atlantic coast of the transatlantic slavery. Fulani were major facilitators. Ibo ni wọ́n ti bá òyìnbó tán. Àwọn àtòyìnbó ti jọ ṣe pọ̀ for 700 years before 1492. Àwọn àti Lárúbáwá ti ṣe pọ̀ on the East Coast way before 700 AD. So àwọn tá a wà ní real tropic tá a mọ táwọn ó ti kó wa ń gan. Àwọn ni wọ́n kó wa lẹ́rú lọ láti èmi ní Tanzania, ibi tó ń pè Tanzania ní Zanzibar gbogbo bẹ́ẹ̀ ni wọ́n ti kó wa lẹ́rú lọ sí ibi tí wọ́n ń pè ní Basra in today's Iraq. Wọ́n ti ń kó wa tókè àìmọ̀kànmọ̀kàn ní bẹ́ẹ̀ kó sàárẹ̀ jẹ́. But nígbà tá a ti wá mọ̀kànmọ̀kàn ní ìsìn kí báwo la ṣe fẹ́ lò ó? I think irú ìbéèrè tó yẹ ká máa béèrè lọ́dọ̀ ara wa tá a bá ti ṣe ìpàdé ìtàn ni pé báwo la ṣe fẹ́ ló ń tá a mọ̀. Mi ò sì sọ pé ká ẹ gbà mí gbọ́ o, Ọlọ́run lọ wo kí wọ́n ti gbókò ẹ̀. Zoom kan ni wọ́n pè ìyàmọ̀ jẹ́ mi o. Google ẹ lọ Google báwọn ará bí ṣe káàkiri.
nǹkan tí wọ́n ṣe nígbà tí wọ́n lọ káàkiri àwọn èèyàn wo bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀gbọ́ yẹn kì í ṣọ̀dọ̀ wa nìkan ni wọ́n ti ṣe ó kẹ̀jẹ̀ pọ̀ ọ̀dọ̀ wa nìkan ni wọ́n ti kẹ́rù ni. Go to Australia and New Zealand and see àwọn tó báyé wọn jẹ́ tó wipe wọn out. Come to the what I call Americas today. Mi ò sọ pé Fúlàní ló lọ sí Australia and New Zealand o, but ìrankíran tí ó jẹ́ pé wọ́n bá ti wọ Northern Territory tí wọ́n ti mọ̀ bí wọ́n ṣe ń compete wọ́n á wá fìyà jẹ àwọn tí wọ́n fi ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. In 1859, some missionaries went to Ilé-Ifẹ̀. Mo ti sọ̀rọ̀ yìí mo tọ́rọ̀ bá jọra wọn yẹ ká gbé jáde. Wọ́n béèrè lọ́wọ́ wọ́n ti mọ̀ pé tọ́wọ́ bá ti ba ọba ìlú tí wọ́n bá ti lè convert ẹ̀ sí nǹkan kankan àwọn aráàlú nǹkan tó bá sọ nǹkan tí ọba bá ní kó wọ́n ṣe ni wọ́n ṣe. So wọ́n á fi ọ̀rọ̀ onígbàgbọ́ lọ Ọọ̀ni. Àwọn ọmọ wa tí wọ́n ti mú lọ tí wọ́n dá padà àwọn tí wọ́n ń pè ní missionaries àwọn Àjàyíkàrà kì í ṣe Àjàyíkàrà gan o mo kàn dárúkọ ẹ̀ ni o àwọn èèyàn bíi tiẹ̀ wọ́n jọ lọ sí Ilé-Ifẹ̀ àwọn ló ń translate fún Reverend Indara tó ń sọ fún wọn pé gbogbo tẹ́ẹ̀sì yẹn mọ̀mọ̀ sí wọn mọ́ Jésù ni ẹ mọ̀ sí ìgbà àwo Ọlọ́run tó dáyé ni ó ṣe gbá ní ọgbà Eden ó ṣe gbá ọ̀sẹ̀ àwòsàn gbogbo. That's how you use people who have been exposed, who are taken from among you, who are exposed to other ideologies and controlled. You bring them back to come and conquer the people tí wọ́n fi ilẹ̀. So Ọọ̀ni ayé John yìí sì sọ̀rọ̀ síta nínú àwọn ìjòyè rẹ̀ èyí tó kéré jù nínú wọn ni wọ́n ní kó sọ̀rọ̀ ìtìpó rẹ̀ kéré jù. Ó ní Reverend Indara kọ sínú dáàrí ẹ̀ ó ní ẹni yẹn sọ pé ibi tó mi ti tòrò jù níbi tó ti sùn pé tó bá ti kúrò níbi tó ti sùn rọ̀bìrọ̀bì awọnú ẹ̀ ádàgbàrá níbì kan ìgbà tó bá ti rìn jìnnà díẹ̀ ó tiẹ̀ ní òòrò mi tó tòrò mú mọ́ ṣe lọ́wọ́ tó bá wọ́wọ́ mi tó tòrò go to the source. Ìjòyè wa sọ pé Ilé-Ifẹ̀ is the source of human life. Pé gbogbo Ọlọ́run tẹ̀yìn mú wá yẹn ìtẹ́ mú lọ́kọ́ lẹ mú padà wá ọ̀dọ́ wa bì lọ́lọ́run ti bẹ̀rẹ̀. Ẹ wá lọ da lúrúpọ̀ mọ́ sápá omi àgbàrá tẹ̀ mú bẹ̀ yẹn wá lẹ́gbẹ̀ẹ́ padà wá bí ẹ̀yin lẹ́wàá padà wá létẹ́wàá kọ́ ọ̀ríjìnà kìíní. Kí ló jẹ́ kí mú yẹn síta olójú ni ò ní jẹ́ kí wọ́n ti kàbọ̀. A gbọ́dọ̀ mọ̀ pé pípé lójú tèmi o pípé lọ́lọ́run dá wa ó sì fi wá sí ibi tí a ní jìyà láti fi survive the beginning of our lives. Kò sọ pé ká má ṣe nǹkan kan but we got conceited. I mean, got comfortable, got spoiled. We didn't have to compete for much, like killing people to this and do that, until this àwọn Boko Haram of yesteryears. So, ibi tí mo fẹ́ parí ẹ̀ sí, mo dúpẹ́ tẹ́ fún mi láàyè, ibi tí mo fẹ́ parí ẹ̀ sí ni pé ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kọ́ níbẹ̀ is not what they are planning. Is what we have not been planning. They are not going to change their attitude. Bóyá kí n tiẹ̀ tó parí ẹ̀, mo fẹ́ ká mọ ibi tí gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. The typical behavior of conquest, a superiority complex that makes you think that you are more important than everybody else, started by people they call Aryans. They are in the north of India, north of Afghanistan, in that general area. It is the Aryans
I'm talking thousands and thousands of years of history. I read it. I didn't create the history. Ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe competition èmi ló jàgbà èmi superior sí wọ́n superior sí gbà wọ́n èèyàn ó ṣe èèyàn ẹranko ní ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ nìyẹn. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n gbogbo ẹ̀ wọ́n kó ra wọ́n débi tá à ń pè ní Mesopotamia, Babylon ìgbà wo. Ibẹ̀ làwọn tí ẹ̀ ń pè ní Lárúbáwá àtàwọn tẹ̀ ń pè ní Jew. Ibẹ̀ ni competition yẹn ti wà fierce. They are both supposed to be descendants of Abraham. I'm not talking about the truth. I don't know the truth. I'm talking about the suppositions. But ẹ bá lọ east of that, ẹ dé India, ẹ dé Burma, ẹ dé oríṣiríṣi nǹkan. The whole notion that somebody is superior to somebody and that the inferior person must be conquered and enslaved. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Then it spread to Europe. It spread to Africa. But where do you find inferior people? How do you define inferior people? It was not nearly as easy to define, other than arrogance, with people of the same color. But tó bá ti ráwọn èèyàn tó yàtọ̀ sí ẹ, tí wọ́n funfun táwọn dúdú, aha! That's a definition of inferiority. So ìyà yẹn ti jẹ wá ti pẹ́. Okay, but at Wambi, there must be a reason that we are still here. The reason that we are still here may be that we have sufficient resilience to learn how to redeem our land and people. But resilience is permanent because they are growing in knowledge in bounds, in leaps and bounds, and they use their knowledge evilly to suppress us. I'm not talking Fulani anymore. I'm talking of the Fulanis of this world. And we must turn around and say, Otoge, Boko Haram train people, whatever kill our who. Oh, but the governor on those states tó kú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó sọ fún wa pé nígbà tẹ́ sọ pé Àmọ̀tẹ́kùn ò gbọ́dọ̀ níbọn, irú ìjọba wo lẹ run táwọn security organization tẹ̀yìn ní northern region tẹ́ kóbọn lé wọn lọ́wọ́ tí ò sẹ́ni tó arrest tó bá níbọn nù wọn, táwọn dẹ́ kóbọn yẹn tó fi ń rọ́ọ̀bù lé tó fi ń ṣègbà tó fi ń ṣàwò tó fi ń pààyàn tẹ́ wá ní òfin kan wà tó sọ pé ẹ̀wọ̀n gbọ́dọ̀ níbọn. I have to thank him for saying that. But I'm wondering what we are going to do about it. You have to do more than talk. You have to do more than talk. Tẹ́nìkan bá wọ bí nísìnyí tó bá ní páyà tí bá ní páyà bó yọ bàyà láyà yọ ṣàpadà ni. But tí bá ní hàn dákun gírí kò ṣẹlẹ̀ pàkó olú ẹ̀ ó ti rí ọ̀bọ. Ìwé mímọ́ ó ní ìbùkún ni fún ẹni tí a fọ̀bọ́ lọ̀. Ègbé ni fún ẹ tó gbà. Ẹ ṣé púpọ̀. Mo ti panu mọ́ o lótú. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, ọgbọ́n yín ò ní dópin, a máa rí yín bá àní bálẹ̀lẹ̀. Ẹ̀yin èèyàn wa tí ẹ ń gbọ́ wa lórí ètò Yorùbá Gbòde, ẹ̀yin tẹ́ wà lórí Zoom, ẹ̀yin tí ẹ wà lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Riff Note àtẹ̀yin tẹ́ wà lórí rédíò, mo kí yín. Ohun tá à ń sọ̀rọ̀ lé lórí ni ọ̀rọ̀ Fúlàní, àwọn Fúlàní àti ogun tí Fúlàní bá Yorùbá jà. Bàbá wa rán wa létí onírúurú nǹkan tí ó ti ṣẹlẹ̀ lọ́tùn lósì. Bàbá sì sọ fún wa pé èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo rò pé tí wọ́n sọ ní ká mọ̀ pé gẹ́gẹ́ bí àlàyé tí bàbá ṣe, àìlèjà ní tábàbà ní òde yìí, ọdún ojúlé ẹni kì í gbèjà ẹni. Wọ́n ní olójú òní jẹ́ kán tì ká bọ̀ òun lójú.
òwe gbogbo wọn náà ni wọ́n bára wọn mu. Ní lára nǹkan tí bàbá tọ́ka sí tí mo fẹ́ sọ ìrírí oríṣiríṣi ni ojú rí. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé n tó ń ṣe àwa adúláwọ̀ gbogbo wa ló ń ṣe, ó sì yàtọ̀ síra wọn. Ìfìyàjẹni ó ní lẹ́vù, ìgbàwọ̀sí ó ní gírèdì. Ká sọ òótọ́ ọ̀rọ̀, ní ọdún kan tí mò ń ṣiṣẹ́ ní abuse persons program, níbi tí àwọn obìnrin tí wọ́n bá rí yà nílé ọkọ, ibi tí wọ́n máa ń gbé ní Children and Family ní Maryland. Ó wá di ọjọ́ kan, obìnrin kan wà ń bẹ, ọmọ India, níṣẹ́ mọ̀ oríṣi méjì làwọn India, àwọn kan dúdú, àwọn kan mọ́láwọ̀. Àwọn èèyàn wá fẹ́ wọlé, ọmọbìnrin India aláwọ̀ dúdú ó jókòó ni o, àwọn funfun wá fẹ́ wọlé. Tẹ́ ẹ bá rí bó ṣe sáré dìde, ó sáré dìde, ó lọ múlẹ̀kùn lọ́wọ́, ó sì dúró tí gbogbo wọn fi wọlé tán pátá. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀, mo ní, Anna, what's going on? Why did you do that? Ó ní, oh, that is our culture. Mi ò wá béèrè jù bẹ́ẹ̀ lọ, torí mo sọ pé that is our culture yẹn, mo rọra fi sílẹ̀. Ẹnìkan ló wá ń sọ fún mi pé mi ò mọ̀ pé báwọn Black India ṣe máa ń ṣe nìyẹn. Anybody bá ṣe àwọn India ẹgbẹ́ wọn náà ló bá ti light skin, anybody tó bá ti light skin, bí wọ́n ti máa ṣe ni wọ́n ti dẹrú wọn. Tiwa ò tí ì burú tó bá wọn, ṣùgbọ́n ara ẹ̀ náà lára ẹ̀. Máa pe dókítà ọlọ́pọlọ, wọ́n á ṣe àlàyé àwọn ọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn, wọ́n á ṣe àlàyé èyí tí wọ́n bá lè sọ fún wa lára ogun tí Fúlàní tó ti bá Yorùbá jà. Dókítà ọlọ́pọlọ. Ẹ ṣé ń gbọ́ mi. Dáadáa. Ok, ẹ ṣé. Mo kàn fẹ́ sáré kí bàbá lẹ́yìn kí n tó lọ sí that part ni o. A ní pé along the way bó ti ń wá across eastward of the Niger, pé ìwà wọn ó ń fara wọn hàn. Mo kàn fẹ́ sọ three different situations tí ó confam nǹkan tí bàbá sọ. Ṣé mọ̀, ní Futajalon tó ti wá, tá rò pé wọ́n ti wá, àwọn gan wọ́n ti start irú nǹkan tó ń ṣe ní ọ̀dọ̀ àwọn Haúsá. Ní 1725 èèyàn kan wà tó ń pè ní Sambego tó elect rẹ̀ as the almami of ìlú yẹn ní Futajalon area. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣe àwọn gbogbo àwọn atrocities tó ń later ṣe about 75 years later ní Gobi àti northern Nigeria. Wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀. Àwọn ará ìlú yẹn ni wọ́n lé àwọn Fúlàní, ẹsẹ̀ wọn ò balẹ̀. Àwọn tó ń dà dúró tó ń lọ, wọ́n ra pa lọ́lọ́ ni, wọ́n lọ pledge allegiance to àwọn ará ìlú yẹn pé àwọn oníṣẹ́ wẹ́ẹ̀ mọ̀. Furthermore, ní year 1818 náà, ní 1818, ṣe rántí pé 1803 náà wá náà gba gọ̀bì lọ́wọ́ àwọn èèyàn. Ní 1818, while tó ṣe ń gba gọ̀bì tó ń gba gbogbo àwọn Hausa land yẹn, wọ́n tún try náà ní ìlú kan tó ń pè ní Jenny wà Mali, district of Masina. The same thing náà ṣe. Àwọn ti start pé àwọn jẹ́ ará ìlú, àwọn ń ṣùgbọ́n wọn ará ìlú. Ìgbà tó kàn di ọjọ́ kan tí ọba ìlú yẹn tó ń ṣe ceremony, ẹ mọ nǹkan táwọn Karambani ṣe, wọ́n ti hide níbì kan. Ìgbà tí gbogbo àti àwọn ará ìlú àti ọba tó ń jó, tó ń yọ̀, tó ti mu títán, tó lè jà, ní Karambani jáde náà bẹ̀rẹ̀ sí shoot wọn to death, tó ń pa gbogbo ọba wọn, wọ́n á take over. It's a very normal thing to ṣe. Wọ́n dẹ̀ ti ṣerú ẹ̀ náà ní Central African Republic as late as 21st century.
wọ́n wá síbẹ̀ wọ́n take over gbogbo àwọn bureau de change wọn ní Fúlàní ń gbà. But táwọn èèyàn yẹn ṣẹ́wọ̀n Central African Republic a lè compare wọn sí Yorùbá land wọn wà quite as sophisticated bẹ́ẹ̀ wọ́n ní pé wọ́n ní enough ọgbọ́n wọ́n ní enough làákàyè láti rí pé àwọn people yìí kí wọ́n ṣe yìí a gbà wọ́n síbí wọ́n dẹ̀ ti fẹ́ take over ọ̀sán kan orúkọ ní some of the uneducated thugs àwọn ará ìlú yẹn ní Bangui tó ń yọ ọ̀bẹ àti àdá àti ìgò àti àáké tó ń lọ sí army headquarters wọn tó ń annihilate gbogbo wọn. So irú ìwà pé kán gbà wọ́n láàyè pé ẹ máa bọ̀ o pé ẹ wá join wa o ìkan náà ní gbogbo wa o human beings ni wa o ẹ jẹ́ àjọṣepọ̀ tí kí kọ́dà abuse ẹ̀ it's a common thing pẹ̀lú Fúlàní all the time kì í ṣe lẹ́ẹ̀kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta. Okay, then mo máa lọ sí history bó ti nǹkan tó lead sí Yorùbá war. I'm going to before we get into the history mo máa kọ́kọ́ sọ àwọn events ní Yorùbá land ní Ọ̀yọ́ tó lead to it. After that kí ni psychological makeup àwọn èèyàn yìí àwọn Fúlàní tó yẹ pé wọ́n ń ṣe gbogbo nǹkan tá a ti sọ látàárọ̀. So I must start pẹ̀lú going into nǹkan tó lead to the Fulani almost take over. So kò díẹ̀ kí àwọn èèyàn yìí kan take over o ọpẹ́lọpẹ́ àwọn balógun ọdẹ́rìn lọ àwọn èèyàn jàǹkànjàǹkàn tí ó pé jàǹkànjàǹkàn láti Ìbàdàn wọn pé Ìjẹ̀bú àti Gbọ̀ngàn ni wọn ò bẹ gba Ìbàdàn náà. Àwọn náà ṣe wà there should be a shrine to Balogun Ọdẹ́rìnlọ ní Ìbàdàn or anywhere in Yoruba land. But those of us who are able to do that, you can put it to mind. But man, he has to be recognized as a real hero of Yoruba land. Anyway, Tabata wo bí Bati were exposed to Fulani. I might go back to see Aláàfin Abíọ́dún to rule Ọ̀yọ́ 1772 to 1789. Tá a bá go back there, I lè fully understand nǹkan tó ṣẹlẹ̀ sí wa. Ṣé Aláàfin Abíọ́dún only a very, very peaceful 17-year reign ní Ọ̀yọ́ Aláàfin. Èèyàn tó fi jẹ Aláàfin was Bashorun Gaa. Bí gbogbo adé ti mọ̀ from history, Bashorun Gaa was a very, very, very ambitious, very treacherous Bashorun. Tyrannic. Kí lẹ wí ojàre olóòtú ẹjọ́? Mo ló tún tyrannic. Ẹ máa tiẹ̀ láìkẹ́ tẹ́ wá pé tyrannic. Ẹ pé wọ́n dress Bashorun Gaa ó ṣe ṣégeṣége. Àmọ́ ìgbà tí Abíọ́dún di Aláàfin ó ra fi ọgbọ́n tán ó ṣó pé òun fẹ́ kí Aláàfin ikú bàbá yèyé kó máa dọ̀bálẹ̀ fún òun ni o. Aláàfin ikú bàbá yèyé tí ó bá dé lè dọ̀bálẹ̀ fún Gaa ó máa pa wọ́n ni. So Aláàfin Abíọ́dún kọ́kọ́ ṣe gbogbo ó wà on his good side. So ló á di ọjọ́ kan ní Aláàfin ní pé orí ń fọ́ òun ẹ̀dọ̀ ń dùn òun pé òun máa wà nínú ilé fún bí ọjọ́ mẹ́ta pé òun lè ráyè wá rí Aláàfin òun lè wá ráyè wá rí Bashorun Gaa. Àṣẹ ó ti plan láti sneak out of town ó wọ àkísà wá sneak out of town ó lọ sí Ponovo sí Àjàṣẹ. Ààrẹ Ọ̀nà Kakanfò Yorùbá tó wà ń bẹ̀ ló á explain fún pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ààfin ni o
ṣé Ààrẹ Ọ̀nà Kakanfò ò gbọ́dọ̀ wọ inú Ọ̀yọ́? So ààrẹ yẹn kò mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló wá explain pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni òun dẹ̀ need help ẹ̀ kó wá bá òun gba Ọ̀yọ́ lọ́wọ́ Báṣọ̀run Gáà. So àwọn ó kó àwọn ọmọ ogun ẹ̀ wọ́n station síbi tí ó yẹ kó station sí àwọn méjèèjì kábíyèsí àti Ààrẹ Ọ̀nà Kakanfò wọ́n á sneak into Ọ̀yọ́. So lọ aya ọjọ́ mẹ́ta ti pé ó dẹ̀ jáde pé òun ti wẹ́ẹ̀lì sí i o wọn ò dẹ̀ wọ́n pé ó ti lọ sí Àjàṣẹ́ during those 3 days. So ká má fọ̀rọ̀ ogun lọ títí àti Abíọ́dún Aláàfin Abíọ́dún àti Ààrẹ Ọ̀nà Kakanfò no declare war against Báṣọ̀run Gáà. Fortunately we not defeat ẹ̀ ní wàá pa. So mo kàn fẹ́ sáré fi history yẹn sílẹ̀ ń bẹ káwọn èèyàn bá lè mọ̀ because about ti sọ Gáà by Báṣọ̀run Gáà anybody in Yoruba land tó bá wà interested in history wọ́n máa ń wonder pé bàbá nìyẹn ìwìn and an evil man ni. Àti àjọ̀nú. Àjọ̀nú burúkú ẹ ṣáà fi burúkú sí. So after tí wọ́n ti pa Gáà Báṣọ̀run Abíọ́dún Aláàfin Abíọ́dún ó rule peacefully for over 17 years. Àmọ́ unfortunately ọmọ ẹ̀ Àólẹ̀ Arógangan ló wá poison Aláàfin Abíọ́dún. Ó poison ẹ̀ ní 1789. So after tí Aláàfin kú Àólẹ̀ Arógangan wá di Aláàfin. Bẹ́ẹ̀ láti ọ̀dọ̀ Àólẹ̀ ni destruction àti disintegration báwọn iléèbó ti máa ń fọ disintegration of Ọ̀yọ́ empire bẹ̀rẹ̀ pẹ̀lú Àólẹ̀ ìwọ ẹ̀ ò dáa àwọn èèyàn dẹ̀ wọ̀ pé òun ló pa bàbá ẹ̀ òun ló poison bàbá ẹ̀. In fact Àfọ̀njá tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ó rán Àfọ̀njá pé kó lọ sí ìlú màmá bàbá ẹ̀ ìyẹn ìlú màmá Aláàfin Abíọ́dún kó lọ destroy ẹ̀. Ó dẹ̀ mọ̀ pé abomination ni ìlú tí Aláàfin bá ti wá ẹni Aláàfin wọn ò lè lọ destroy àwọn ọmọ ẹ̀ṣọ́ wọn ò lè lọ destroy ẹ̀ bí ẹni pé regular town ni. So pé lọ mi ní lọ ló kọ̀ sí ìjà Àfọ̀njá àti Àólẹ̀. So later Àfọ̀njá àti Oníkòyí wá declare war against one declare rebellion. They became rebellious against Àólẹ̀ to such an extent to pé ní 1896 Àólẹ̀ commit suicide and ó commit suicide and lẹ́yìn ẹ̀ ní ọmọ ẹ̀ Aláàfin Adébọ̀ wá ló wá rule kò pẹ́ púpọ̀ náà tí ní Adébọ̀ náà kú wọ́n ní pé kì í ṣe Aláàfin tó dáa ní ọmọ ẹ̀ Mákù wá take over. Ṣé rántí pé Adébọ̀ jẹ́ grandchild Abíọ́dún Mákù dẹ̀ jẹ́ great grandchild. Mákù yẹn ní ibi tí the saying tó máa ní pé ọjọ́ wo ni Mákù ò ní kú ibi tó ti start nìyẹn. So Mákù 2 months péré lòun lò lórí ipò bàbá ẹ̀. Ìlú kékeré kan wà tí wọ́n ń pè ní Ìwòrò ibẹ̀ ló ti lọ́jà làwọn yẹn á defeat ẹ̀ mercilessly. So gbà tó wá padà sí Ọ̀yọ́ Aláàfin ló wá gbé májèlé jẹ. Lẹ́yìn tiẹ̀ ni Májèótù yẹn jẹ́ Aláàfin from 1801 to 1830. And the Yoruba rebellion continued through that time. Ṣé nǹkan tí Àólẹ̀ ti start ó sì gbogbo àwọn èèyàn ń rebel against Yorùbá. Tàbádẹ́ sọ Yorùbá ń gbà yẹn má ẹ rántí pé Ọ̀yọ́ ni Yorùbá o. Ọ̀yọ́ ni Yorùbá. Later ní gbogbo wa Èkìtì Ìjẹ̀bú Ẹ̀gbá tá à ń pera wa Yorùbá nígbà à ń pera wa Yorùbá
Ọ̀yọ́ nìkan náà mọ̀ gẹ́gẹ́ bí Yorùbá. So ní mo ti dé ibi 2 months péré ní máàkù tí ò ní kú ló fi wà lórí oyè. Now ẹni tó wá bọ́ sí orí oyè lẹ́yìn máàkù náà ń pè ní Májẹ̀ótú. Ní ìgbà Májẹ̀ótú àwọn rebellion ní Yorùbá land continue, everything continue. In fact, the rebellion at the destruction of Yoruba, of Oyo Empire, was so rapid. In 1823, the Omi revolted. One defeat Oyo, one by independence from Oyo. Ẹ má dẹ̀ ti gbà pé ní Òwu War, Òwu eléyìí tó ṣẹlẹ̀ ní 1821 sí 1827, under Májẹ̀ótú yìí náà ni ìyẹn náà ṣẹlẹ̀. So by 1830, Májẹ̀ótú ó kú, ó wá kú Amọ́dó ló wá wọlé ní 1836-33. Now, that's the first destruction àti deterioration of Oyo Empire and continue gbogbo time ẹ má gbàgbé o. So by 1830 to 1833, tí Amọ́dó jẹ́ Aláàfin, the first time tí àwọn Garambani tó wá attack Ọ̀yọ́ nìyẹn. The first time. Wọ́n ti ń planning ahead, but it was the first time after 18 ìgbà tó wọ etí ẹ̀ bàbá rẹ̀ ní 1830. The first time tí àwọn Garambani wá plunder Ọ̀yọ́ nìyẹn. So in retaliation, ó lọ bá àwọn Bàrìbá, ló lọ raise army pẹ̀lú àwọn Bàrìbá láti bá Ọ̀yọ́ jà, láti bá Ìlọrin jà, pé kí ní tó wá plunder around òun. So army to raise, Ààrẹ Ọ̀nà Kakanfò tó wà in charge of the army, Ẹdùn of Gbọ̀ngán, ló lọ betray ẹ̀. So Ẹdùn yẹn mi rò pé Gbọ̀ngán gidi gan ló ti wá, bóyá abúlé Gbọ̀ngán ló ti wá o. But in fact, kí tí ẹ ṣe ọmọ Gbọ̀ngán gangan pàápàá, ibẹ̀ ló kọ́ station sí. Ẹdùn of Gbọ̀ngán ló betray ẹ̀. So ìgbà tí due to that betrayal, àwọn Fúlàní ṣe nǹkan burúkú sí gbogbo ibẹ̀ yẹn. So bet Nemesis catch up pẹ̀lú Ẹdùn nítorí kí ni àwọn Karambani wá turn around láti bá òun gangan jà, láti defeat ẹ̀. So ó lè gbà ni. Ìgbà tí Ẹdùn jà tó máa bá àwọn Karambani jà, Oníkòyí pẹ̀lú ẹ̀ ó dúró tì, ó lọ bá jà, bẹ̀tì àwọn Fúlàní defeat both Oníkòyí àti Ẹdùn Ààrẹ Ọ̀nà Kakanfò. So ní 1833 nìyẹn, so Kábíyèsí kú, Amọ́dó kú, and ẹni tó máa jẹ next ní 1833 ní Olúewu. Ní ìgbà Olúewu, ẹ̀yin ènìyàn mi, ìgbà yẹn ni rẹ́rẹ́run Ọ̀fọ̀ṣẹ́, Karambani Shita, ó gbé ogun sí ṣé wọ́n kàn ń jà ní skirmish of Ọ̀yọ́ town ni, yín sí ó wọ inú Ọ̀yọ́ gangan. And Akíkanjú Aláàfin Olúewu kú. Shita ó kú wà tó ń bá Shita láti Ìlọrin, Fúlàní láti Ìlọrin ní Shita wà tó ń bá jà. So, and that was the destruction of Oyo. Oyo got destroyed. One sake, one born gbogbo Oyo. So the next Aláàfin ni Àtìbà, Àtọba tẹ́lẹ̀. So I move Oyo lọ sí Àgọ́ Ọjà. Àgọ́ Ọjà yẹn, a bẹ̀rẹ̀ sí pè ní
Ọ̀yọ́ Àgọ́dọ̀yọ́ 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 yẹn ni current Ọ̀yọ́ empire ní Ọ̀yọ́ city of today. So mo kàn fẹ́ fún yín ní background bí àwọn èèyàn yẹn ti bí àwọn Karambani ti destroy wa tí ẹ pé by 1835 wọ́n destroy Ọ̀yọ́ pátápátá. Ìgbà and going on after to destroy Ọ̀yọ́, wọ́n bẹ̀rẹ̀ sí put their eyes all over Yoruba land. Àwọn Èkìtì wọ́n fún wọn ní a run for their money. Wọ́n lè defeat Èkìtì. Ṣé orí òkè l'Èkìtì wà? So she added the difficulties láti máa gun gbogbo mountainous area òkè Èkìtì. So àti pé àwọn Èkìtì people are very, very warlike. Àti àwọn how stubborn tí Èkìtì jẹ́. They're very, very courageous, very astute soldiers, highly intelligent. By the way, Taban is highly intelligent. Ẹ̀yin Èkìtì tẹ́ wà bẹ́ẹ̀ má bínú o. Mo máa sọ story kan o, because mi lè sọ̀rọ̀ Èkìtì kí n má sọ. Because mo ní àwọn cousins who jẹ́ Èkìtì, by the way, so kì í ṣe this is not meant to be derogatory to anybody. In the early part of 20th century, mo ti shift past 20th century, ṣe pé 1835 là ń sọ, mo ti wá sí 20th century. The first Èkìtì, okay, first of all, ìgbà tó Ìgbò dé ilẹ̀ Èkìtì, Èkìtì wọ́n ní culture kan, mi ò wá mọ̀ bóyá ó ṣì wà ń bẹ̀ sí ibẹ̀ mo rí ìgbà tí wà ń kékeré. Ẹni bá ju èèyàn lọ pẹ̀lú ọdún kan ọdún méjì, ọ̀gá náà máa ń pè, ọ̀gá mi, and you have to be very respectful, you have to look down, ó tiẹ̀ lè wo lójú, mo mọ̀ yẹn dáadáa. So ìgbà tó Òyìnbó dé, wọ́n rí pé Òyìnbó ni new colonial master, so wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún Òyìnbó. So èmi kàwé kan báyìí ní 1966. Ìwé yẹn ó include bí a compendium of essays ni, ó include essay of an atheist. Nínú a section of that ìwé náà sọ, náà describe àwọn èèyàn tó wà ní Yoruba land. Wọ́n ní Èkìtì, a highly industrial, squat people of extremely low intelligence. Èmi á wo àwọn Èkìtì tẹ̀mí mọ̀. Cousin mi Brajide, one of the best students ní Reading University ni. Báwo ni Èkìtì máa ní low intelligence? Kò yé mi. Imperial College, I think he had the first class ní Imperial College. Báwo ni Èkìtì máa ti ní low intelligence? I was a young, bóyá from Ford mo wà nígbà yẹn. I was wondering, how is it so? Bẹ̀ máa rí pé ìwé yẹn ìwé àwọn aláìlórí lọ́wọ́ ló kọ́. Because nínú essay of the atheist ọkọ̀ náà, wọ́n sọ pé Negroes are inferior to Caucasians. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So mo ti rí pé ìwé yẹn kò mọ́gbọ́n wá. Ká má fọ̀rọ̀ gùn lọ títí, the first Èkìtì man, after tó ti sọ pé Èkìtì were of low intelligence, and probably after, it's either after the First World War or the Second World War, mi mọ̀ gbà tí first Èkìtì lọ sí England tó lọ sí university. Ní gbogbo àwọn tó wà university yẹn, bọ̀bọ́ mi Èkìtì man nìkan ní first class. Of low intelligence wọ́n dẹ̀ pé. So first class, òun nìkan ló gba first class ní gbogbo ẹ̀, ní gbogbo class ní department yẹn. So àwọn òyìnbó yẹn wá wonder pé bí wọ́n sọ pé of low intelligence ni wọ́n báwo ni máa ní wá ti gba first class, òun nìkan dẹ̀ ló bí gbogbo òyìnbó tó wà bẹ́ẹ̀. Ìkejì náà tún dé, ó gba first class. Kí ló dé mo fi ṣe é ni? Of low intelligence. So ìgbà tí ẹnu abẹ́ sí figure out pé nǹkan táwọn ń pè ní low intelligence, here's a very humble man to respect the hierarchy. Tó ń pè ọ́ lọ́gàá. Exactly, ó respect hierarchy. Bẹ́ẹ̀ kò mean pé ó low intelligence, ó smart ju gbogbo yín lọ. Akíntọ́lá SL Akíntọ́lá náà sọ tó ní pé èyí ń pèrè ní Ìbàdíwé, eléyìí ń pèrè ní Ezekwe, tó bá dìwé Èkìtì yóò kà ọ́. So I just thought I have to put that in. Before, yeah.
Vice Chancellor Oluwasanmi, Ekiti ni. Exactly. Amaluko, Ekiti ni. That's right. And that's just to mention a few. Of course, gbogbo àwọn academicians wa kébì tó kù ní Èkìtì lèmi mọ̀ wọ́n sí. So báwo ni wọ́n á ti jẹ́ ló intelligent? So lára nǹkan tó yìnbó máa ń sọ ń pa wa nìyẹn tí kò make any sense at all fún àwọn èèyàn tó mọ reality on the ground. Okay, so a ti sọ bí àwọn karambani ti destroy wa. So after àtọ̀ destroy Ọ̀yọ́, wọ́n go around, ojú wọn wà ní gbogbo Yoruba land. They wanted to destroy Yoruba land. Wọ́n declare war against Òṣogbo. And of course, they were winning the war nítorí ẹṣin wọn. So ní àwọn ará Òṣogbo wá send lọ sí ọ̀dọ̀ sí Ìbàdàn pé jọ̀ọ́, we have problem here. Send cavalry, send help. So of course, wọ́n send àwọn Balógun, including Balógun Ọdẹ́rìnlọ, to lọ síbẹ̀ to look at the ground for about 2-3 days to study gbogbo ẹ̀. And they were strategize pé plan táwọn máa lò nísìnyí ni pé lóru ẹṣin wọn ò lè sáré, ẹṣin wọn ò lè ríran, ẹṣin wọn ò lè cause havoc. So ọ̀sán ni Fúlàní ń jà. So strategy Balógun Ọdẹ́rìnlọ àti àwọn other Morocco another Balógun lọ pẹ̀lú ẹ̀bẹ̀ junior sí òun ní senior one. So strategy wọn ni pé we attack them at dawn. So of course, one law, dawn, 3-4 o'clock in the morning, they attacked them and routed them out of Òṣogbo, and never did they ever come back to Òṣogbo again. Yeah, Ogun tó ṣẹlẹ̀ l'Óṣogbo nìyẹn. All right. So, and that was the end of the Fulani incursion into Yoruba land, thank God. Now, à ń bèrè pé kí ni dé tí mo rò pé Mr. Wọ́n bèrè pé what makes the Fulani who they are? What made the Fulanis who they are? A very, very good question, you know. What made them who they are? The Fulani are a very intelligent set of people. We must not take that away from them. Fulani are very intelligent. Well, they're nobody's dumb. And what happens to them? Wọ́n ní kinní kan tó similar sí nǹkan táwa náà ní, eléyìí tá à ń pè ní ọmọlúwàbí. Wọ́n ní a code of conduct. Whereas our own ọmọlúwàbí is spiritually more advanced. Because anytime you take care of a child of the universe will look kindly upon you. Nǹkan tí Ọlọ́run dẹ̀ fi ń bless àwọn èèyàn wa tó jẹ́ pé ọmọlúwàbí nìyẹn. Ọmọlúwàbí ní pé kó ṣe dáadáa fún àwọn èèyàn, pé kó má take advantage of others, work hard, show your intelligence, and just be a good human being. Nǹkan tí ọmọlúwàbí sọ nìyẹn. Àmọ́ irú ọmọlúwàbí táwọn ń ṣe kì í ṣe irú ọmọlúwàbí táwa ń ṣe. Àwọn ní kíní kan tó ń pè ní pùlákù. Pùlákù. The pùlákù yẹn is a series of
of behavior, expected behavior. Irú bí àwa náà ti ní bí àwa ti ní ọmọlúwàbí behavior yẹn. It encourages hard work. It encourages kíyàn ní ìmọ̀júmọ́ra. It encourages respect for others. Gbogbo nǹkan tí àwa ní gẹ́gẹ́ bí ọmọlúwàbí àwọn náà ní, except one thing. Whereas Yoruba highly advanced ọmọlúwàbí is extended to everybody that comes in. Any stranger, I'm going to show ọmọlúwàbí for stranger. Èèyàn tó get lost, you have to be ọmọlúwàbí fún. Èèyàn tí kì í ṣe lára àwọn èèyàn ẹ o. It's just when a stranger who is hungry, you have to feed them. Ṣé ẹ rántí pé mọ̀ pé Yoruba culture most likely ó predate Christianity, or at least definitely ó predate coming of the Christians into our midst. Ṣé ẹ rántí ìgbà tí Jésù, and forgive me those of you who are Christians, I'm not, so mi fẹ́ mi quote the Bible yìí. Ìgbà tí Jésù ní pé very verily I say unto you, as you do to that stranger, so you have done to me. Ohun tá a ṣe fún ọ, tìrẹ ni Olúwa. Ohun tá a ṣe fún wọn, ìwọ náà la ṣe fún. Thank you, sir. When you help a stranger you don't know, you've just accessed what tẹ́ ń pè ní Allah, tẹ́ ń pè ní Jesus, ní God, tí àwa ń pè ní Olódùmarè. You've accessed him by helping a stranger. Àwa mọ̀ yẹn nílẹ̀ Yorùbá, tenets of ọmọlúwàbí wa nìyẹn. Àmọ́ Fúlàní ọmọ yẹn, gbogbo strength tá à ń sọ, affection, respect for others, hard work, gbogbo ẹ̀, it has to be done only to a Fulani, not for non-Fulanis. I'm trying to screen me clear that Mr. Oni, Mr. Wale Oni, question to Mbere. Why is it, what made these people such that one the man whereas one Pulaku, what it is to be a good man, a good citizen, one ni, one dem come on láti kékeré, but ìyàtọ̀ ni pé tiwa o, ọmọlúwàbí tiwa o, to the entire universe ni ọmọlúwàbí wa wà fún. To the entire universe, to any human being. But Pulaku tiwọn only for Fulani ni. That's a major difference láàrin àwa àti àwọn. So àwọn èèyàn wa tó wà angry pé Yorùbá ti wà easy jù, wọ́n máa ń take advantage of us. Other people máa ń take advantage of us. Àwọn ọ̀rẹ́ wa from across the River Niger, wọ́n wá sẹ́kọ̀ọ́, wọ́n láwọn the coast no man's land, kìnnìkan. Yes, that is correct. And we must take action against those things. But we have to continue to be Omoluabi, but put structures in place. As spiritually advanced as we Yorubas are, one might take advantage of it. So, Mr. Oni, I hope I have answered your question, Alagba. Yes, sir. Thank you. Olótìú. Wọ́n tún béèrè ìbéèrè kan pé ǹjẹ́ nǹkan dáadáa tiẹ̀ wà lára wọn? Àìwáyé kámọ́ lárùn kan, àwí ìmẹ́nu kúrò ní ti àwọn òwú ìdágbóró ní àrùn Ìbàdàn. Bí àwọn Fúlàní bí wọ́n ṣe jẹ́ kìkì ìwà burúkú tó,
alàgbà Wọlé òní ní jẹ́ nǹkan kan tiẹ̀ wà tó dáa lára wọn àbí bẹ́ẹ̀ ti wí kọ́run. bẹ́ẹ̀ni. nǹkan tó dá alàgbà nǹkan tó dá wà lára wọn nítorí kíni as ọmọlúwàbí we have to recognize them as products of Elédùmarè. ó lè jẹ́ Ṣètánì náà ní ọwọ́ díẹ̀ nínú ẹ̀hún bẹ́ẹ̀ Elédùmarè ló ṣì dá wọn. So we have to extend ọmọlúwàbí to them. Bet àgbàrá òjò kò ní kó òun onílé wó onílé ni ò ní gbà fún. Ayo. Yorùbá ò lè ẹ́bà lọ kó lọ máa pa Fúlàní impossible. Àfi àwọn Yorùbá tó ti gbé pẹ̀lú wọn tó ti incorporate primitive culture yẹn. An advanced Yoruba man will never do that. Mi rò pé anybody wà lórí platform yìí tó máa kàn lọ ní pé èmi ẹja lọ pa wọn ká lọ dúnbù wọn. No, that's not who we are. We went past that maybe 2,000-3,000 years ago. We have evolved beyond that. Iwájú dẹ̀ la máa lọ àní lọ sẹ́yìn. So we will continue to be ọmọlúwàbí, but we will continue to put structure in place such that we will not be taken advantage of and we will not be made fools of. Ẹ ṣeun. Bàbá Oyèfúlẹ̀. Yes, ma'am. Mo à ń bí ṣàṣà mo ń jẹ́ o. Iṣẹ́ ti gúnlẹ̀ ni. Mo ti gúnlẹ̀ mà. Bí èpè kẹ́ ẹ mọ́ dákẹ́ mọ́ ni. Ẹ ṣeun adúpẹ́. Àwọn Fúlàní àti àwọn ogun tí wọ́n ti bá wa jà wọ́n tiẹ̀ tún débi àwọn ọba kọ̀ọ̀kan tó wà tó ń jẹ́ ilẹ̀ Yorùbá nígbà náà kó ní àsìkò tí àwọn Fúlàní tí wọ́n ń bá wa jà ogun ṣùgbọ́n mi ò mọ̀ bóyá bàbá Bánkọ́lé ṣẹ̀ṣì wà pẹ̀lú wa. Course. Bẹ́ẹ̀ ni mo wà ń bí. Ẹ ṣeun. Gbogbo àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ àti ìtàn tí à ń gbọ́ nípa Àólẹ̀ kó tó di pé wọ́n béèrè ìbéèrè tí mo fẹ́ béèrè. Ǹjẹ́ ẹ lè sọ ibi tí wọ́n ti bára wọn dọ́gba? Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn sì ń sọ di ọ̀rọ̀ Àfọ̀njá títí tó fi wá di wàhálà sí ohun tí àwọn Yorùbá fi ń sọ wípé Àólẹ̀ kan ló fi wá ṣépè. Ǹjẹ́ lè yẹn wá láàrin ibẹ̀ yẹn bó ti wù kó mọ. Àárín ibẹ̀ yẹn ṣókùnkùn sí mi díẹ̀ olóòtú. Sọ ṣùgbọ́n mo ní àwọn àfikún tí mo náà fẹ́ ṣe bí ààyè rẹ̀ ọ̀pá nígbà tá ìbá ayé ẹ̀ wà bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́ kẹ́tẹ́ ṣe àfikún olóòtú tẹ́ bá fẹ́ direct question yẹn sí mi pa Àólẹ̀ ní màá máa dùn láti answer. Ẹ dákun ẹ bá wa answer ká tó wá padà sí ọ̀dọ̀ wọn. Àwọn tó kàn fẹ́ introject àti incorporate negativity about nípa Yorùbá náà ń sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. First of all, Àólẹ̀ ò lágbára kankan láti ṣépè fún mi níjẹ̀bú. Ó ṣe I reject it, I send it back to him. Mo dà pé Ẹ̀gbá náà àti Èkìtì náà àti Ìjẹ̀ṣà náà á sọ bẹ́ẹ̀. Ọ̀yọ́ ló ṣépè fún. Ọ̀yọ́ Mèsì. Àwọn Ọ̀yọ́ Mèsì. Àwọn Ọ̀yọ́ Mèsì ló ṣépè fún. Kò tiẹ̀ ṣépè fún gbogbo Ọ̀yọ́ town. Ọ̀yọ́ Mèsì ló ṣépè fún pé wọ́n reject òun. It was a tyrant. It was very inefficient. It's a very, very ineffective Aláàfin. Wọ́n dẹ̀ ní pé okay, ó yá lọ síbi ibi àgbáre. Àkó tó gbé májèlé mu ó bẹ̀ sí ṣe pé ó ta ọfà ó ṣe pé ààrẹ ló ń ta ọfà fún kò ta ọfà fún ẹ̀mí mi dẹ̀rù kó dẹ̀ ta ọfà fún anybody lórí platform yìí. So ẹ má jẹ́ ká introject negativity sínú ara wa. Ìgbà tí Àólẹ̀ ṣe èpè yẹn gbogbo akọ́là ń pera Yorùbá ń gbà yẹ Àjàyí Crowther ò tí ì dé láti pe gbogbo Yorùbá
Ọ̀yọ́ nìkan náà wá ní Yorùbá. Ọ̀yọ́ nìkan ni ìbá ṣépè fún bẹ́ẹ̀ mi rò pé ó ṣépè fún gbogbo Ọ̀yọ́. Àwọn chiefs ibẹ̀ ló ṣépè fún. So ẹ má jẹ́ ká unnecessarily negatively self-defeatingly nípa wọ́n ti ṣépè fún wa nǹkan tó jẹ́ ká dé báyìí ni wọ́n ṣépè fún wa. Ẹ̀yin mélòó? Ẹ ṣeun mo dúpẹ́. Ṣé ẹ ti gúnlẹ̀ bàbá Oyèfúnlẹ̀? Bẹ́ẹ̀ ni màá mo ti gúnlẹ̀. Ẹ ṣeun mo dúpẹ́ sà. Ìbéèrè kan tí mo tiẹ̀ fẹ́ béèrè tí a bá rí ẹni tí ó lè dáhùn rẹ̀ ní ẹnì kọ̀nà. Nígbà tí ó jẹ́ wípé onírúurú ogun ni àwọn Fúlàní ti bá Yorùbá jà. Ìbéèrè tèmi ni pé kí ló dé tí Àfọ̀njá tún fi lè gba àwọn Fúlàní láàyè nítorí lórí kí ló dé tó lọ pe àwọn Fúlàní tó lọ pè wọ́n pé kí wọ́n wá ṣe alátìlẹ́yìn fún un ní wàhálà tó wà láàrin wọn àti ìlú ẹ̀ ní àsìkò gbà yẹn. Ǹjẹ́ ẹnikẹ́ni mọ kókó díẹ̀? Mo lè answer yẹn náà tẹ bá fẹ́ kí n answer. Yes sir. Ẹ máa rántí pé Àfọ̀njá kì í ṣe the type of sophisticated Yoruba man to walk around lẹ́ni now. He's not a sophisticated man. Ó gbọ́ pé Ṣọlágbẹrú ọ̀rẹ́ ẹ̀ sọ fún pé òun mọ àwọn èèyàn kan tó ní tírà tẹ́kọ̀ tó bá kọ tírà tó bá dà sínú omi kò sí nǹkan tó ń fẹ́ tó wọ́n á lè sọ òkè dilẹ̀. That ignorance, lack of sophistication of Àfọ̀njá lóró kò bóyá Bíbélì or Quran jẹ́ very powerful thing. Kò dẹ̀ pé gbogbo àwọn tó ń gbé Bíbélì o àwọn òyìnbó tó máa wá létà o àtàwọn tó ń gbé àwọn Fúlàní tó ń gbé Quran o òun ò realize ni pé cultural imperialism ló fẹ́ wá impose léwu lórí. He did not know that. So òun kọ́ rọ̀ pé bóyá wọ́n ti ní Quran wọ́n á lè bá òun sọ̀rọ̀ kó òun win gbogbo war tóun bá fẹ́ win. Of course òun win some of the war bẹ́ẹ̀ kó hàn pé àwọn bọ̀bọ̀ tó ń gbé Quran lé òun lórí lọ́wọ́ kò mọ̀ pé àwọn yẹn gan wọ́n ní ulterior motive fún òun. Wọ́n fẹ́ àgbàlẹ̀ ní which they finally did. So Àfọ̀njá was naive, was unsophisticated, was not a sophisticated Yoruba man. My that's a reason. Ká pé ó ti wá babaláwo tó ń dé fà fún ni wọ́n á ti rí nípò olè ní àwọn Karambani. That's right. Tí babaláwo gidi bá dé fà fún wọ́n á ti find out pé olè ní Karambani. But he didn't do any of that. So he fẹ́ lọ gba culture ní culture tiẹ̀ aṣọ tiẹ̀ ó bọ́ọ̀lẹ̀ ó kọ́ bọ́ọ̀lẹ̀ náà wọ́n ní pé òun á lọ gba aṣọ Quran wọn kó òun fi lágbára kó dẹ̀ pé arrow ń bọ̀ fún òun arrow náà fi pa wọ́n ta about 54 ọfà kan náà ní pé 55 ọfà not ta fún and he just died useless there and in the meantime ó expose Ọ̀yọ́ sí àwọn Karambani. Ìlọrin. No, Ọ̀yọ́ expose Ọ̀yọ́ ni. Ṣe pé agent of Ọ̀yọ́ empire Ààrẹ Ọ̀nà Kakanfò Ọ̀yọ́ empire ni. Because láti 1814 tó ti kú way in 1814 1813 tó kú way into 1835 tí Fúlàní Ṣítà tó destroy Ọ̀yọ́. Ẹ ṣeun mo dúpẹ́ púpọ̀. Ààyè wà fún ìbéèrè bíi mélòó kan. Ẹ má gbàgbé alàgbà Bankole o. Ẹnjìní àgbà ẹjọ́ nítorí Ọlọ́run má bínú sí mi. Olóòtú ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti sọ̀rọ̀ bàbá Oyèfúnlẹ̀ àti bàbá
Adébóyè ẹ ṣeun ẹ kú làákàyè. Mo fẹ́ ká rántí wípé ìlérí àwọn Fúlàní ìlérí Madam Fodio ni wípé wọ́n á dip Quran nínú òkun ocean. Ìlérí yẹn sí ó wà ńlẹ̀ o ẹ má ká gbàgbé ẹ o. Ó ti ṣe already alàgbà, ó ti ṣe ẹ̀. Okay, well, ó ti ṣe lóòótọ́ bẹ̀ níwọ̀nba tó ṣì wà yìí mo rò pé ipá sì ka díẹ̀ ṣùgbọ́n ó lè jù bẹ́ẹ̀ lọ ní tèmi ń sọ. Ṣé tó ń kọ mí lóminú lọ́rọ̀ Nàìjíríà ìlú tí táwa náà wà ó ní ohun tó ń ṣẹlẹ̀ láyé ìsìn àwọn olórí wa ń fi nǹkan ní àwọn ọ̀dọ́ wa lára. Tẹ́ bá wo gbogbo àwọn tó ń sọ pé wọ́n ń japa ṣé japa ọ̀ japa whatever tó ń pè wọ́n tó ń kúrò ní orílẹ̀-èdè ní ìlú Nàìjíríà. Japa ok àwọn tó ń japa ẹ rí i pé ọmọ Yorùbá ló má pọ̀ jù nù wọn. That's right, unfortunately. And tẹ́ bá dẹ̀ mọ bí nature ṣe ń ṣiṣẹ́ bí vacuum bá ń wà níbì kan á wà filled àwọn nǹkan kan máa wá fill up. Báwọn èèyàn wa ṣe ń kúrò nígboro àwọn tí ìlà oòrùn wá báwọn èèyàn wa ṣe ń kúrò lóko lọ sí ìgboro àwọn Fúlàní ń wá. So in another 20 years báwo la ṣe fẹ́ ru ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá kí la fẹ́ ṣe torí japa tó ń sọ yìí àwa ló kàn jù àwa ló ń kó bá jù ọrọ̀ ajé ló dẹ̀ fà á ọgbọ́n wo la fẹ́ dá láti rí i pé àwọn èèyàn wa ò kúrò nílé bọ́n ṣe ń kúrò mọ́ torí tẹ́ bá wò ó sìn àná ọ̀pọ̀lọpọ̀ wọn tẹ́ bá tiẹ̀ wò Canada ní ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ máa lọ èmi ò mọ tán rí ń bẹ̀ òtútù ìlú yìí èmi gan mi ò like ẹ̀ mi ì mọ tán rí tó yẹ pé Canada náà fẹ́ máa lọ. So kí ni a lè ṣe gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá ṣé education la need ni àbí kí la ní láti ṣe mo mọ̀ pé a ti sọ oríṣiríṣi nǹkan lórí ìkànnì ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣùgbọ́n ó dàbí ẹni pé there is an urgent need and a compelling need for that matter fún àwa Yorùbá torí tá ò bá ṣe a kàn ń pariwo pé torí àwọn tó ń wá láti across the Niger wọ́n wá determined ní ọdún mẹ́rin tó ń bọ̀ sí pé àwọn máa ṣe nǹkan nílẹ̀ Yorùbá wọ́n wá determined tá bá máa tún ra lókù. Àwọn tòkè lọ́yìn náà adúpẹ́ pé ọmọ wa ló wà ń bẹ̀ ṣùgbọ́n tẹ́ bá mọ ohun tó tún ń ṣẹlẹ̀ ní Òkè Ògùn area níbi ọ̀sẹ̀ méjì sẹ́yìn ẹ rí i pé àwọn people wọ́n ti tún fẹ́ máa padà wá. Báà la ṣe fẹ́ dá wọn padà báà la ṣe fẹ́ sọ fún wọn pé ó tó gẹ́. Mo rántí pé bàbá tó wà ní Òkè Ògùn tán lé kúrò ní ìrántí orúkọ ẹ̀ mọ́ tí Chief Ìgbòho tó lé kúrò ńjọ́ sí ó ní tóun bá ti gbọ́ orúkọ Sunday pé ìtọ́ dẹ̀ máa ń gbọ́n òun gẹ́gẹ́ bó ṣe sọ báyìí. Sẹ́ríkì Gàngàn. bẹ́ẹ̀ ni ohun tóun bá gbọ́ orúkọ Sunday Ìgbòho nígbà yẹn o pé ìtọ́ máa ń gbọ́n òun bẹ́ẹ̀ báyìí gbogbo ẹ ti lọ sílẹ̀ wọ́n yẹn tó ń padà bọ̀. Báwo la ṣe fẹ́ sọ fún wọn pé ó tó gẹ́ a ò fẹ́ yín mọ́ nílùú torí àwọn pípù yìí a kàn ń sọ iṣẹ́ rí history là ń sọ ó sì wà léni o kì í ṣe history lásán ohun tó sì ń ṣẹlẹ̀ léni ni ọ̀rọ̀ Fúlàní láàrin Yorùbá so ọgbọ́n wo la fẹ́ dá láti stop ẹ̀ ogun nílé ogun lóde lóhun tó ń ṣẹlẹ̀ sí wa o Fúlàní ń bá wa jà ṣùgbọ́n àwọn Ìgbò ò fi wá sílẹ̀. And ohun tẹ́mi dẹ̀ rí gẹ́gẹ́ bí ìtàn tí bàbá Oyèfúlẹ̀ ti sọ ni pé ó dà pé láti lẹ̀ wá ó dà pé àwa Yorùbá kì í ṣe land grabbers àwọn kì í ṣe adventurers bí àwọn tí a ń dárúkọ wọ̀nyí torí tá a bá rí i pé èmi ò gbọ́ pé Yorùbá lọ jà wọ́n lọ kó bìkan wọ́n tẹbẹ̀ dó bóyá ó dẹ̀ wà tí ò ṣe tí mi ò ní ìmọ́lẹ̀ sí ni ṣùgbọ́n àwọn ò ṣe expansionist bí àwọn ara bí mo rò bí bóyá ẹ ló dẹ̀ fà tí ó fi jẹ́ pé àwọn àríwá pé wọ́n lè táwọn ò bá ní
propensity láti máa lọ káàkiri àwọn á wá kó àwa. bẹ́ẹ̀ ló mo fà á. rò pé láti ṣe àtìlẹ́yìn fún nǹkan tí ẹ sọ ìmójúmọ́ra Yorùbá ní ju ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Ìmójúmọ́ra ti Yorùbá ó ní Yorùbá fi ń sọ wípé dídùn ló dùn tá à ń bọ̀ rẹ̀ jẹ̀kọ tilé oge tó ge jẹ. bẹ́ẹ̀ni ẹ ṣeun lótú. nǹkan tí wọ́n ń sọ ń bẹ̀ ni pé kò sí nǹkan tí ẹnìkan ní tó lè jọ àwọn lójú torí pé àwọn náà lè ṣe tàwọn káwọn dẹ̀ tún ṣe jù bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n a yàtọ̀ sí àwọn ẹrú kútà ń sọ yìí lórí ìyẹn so mo kàn ní kí n fi yẹn ṣe àtìlẹ́yìn ìbéèrè tán béèrè mi ìwà mọ̀ bóyá bàbá fẹ́ dáhùn ẹ̀. kí ni precise ìbéèrè tán fẹ́ béèrè o ṣé bàbá tèmi o bàbá professor. Bàbá professor tán bá ṣì wà ń bẹ̀. mo wà ń bì. mo wà ń bì mi ò wá mọ bí tí wọ́n ti bẹ̀rẹ̀ ẹ dákun ìbéèrè tí níyẹn tó mo kọrí sí ìkànnì tó ń confuse mi. kí ni ìbéèrè yẹn. mo ń sọ pé àwa Yorùbá àwọn baba ńlá wa wọn kì í ṣe expansionist gẹ́gẹ́ bí. ok ó yé mi ẹ jẹ́ kí ó ti yé mi ibẹ̀ náà ni wọ́n ti bẹ̀rẹ̀. a lè fọwọ́ sọ̀yà pé a kì í ṣe expansionist. Accra níbẹ̀ yẹn níbi tẹ́ ẹ̀ pé Ghana lónìí ọba wọn ní Gàn ó máa ń san ìṣàkọọ́lẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ láyé John tó gbogbo èmi ní Lomé ibi tá à ń pè ní Togo lónìí ìlú kan wà níbẹ̀ tá à ń pè ní Atapámẹ̀ báwo làwọn èèyàn ṣe débẹ̀ ṣé akọ́ǹkà wọn ni àbí àwọn náà migrate lọ síbẹ̀ torí Ifẹ̀ ni wọ́n ń pera wọn káwọn àti aṣọ ti dà hàn mí tí ó jẹ́ pé ọba wọn ní Sábẹ̀ ìgbà àwo oríṣiríṣi kìnìkan àti ibi tá à ń pè lájẹ́ àṣẹ tí wọ́n ń pè ní Porto Novo àwọn èèyàn wa náà ló wà níbẹ̀ kí ni wọ́n fi yàtọ̀ sí àwa tí a wà ní ìyẹn tó ń pè Nàìjíríà nísìnyí a lè mọ̀ yàtọ̀ ó lè jẹ́ pé bí ilẹ̀ Yorùbá ṣe lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ṣùgbọ́n nígbà òyìnbó dé tó pín wa yẹlẹyẹlẹ Yorùbá táwa ń bá dì lónìí Nàìjíríà ló wọ́n pọ̀ sí àwọn tó wà ń bò míì a mọ̀ pé agbára Yorùbá ó débẹ̀ gbà kan pọ̀ tí wọ́n ti gé kúrú so a gbọ́dọ̀ ṣe research lórí ẹ̀ now ìyẹn ní Yorùbá gẹ́gẹ́ bí mi ṣe gbọ́ Ọ̀yọ́ ẹrú ọba cut off the vowel from each word cut all off cut air off cut all off Yorùbá àwọn tó ń pe Yorùbá tó ń pe Ọ̀yọ́ lẹ́rú ọba àwọn tó ń resist expansion of Ọ̀yọ́ authority àwọn Ìjẹ̀ṣà àwọn Èkìtì àwọn Àkókó tí wọ́n resist àwọn ló fún wọn ṣe ẹ̀ pé ẹ mọ̀mọ́ dá wọn lóhùn Ọ̀yọ́ ni wọ́n ẹrú ọba nǹkan tó bá wọ́n ṣe ni wọ́n ṣe ibi tí Yorùbá tó yẹ dé tí Yorùbá fi di orúkọ Ọ̀yọ́ nìyẹn ṣùgbọ́n ìgbà tá Àjàyí Crowther wá dé tó ní tó kọ Bíbélì tó translate èdè wo ló ń kọ kí ni ṣe èdè tí ń sọ náà ló máa pè èdè Yorùbá ní gbogbo àwa yòókù náà fi di Yorùbá torí pé ìgbà tá a lọ sílé ìwé o tí ìwé tá à ń kà wọ́n lédè Yorùbá ni ìlànà ẹ̀ka ní Benin ìlànà ẹ̀ka l'Àkókò ìlànà ẹ̀ka ní Jẹ̀bú so gbogbo wájú what Yorùbá that's the thing any other story it's only a story bí Yorùbá ṣe dé lẹ̀ otherwise ṣe wọ́n ní ẹnìkan tó ń pè ní Yorùbá níbo ni wọ́n ti kí ni Yorùbá ní í ṣe pẹ̀lú àwọn táwọn mẹ́rin. Now number 3 gẹ́gẹ́ bí
Dr. Oyefule ṣe sọ ọmọlúàbí ti wá, you see it in everything. Even as recently as 40-50 years ago, popular music kan wà tó sọ pé I think it was Alejisa man who sang it. Money kọ́ni ni má jẹ́, money kọ́ọ̀nì ní Fẹ́bísùn. Ìdùmarè ó fi yọ sáyé mi o. Abẹ́tí gbàgbé. Akédàrú, ẹ ṣeun. Bẹ́ẹ̀ni sá. So we are a people who value human life, who decide that every human being is important. So our ọmọlúàbí culture covers all of humanity, not just our own. Ibi tí wàhálà ti jẹ́ ọ̀dọ̀ wa nìyẹn. We must remember, pé ńgbà tó bá ń kọ́ ààfin tó sì wà ń gbọ̀dọ̀ tó mẹ́rin, ààfin ayé àtijọ́ mo sọ yóò kí ṣàfihàn ìsìn o. Ààfin ayé àtijọ́ gbàgede ni. Ilé kan wà central, ilé wa surround ẹ̀. Ilé tó surround ẹ̀ yẹn, a wá ní ìtò dojúkọta, ibẹ̀ lọjà wà. Gbogbo àwọn ará ìdálẹ̀ tó bá wá, ibẹ̀ ni wọ́n ti ń ta ọjà wọn níwájú ilé ọba. Mo rí lọ́yọ̀ọ́, ní Ọ̀yọ́ Akẹ̀sẹ́yìn gan. So, ibi tí mo bá ọ lọ ni pé we cover, we respect God's creation, and we make provisions for every human being that comes into our territory to be taken care of. That's where that money calling. We cannot allow anybody to cancel call of Febisun. We feed him, we do this. But fẹ́ kó bá tiwa jẹ́, so ìjọ tí àjòjì bá wọ̀lú, ìjọ iná ló bá máa mọ̀. So iwájú ilé ọba yẹn náà ni wọ́n dẹ̀ ń sùn. I remember it's a tropical climate. Pé wọ́n ń sùn wájú ilé ọba is not a punishment, but ibi tí àyè wà fún wọn láti sùn ni. And they stay there until they are able to settle on their own. But by the time they settle on their own, we know them among bí ẹ mọ owó, so owó ló ṣe jàǹbá fún wa. Until recently, a superior power to the Oba was created by colonialism, and therefore our opportunity to police our community disappeared. So, we gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, a lè máa pàtàn lọ láéláé. Alàgbà Bánkọ́lé sọ pé a lè máa pàtàn lọ láéláé. Tẹ́ bá lọ Èkó, kémi ó tiẹ̀ tó kúrò l'Ékòó, which is more than 50 years ago. Inú wọn ti la títì kan láti orúkọ àdúgbò tí jẹ́. Anyway, wọ́n la títì yẹn, ó gba ọ̀nà American Embassy kọjá lọ sókun. Wọ́n pè ní Ahmadu Bello Way. Ní l'Ékòó. Okay. Exactly. Ibi tí wọ́n gbé Quran lọ nìyẹn tí wọ́n fi lọ. Wọ́n ti ṣe already. Wọ́n ti ṣe already, but òyìnbó tó ṣe pẹ́ńsù. Ọ̀nà lè ṣeré sá, àwa ó ṣeré sá. That's right. Agbára Ọlọ́run. Bá kò ní interest láti ṣeré sá. Ẹ jẹ́ ká lo ọmọlúàbí wa. A fi ń gbé gbogbo ilé ayé, ẹ jẹ́ ká fi gbé ara wa náà. That's right. Tá bá máa fi ọmọlúàbí gbé ara wa, we must save what is good in the universe, which is the Yoruba man, the Yoruba person. We must remove the danger from him or her. Àwọn tí ò ní jẹ́ ká jẹ́ yẹn ni yó nígbà kan rí, a sọ pé ká ṣèṣà àwọn ọmọ sà. Nísìnyí, a gbọ́dọ̀. Mi ò gbọ́ yìí. A lé wọn dànù. Ẹ lé wọn dànù, ẹ dínà mọ́ wọn kí wọ́n má bàa bá tiwa jẹ́. Bẹ́ẹ̀ni. Yorùbá ò fìgbà kan sọ pé òun fẹ́ bá tẹnì kankan jẹ́, ó fẹ́ tún tiẹ̀ sára ẹ̀ ṣe ni. And that's why we are the blessed children of the universe. We are a wicked people when we don't protect what is good about the universe. And that's what our campaign tèmi nìyẹn. Ẹ gbọ́dọ̀ preserve nǹkan tó dáa nílé ayé yìí. Ẹni tó jẹ́ pé ẹ bá pàdé yín, a ní oore wa ó ṣàlàáfíà ní kíní kẹsẹ̀ lẹ́yìn pàkọ́. Irú àwọn yẹn ká mọ̀ wá lè protect wọn, ká sọ pé kíní kan modernity kan ló gbé wa débi tá a fi ní mọ nǹkan tá a fi. We must not be foolish.
ọgbọ́n ọdún yìí wèrè ẹ̀mí ni. So nǹkan tá a bá fi ń sọgbọ́n tá a fi ń pop up ọmọlúwàbí, which is good, that wisdom may not be a wise thing tomorrow. What is wise tomorrow is what will preserve the culture, the goodness and everything for all of humanity, especially the Yoruba. Bẹ́ẹ̀ni. Tá a bá ti débẹ̀ àti ìmọ̀ ìpẹ̀kọ̀ náà, ẹ wá ń jápa. Èmi náà wà guilty lọ́rọ̀ jápa yẹn, so ọ̀rọ̀ òdò lẹ́nu ọmọ ẹ̀yà olè. But what is my guilt? Àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn mi tí wọ́n kéré gan-an tí wọ́n ń wá ìrànlọ́wọ́ láti jápa. I don't know what to say to them. Nǹkan ti dàrú nílé. Ẹ jẹ́ ká owó kan sọ pé owó nítọ̀ ò bá sí nílé. Wọ́n mọ̀ dámọ̀ràn lẹ́yìn òun. You cannot arrest Japa. Àbí báwo lè ṣe pèsè Japa lẹ́pẹ́? Bẹ́ẹ̀ni. You cannot arrest Japa if you cannot produce economic survival mechanism at home. Ebi òkè wọn kọ́ ọ̀nà mi ò wọ̀ náà. Bẹ́ẹ̀ni, ńgbà tẹ́ ẹ bá ní ká má Japa. Sáàrò oúnjẹ jẹ. Sáàsì ẹ fẹ́ kí wọ́n kú sórí síbi tí wọ́n wà ní. No. Ọgbọ́n ọdún ní wèrè mí. Ọgbọ́n tá a gbọ́dọ̀ ta nísìnyí is how to create survivability on our land. How to create survivability and thriving on our land. Let's start with survivability. Torí tí o bá ní lè survive asá lọ. But we must not only provide ability to survive, we must have ability to thrive on our land. Bá lè ṣe yẹn, tá a bá múra lẹ̀ sí yẹn, we are kàn gbẹ́nu jó ni. Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá Akẹ́pẹ́. What is your investment at home? Yìí sọ pé kẹ́ ẹ lọ kọ́lé aláràbarà, kẹ́ ẹ mọ̀ fi láyàn lójú. No, what is your investment in the future and destiny of our blessed people? If you don't have any to report, then let's find a way to have something to report that we can enjoy. Torí owó yìí tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, kò sí tó máa mú, kò sínú wa tó máa mú owó yẹn lọ́rùn o. Ẹ ṣé. Ẹ ṣeun bàbá, mo dúpẹ́. Ta ló tún ní bàbá Akíngbadé, ṣé àwọn èèyàn ṣì náwó? Mẹ́ta wà lókè. Èmi ni ẹni àkọ́kọ́, dẹ́nẹ́ Ọ̀túnba àti ọwọ́ bàbá Adébóyè wà lókè. Bóyá àwọn náà fẹ́ bá wa sọ̀rọ̀. Bàbá Adébóyè. Bẹ́ẹ̀ ni ọwọ́ wọn ní ẹnì kẹta, dẹ́nẹ́ ọwọ́ Bámẹ́tò. Ọwọ́ wọn ti fi sọ̀rọ̀. Bámẹ́tò náà ti náwó sókè nsì. So tí àyè bá gbà èmi kémi kan sáré béèrè àwọn ìbéèrè lọ́wọ́. Ẹ béèrè ìbéèrè yín. Lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ti sọ̀rọ̀. Ò ní náwó mọ́ tó rọ́jọ́ ti lọ. Ẹ jọ̀ọ́ alàgbà Oyèfúlẹ̀ àti bàbá Adébóyè, ẹ ṣeun sà fún àwọn ìtàn tí ẹ ti sọ. Mo ní kí n béèrè ní àwọn Yorùbá àwọn ọba wa láyé àtijọ́, ìgbà tí bàbá Oyèfúlẹ̀ ń kà wọ́n pé èyí jagun ó kú sójú ogun, èyí ó ṣe báyìí, wọ́n poison ẹ̀, èyí ó ṣe báyìí. Nǹkan tí ìtàn yẹn ń sọ fún wa ni pé gbogbo wọn jẹ́ jagunjagun. Kí ló dé, ibo ni ìtàn Yorùbá ti wá ń change tó fi di pé àwọn ọba wa wọn ò jẹ́ jagunjagun mọ́, tó fi di pé àwọn ọba ta ní sìn wọn ò tiẹ̀ mọ̀ anything nípa pé wọ́n jagun àbí nǹkan kan. Tí n bá ní jagun kì í ṣe pé kéèyàn kàn déédéé lọ kó ogun ja ìlú kan, bẹ́ẹ̀ kí wọ́n tiẹ̀ mọ̀ strategy láti defend ìlú wọn, láti defend ilẹ̀ tí wọ́n jọba lé lórí àti oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Wọn kò sí kankan tí wọ́n ń ṣe. Ìkejì tí mo ní kí n béèrè lọ́wọ́ yín sá, ó ní pé níbo ni àwọn Fúlàní tó wá ń jà wá nílẹ̀ Yorùbá wọ̀nyí tá à ń sọ ìtàn wọ̀nyí, ibo ni wọ́n wà ń gbà yẹn? Torí dé Ìlọrin kọjá gbogbo ẹ̀, ilẹ̀ Yorùbá ní gbogbo bẹ̀ wọ̀nyẹn. Ibo wá làwọn yẹn ti wá ń wá, tí wọ́n ti wá ń jà wá lógun l'Óṣogbo, tí wọ́n ti wá ń jà wá lógun l'Ọ́yọ́,
ibo làwọn Fúlàní yẹn ti kóra wọn jọ wá síbẹ̀ ṣé wọ́n engage lára àwọn èèyàn wa síbẹ̀ láti jẹ́ bí ṣé wọ́n yá àwọn èèyàn wa lò ní àbí báwo ni torí a gbọ́ pé wọ́n nílẹ̀ sí tòsí ibẹ̀ wọ̀nyẹn ibo náà ti ń wá tán ti wá ń jà wá lógun ní gbogbo táìmù tí à ń sọ yẹn àti pé ṣé Yorùbá ṣé a ti gbàgbé ìtàn ni nǹkan táwọn Fúlàní ṣe nílẹ̀ Haúsá wọ̀nyí Babáoyè Fúlẹ̀ sọ ìtàn yẹn náà bí ẹni yẹn ṣe dé tó pa àwọn èèyàn tó ṣe kinní kan tó mú Islam wá síbẹ̀ tó sọ pé kinní kan ṣé àwa Yorùbá ń sìn ṣé àwa ò rántí gbogbo ìtàn wọ̀nyí nǹkan tó ṣẹlẹ̀ about 200 years ago. No, àmọ́ recently. Àmọ́ until recently. No, àmọ́ until recently. But gbogbo báwọn Madam Fodio wọ́n ṣe gbalẹ̀ ní kinní yẹn tí wọ́n rò pé Islamic teachers ni wọ́n. Àmọ́. Okay. Ọ̀tọ̀ ni ṣé mo lè dáhùn díẹ̀? Bẹ́ẹ̀ni. Okay, mo fẹ́ kí n parí ẹ̀ ní sà sódà ẹ lè dáhùn lọ́wọ́ kan náà. Àmọ́ pé màá lè sọ. Nǹkan tí mo fẹ́ sọ tí mo ń béèrè lórí bẹ́ẹ̀ ni pé ṣé àgbàgbé ìtàn ni ìtàn àwọn Fúlàní wọn ìbọn ṣe ní gbogbo ilẹ̀ káàkiri tó fi di pé àwa fàyè gbà wọ́n rẹpẹtẹ tẹ́ bá wo nǹkan tí àwọn set up nílẹ̀ àwọn Fúlàní nílẹ̀ Yorùbá ẹ rí i pé gbogbo ìlú tó wà ní Èkó pátápátá àti gbogbo ilẹ̀ Yorùbá even dé Ìgàngán tá à ń sọ yìí ni wọ́n ní sẹ́ríkì Fúlàní sí tí wọ́n dẹ̀ kóra wọn jọ sábẹ́ àwọn sẹ́ríkì wọ̀nyẹn láti máa ṣe iṣẹ́ ibi tẹ́ bá gbogbo àwọn mọ́ṣáláṣí tó wà ní Èkó tó wà ní ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá àwọn Fúlàní ló jẹ́ ẹ̀dí mọ́ṣáláṣí wa ṣé bí a ṣe máa wòran ṣé a ò mọ ìtàn tó ṣẹlẹ̀ ní 200 years ago ni tó fi di pé a tún fàyè yẹn gbà wọ́n èyí tí mo tún ní kí n béèrè ní ọwọ́ yín sà ó ní pé ṣé a rò pé ilẹ̀ Yorùbá ṣé a lè gbára wa kúrò lọ́wọ́ àwọn karambà níwọ̀nyí àti àwọn yánmírín tí wọ́n ti wá jẹ́ abàmì ẹ̀dá fún wa ń sìn ṣé a lè gbára wa lọ́wọ́ wọn béèrè tí mo ní nìyẹn sà ẹ ṣeun sà. ẹlẹ́dẹ̀ ó lè jẹ̀bú ò ariwo ni ó pọ̀ o ẹ̀ ń so bàbá. Number 1 ó bà ní kò tí ì bàjẹ́ ìjọba bá bàjẹ́ ó ní ìjọ tí a bá sọ pé kíní yìí ò ṣeé ṣe. Alàgbà Chris Akíngbadé ọ̀pọ̀lọpọ̀ nǹkan la mọ̀ ó mú mi rántí ọdún 1951 nígbà tí mo bẹ̀rẹ̀ ABD ẹ ń gbọ́ mi sà. 1951 January 17 tí mo bẹ̀rẹ̀ ABD. Wow. Àwọn tí tó lọ sí school tó ka standard 2 mẹ́fà là ń kà láyé ìjọ standard 6 ló ti jáde primary school àwọn tó dé standard 2 láyé ìgbà yẹn tí mo mọ̀ wọ́n tó mẹ́rin ní gbọ̀ngàn àwọn tó parí standard 6 mi ò rí wọn kábàá ìṣẹ́ wa sọ pé wọ́n lọ sí grammar school mi ò sọ pé wọ́n exist o wọn ò sí nítòsí nínú wọn ó ní Justice Babalaki nínú wọn ó ní Dr. Adegboye nínú wọn làwùbọ wọn ò gbé gbọ̀ngàn àwọn tó ń gbé gbọ̀ngàn wọn ò kọjá standard 2 ọ̀pọ̀lọpọ̀ náà àwọn tí a jọ ń gbé gbọ̀ngàn tí wọ́n kàwé àwọn alákọ̀wé wa ní gbọ̀ngàn ni mo sọ yìí o I'm talking personally níbo lẹ́tí wá kọ ọmọ Oǹdó kan àti Èkìtì kan ẹnu wọn ni mo ti gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ kí tí mo sọ lónìí yìí primary school mo ti kọ́ kì í dẹ̀ ṣe primary school syllabus bíi teacher tó ń kọ́ mi Ilé-Sanmí Òjó mo gbọ́ pé Oǹdó kí ló ti porúkọ ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ Àkúrẹ́ yìí Ìjàrẹ́ okay whichever way òun wà nínú àwọn tí mo kọ́ oríṣiríṣi kan lọ́dọ̀ ẹ̀ then Israel Kola Fato was from Ọ̀yẹ́ Èkìtì ọ̀tọ̀ nǹkan táwọn yẹn dẹ̀ kọ́ torí pé wọ́n lọ sí teacher training college bí ọdún méjì mẹ́rin wọ́n ní deeper knowledge of what they were trying to teach than the other teachers in there and I was lucky to be a student in their classes.
Ibo ni wọ́n ti wá gbọ́ pé Fúlàní kan ló lé ẹnìkan kúrò ní Sokoto tọ́pa ẹnìkan níbo ni wọ́n ti ta ni ó kọ́ mi níbo ni wọ́n ti kọ́. I told you pé ńgbà tí mo dé government college ìwé tí wọ́n kó fún wa tí wọ́n ní ká máa fi ṣe geography, foundations of geography, only general title ẹ̀. Book 1 was modern geography ní general title ìwé yẹn. Mẹ́fà ni. Book 1 was foundations of geography. Ibẹ̀ ni mo foundations of geography mo ti kọ́ bí Fúlàní ṣe lọ́dọ̀ wa. Kò sí teacher tó lánú ẹ̀kọ́ mi níyẹn rí. Kábíyèsí á sọ pé ó wà ní government college. There are 300 of us there. Multiply that by 10, only 3,000. But the population was 500,000. Ṣé 3,000 yẹn lẹ́wà àgbékẹ̀lé tí ó wọ́n dẹ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ ni ó dẹ̀ mọ́ dò lórí nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn sà. Ó lè mọ́ wà believable ní ìsìn tó Awólọ́wọ̀ ti sọ school dé ọ̀fẹ́. But school sọ̀rọ̀ lọ láyé john £2.5 ní owó school kan ní owó ọdún kan ní African Church school ní Gbọ̀ngàn. Odidi ọdún kan àrísán ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò lọ sílé ìwé. Báwo lẹ ṣe máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Now let's get to money and religion. Nígbà tára èèyàn ò bá yá kẹ́ẹ̀sì ní wọ́n ní àgbẹ́kẹ̀lé kò panilébi. Bẹ́ẹ̀ ni o. Kẹ́ẹ̀sì ní resources tí inú yín ẹnìkan lọ mú ẹnìkan wá tí ó fún yín lóògùn tí inú rírun ó fi rọ̀. Àgúnmu dáadáa nì. Kò sí darúgbó ń bẹ̀. Àgúnmu dáadáa nì ó jẹ́ káwọn Fúlàní kó ní significant importance in our community without announcing their intentions. Abi? So, bá a ṣe ń gbà wọ́n lálejò tí wọ́n rí bí dé sí, bẹ́ẹ̀ náà la rò pé à ń jẹ àǹfààní kan lọ́dọ̀ wọn fún nǹkan tí. So, àwọn èèyàn tí wọ́n á sí wọn gbẹ́rẹ́, àwọn tí kìíní wọ́n fún alágòmù dáadáa nì. So, it was a community in our mind that was not a threat to anybody. I didn't know nothing about the conquest of Oyo by the Fulani until I was at the University of Ibadan. And I'm not a lazy student. What you want? Can you come? So, but I want to be say, yes, the answer is no. No. Nǹkan tá a bá dẹ̀ mọ̀ á lè lò ó. N tá a bá mọ̀ ó ṣàgbẹ́ ni. So, dákun torí Ọlọ́run, go to the syllabus of the West African School Certificate Examinations. I have a copy here. Even like that, we close school. 1970 syllabus. Wà nù lé mi bí yìí. Kò sí bóyá ìfẹ́ ìwé ìgbà lè máa forí jìnra wa. Ká má máa dára wa lẹ́bi. Yeah, kò sí nǹkan kan tó kọ́ mi ní history of anything in Yoruba country or even in Nigeria. I learned my history of Fulani expansion from a geography book. So and then don't trust me. Go to my age mate and if you geography, if you history, history, I can tell you the history books. The first book in history, class 1, Government College Ibadan. This kí wọ́n ti pé ìwé yẹn wọ́n ní so mo ti gbàgbé orúkọ ìwé British Empire lẹ́kọ́ ń gbà yẹn. No, later on yẹn o class 1 ni mo sọ yìí ti class 1 and class 2 today through yesterday that was the title of the book. Olójẹ́ kí n mọ̀ nípa Aryan people their sense of. Oh, wow. Hi, honey. I'm going to deliver something. Mo fẹ́ add Okay, bye. We are going to who? Okay, go. All right, thank you. Ẹ má bínú sí mi o, ìyàwó mi ló gbè mí. So, principally, I love you. So wọ́n ní today through yesterday ibẹ̀ ni mo ti gbọ́
primitive and Aryan people. The Aryans were people, the rest of us were primitive. That's right. Eh? That's right. That's right. And then they took me all the way to China. They took me all the way to England. I never learned anything about African people in class 1 or class 2. Changbami. Or the class 3 history. Kí lorúkọ ìwé tí à ń lò fún history? Discovery, Expansion, and Empire. I mean, Discovery, Expansion, and Empire. Changbami. Ibẹ̀ la kọ́ ọ̀rọ̀ pé ẹnìkan discover wa Vasco da Gama. Vasco da Gama kọ Mongo Park. Mongo Park tiẹ̀ pẹ́ lẹ́yìn. Mongo Park came in 1790 something to explore the Niger. But àwọn òyìnbó ti wá sọ́dọ̀ wa Discovery, Expansion, and Empire since 15 something. Tí wọ́n lo Fúlàní láti kó wa lẹ́rú. I mean, that's 200 years before Mongo Park. Ṣé ń gbọ́ mi, sir? Bẹ́ẹ̀ni. I will revise something that I said, but let me continue. So, ibẹ̀ ni Discovery, Expansion, and Empire. All the voyages of discovery around the world, how you move around the world, the way to India, around the coast of Africa, and all of that stuff, calling one place Cape Town, ibẹ̀ ni mo ti kọ́, class 3 ni mo ti kọ́ yẹn. Kò sí Africa history kankan bẹ́ẹ̀ ju pé àwọn òyìnbó wọ́n conquer, they discover the world, quote and unquote. Now, class 4 ni mo ti drop history after half a year. What is a class 4? British Constitution. That's essentially what it is. Only government, the title of the book is Government in Great Britain, Commonwealth and Empire. Ṣé a rí pé tèmi ti tán? History tí mi ò bá kọ́ primary school about Africa kò síbi ní ojú akọ́ni government college. Torí syllabus WAEC àbí Cambridge School Certificate kò ní kankan ṣe pẹ̀lú African history. Ẹ béèrè lọ́wọ́ ẹlòmíì ẹni Adébóyè parọ́. So kí ni wọ́n wá kọ́? That's how it was. Parọ́, that's how it was. But now let's now go back to báwo ni mo ṣe wá mọ àwọn nǹkan tí mò ń tú síta nísìnyí. Ilésanmí Òjó ọmọ Ìjàrẹ́ àti Kọ́lá Fàtó ọmọ Yéèkì. Àwọn tó kọ́ mi ní standard 3, standard 4, standard 5 nìyẹn. Ẹnu mo ti gbọ́gbọ̀ púpọ̀ tí mo sọ yìí. So ẹ wá ń bọ́ béèrè lọ́wọ́ mi pé kí ló ṣe àwọn èèyàn wa ọmọ yẹn wọ́n ò lè mọ̀ bó wọ́n ti mọ̀ ta ní ọkọ̀ wọn. I was just lucky. Abi? I was just lucky. Then I was also lucky in the choice of a secondary school, not because they taught me, but because they had the textbooks the geography text set of textbooks from which I learned history. Hey, ó dàbí gbà kéèyàn kọ́ máa fi chemistry kọ́ mathematics àbí nǹkan báwọn wọ̀nyẹn, you know. But you know, let's not forget the past. Let's learn from it and turn our destiny around. So mi ò mọ̀ bóyá mo ti dáhùn gbogbo question yẹn, but èmi rò pé ẹ dáhùn ẹ o. Ó kù kan. Báyé Fúlẹ̀ màá ní kẹ́ sọ̀rọ̀ torí pé olùdánilẹ́kọ̀ọ́ ni yín ẹ̀dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí ó lọ lẹ́yìn yín ló máa kan bá mẹ́tò mi ò mẹ́ni tó tún náwó. Ọ̀túnba Òsénì. Ọ̀túnba Òsénì before back. Ọ̀túnba Òsénì baálẹ̀ Mọ́jẹ̀lùkù. Ọ̀túnba Òsénì ló kàn lẹ́yìn tán bá ti dáhùn nǹkan tán bá sọ̀rọ̀ tán Ọ̀túnba Òsénì. Yeah, okay. I'll make mine short because a lot of people watch on first sọ̀rọ̀. Mo fẹ́ kí ti bàbá Adébóyè 1967 generation. I was the second generation to ṣe
African history. Dr. Roskam ló dé ẹ̀kọ́ èmi, Dutchman ló kọ́ mi ní African history. Very ironic. Wọ́n fẹ́ ká mọ̀ African history, Mr. Gbode. They intentionally keep this away from us. Most of the people on our platform and think knowledge. Knowledge. The answer is no. They don't want you educated. They want all your natural resources and Form 2, Sarah 6. That's the end of your education. Mo ti di medical specialist. Now. I didn't learn all this in school. Definitely, history 1967. History South Africa, they're going to call a great trek. So we were intentionally on Mr. Gbode. So look, Lara on the education wa not put out wrong information so that some of our people introjected all this negativity. One I need low opinion of themselves. One I need No, we did not have those type of information. Exactly. People like Awolowo become the president of Nigeria. They don't want any good for us. Yes. Well, fair. So when some of us are saying, "Kindeta when you are yomo, kindeta mo, mo." Òwe kan wà tí wọ́n máa ń pa ní Àwórì. Wọ́n ní ẹni tó bá sọ wọ́n dolórí burúkú náà ní fi bú wọn. Ó ní fi bú wọn o. Àwọn Àwórì tí wọ́n sọ yẹn o. Yes. Mi ò wá mọ̀ bóyá Jẹ̀bú mọ̀ kankan pa ẹ̀. Ó tẹ̀ wá pan Yoruba, all over Yoruba land. Mo ṣe ẹ̀yẹ tèmi. One more of you. Look. Ó gbére correct. Wọ́n pikin yìí, wọ́n pass it out. One day she be on corner or pass information out, or one take this thing away without letting people know it. Then tear on your bar fall victim to our people one. So don't let us be harsh on ourselves. Tabawa harsh on ourselves. We are falling into the trap of our enemies. Just as you are good. Yes, we must. Yeah, exactly. We did not know what the feka more. Tibashebata Wakintoye, best African research. I want help me with other Africanist researches, Africanist. More. Professor Tony Falola. No, later at the end. Ọmọdé nìyẹn now. Ọmọdé nìyẹn. Adé Ajayi. Yeah, Adé Ajayi, yes. Yes. Àwọn yẹn ìgbà tó bẹ̀rẹ̀ history 1960 something or 60 something. Tó ṣe PhD wọn. Ìgbà yẹn la tó bẹ̀rẹ̀ sí wọn gbogbo kíní yìí now. In fact, ẹ má jẹ́ ká gbàgbé ọ̀dọ̀ Banji Akíntóyè ni mo ti kọ́ recently mo ti kọ́ nǹkan tí ó wà nínú ìwé Indara. Banji studied history. Yes. He has every right to remember some of those things from Indara's book. I studied mathematics. I was an undergraduate when he was a graduate student. So nǹkan tó ń bá mọ̀ tó bá jẹ́ nǹkan tó jẹ́ general knowledge ni ó yẹ kémi náà ó mọ̀ because I came after him. We were both at UI. Wọ́n ò kọ́ wa. Onge tí wọ́n kọ́ ó lè jẹ́ pé graduate school ló ti mọ nǹkan tí ó wá kọ́ mi ní bí. Exactly. Ẹnu ìjọ mẹ́ta yìí. Exactly. So let's be humble. I mean, let's first of all find out that we cannot be blaming ourselves for offense not committed. Exactly. Thank you, Professor. We must not blame ourselves for offenses not committed. And we, finally, Olutuma, 1 second. We are a good people. Good, G-O-O-D, good. Don't follow the white man in demonizing us. Oh yes. Those of us who are in our 70s, that demonize who felt so bad.
later láàrin nípa àwọn wèrè yìí náà bẹ̀rẹ̀ sí ṣe gbogbo eléyìí fún wọn now. They intentionally miseducated us. Exactly. The miseducation of the Negro. Oh, applies to everybody to me by now. And some of us have to take us as a bootstrap as like hell no. We are a good people. Yoruba are very good people. Let me tell you one story. America 52 years. You show me one you go to better in Yoruba man. One single one. Let me tell you one story. Although it is so personal, I wish I didn't have to tell it. Obìnrin kan wà ní Èkó tá a jọ ń ṣe teacher ní King's College Lagos. Máa forúkọ bò òyìnbó ni o, but máa forúkọ bò láṣìírí torí àwọn Yorùbá méjì ló fẹ́ nínú àwọn ọmọ tó bí fún wọn èyí tí mo kọ́ ní King's College bá ti sọ kíní jù gbogbo ayé ló máa mọ tí mo sọ̀rọ̀ rẹ̀. Ó wá di ọjọ́ kan so tẹ́mi bá ti kúrò ní King's College University of Lagos mo lọ torí I was teaching there 2 hours a day. Òyìnbó tí mo sọ̀rọ̀ rẹ̀ yìí, oh my God, I shouldn't have started this. Mathematics ló ṣe, ó ní head of department mathematics nígbà tí mo sọ̀rọ̀ yìí. Èmi kàn jẹ́ staff member mathematics ní King's College ni. Ó ní chairman on the head of the department of math. Ṣé ń gbọ́ mi? Dáadáa. Wọ́n ń béèrè lọ́wọ́ mi pé kí ni mo mọ̀ pẹ̀lú BS in mathematics tí mo fi lè máa teach ní university pé only in Nigeria can that happen. Tó bá jẹ́ pé kò gọ̀ ni kò yẹ kó bá èmi sọ̀rọ̀ ọ̀rú yẹn because my knowledge base was more than just a degree in math. I knew history. Mo wá béèrè lọ́wọ́ rẹ̀ pé lágbájá báyìí tó gba degree ní University of London báyìí tó dẹ̀ lọ serve in the Second World War àṣìṣe ìgbà tó kúrò ní Second World War tó di professor ní Cambridge kí ló kà between being a soldier between being a BS in mathematics and going to the military and then coming back from the military to be a professor at Cambridge. Only that's an exception. Only exception to what? Ṣé ń gbọ́ mi? Dáadáa. Money at the risk of being rude because you are attacking me. This is personal. At the risk of being rude, I can write you a number of mathematics questions I won't be able to answer, and you are the head of the department. Ọmọ tó burú, I was in my early 20s, so mo burú gbà yẹn. But ọmọ tó burú gbà yẹn, nírú ẹ̀ mọ̀ ní ìsìn, òǹkálukú is polite and but if you bá ọ lọ ni pé she was going to ruin my confidence in myself. If you can ruin my confidence, why can't you ruin the confidence of the children that I was teaching, of the students that I was teaching? Mo bá ti parí lecture àwọn, ó ti parí àwọn náà pé ẹni tí ò mọ kankan ló ń kọ́ yín sókè lẹ́yìn máa mọ̀. Mo wá sọ fún nígbà tó wá di about a month later, mo wá gbé lẹ́tà tí ẹnìkan kọ external examiner ni wọ́n máa ń pè wọ́n ní Nàìjíríà. I am the examiner of electromagnetic theory and relativity for University of Lagos because èmi ló kọ wọn. Dr. Fagbemi was the chief examiner. Dr. Jones of University of London and Dajin Williams of Sierra Leone were the external examiner. Mo wá mú lẹ́tà táwọn méjèèjì kọ about my exam. Mo gbé síwájú teacher, síwájú head of department pé mi ò mọ̀ báwọn ará bí mọ̀ bóyá BS péré ni mo ní o. But here is the letter they wrote about my exam. Ṣé ẹ rí pé ká downgrade èèyàn ká pé wọ́n lólórí búkú ká sọ pé kíní kan ṣe is the habit of people who want to dominate other people. Exactly. And tó o bá gbà. Ọmọ Ìbàdàn kan ní máa pòwe pé àgbàrá òjò sọ pé òun ní wọlé ó lé ní onílé mi ò ní gbà fún. Kí ni wọ́n mọ̀ ọmọ Ìbàdàn ló máa ń sọ yẹn. But seriously, I'm
I'm just giving you examples. We must shed all manners and conditions of inferiority complex. That's right. Amen. And self-blame. Amen. Because it is the most powerful weapon. Induced inferiority complex is the most powerful weapon for our downfall. That's right. They know it and they use it against us. And they use it and we continue to attract it for some reason. Exactly. No, it don't do me. It don't go do me. It don't do me. Now, if people don't have anything else to fall upon, they take whatever they have. We are not working hard enough to remove that feeling from them. That's don't do me. It's not the people who have the inferiority complex. It's those of us who refuse to do anything about it. Ẹ ṣeun adúpẹ́. Bàbá Hùsẹ́nì. Ẹ ló mú kí gbogbo lé o. Dẹ̀kú iṣẹ́ o. Nǹkan méjì ni mo kàn fẹ́ sọ̀rọ̀ lórí. Mo lè fẹ́ kí ọ̀rẹ́ mi, èèyàn mi, Professor bíi historian àti bàbá Adébóyè gbogbo yín ni mo kí. Mo sọ last week pé up to about 2-3 weeks ago mo ṣe ń béèrè lọ́wọ́ ara mi wípé positions àwọn professor wa méjì, renowned scholar and everything, do I accept it pé ṣé à ní blame kankan tàbí blame ara ni? Why are you looking for a blame? Any sir. Then I take time again and again because I'm good at revising, revisiting, reversing on issues in order to make it easy for me. And because I've chosen to not easily accept any form of argument if I'm not convinced. Yes. But I now look back and say, Toyin Falola is a very good friend of mine. I learned a lot from his information tell his store. I probably have to accept I will not even have a quarter of it. But I relish, I enjoy being among people like you, and I appreciate all what I can add to my knowledge in the process that widen my horizon. Now, I appreciate you also. 2 areas. The issue of gbogbo nǹkan tí Fúlàní tó ti ń ṣe àti tó ń ṣe àti tó lè ṣe àti tó fẹ́ ṣe. The question again is, why are we running away from area of engagement? Hello? Why are we running away from area of engagement? Because I'm still believing that let me stay with Yoruba. That's our Yoruba, that we know so much and we are blessed. Ọpọlọ wa, gbogbo nǹkan wa, àṣà wa, ìṣe wa. Tẹ́ bá wo bí tán sọ pé èèyàn ń gbádùn Nàìjíríà, láléèyàn ń ṣoríire Nàìjíríà, gbogbo àwọn tribes tó kù, ìbàjẹ́ 300 something nations tó kù láàrin wa bẹ́ẹ̀, wọ́n ń wò wá ní. Wọ́n máa ń wò wá sí gbogbo nǹkan tó bá ń ṣe ni. So that for me, that is something to be proud of. Yes. You know. But at the end of the day, sir, when I still look at how we are still behind, that raises concern for me, and it is also part of the consideration that I think. I want to ask people like you, why are we still not doing more enough we are above social, cultural, everything. I appreciate you a lot. I appreciate you a whole lot. Yes, sir. And my reaction is simply that even I have to blame myself that I've not been nearly as effective in communicating the little I know to communicate it effectively. Now, you have to agree or disagree
there has not been an opportunity for a majority of our people to learn what the truth has been. What we have picked up is the evangelized falsehood, both in religion and in sociology. Whatever is evangelized is what we have picked up, and we bought hook, line, and sinker without any contradiction. Now, when I ask you, what kind of blame are you looking for? I meant it. If you want to blame people like me, please feel free to do so, because I have not done enough to counter the damage that was done by other people. That's what I mean by why are you looking for blame? Which kind of blame are you looking for? Not to say that there can be blame. I already assigned the blame to those of us who know differently. Now, what I don't want you to blame are people who never knew anything. The evangelized. Oh, I'm going to be rude. I'm going to be rude. Maybe that will convince you that I'm serious. I am rude to Christians. I'm rude to Muslims because they are the I'm talking of Yoruba Christians and Yoruba Muslims. I'm rude to them because they are the carriers of evangelized falsehood. I agree with you, sir, because I have to agree with you. I agree with you, sir, because for some reason, since I left Nigeria in 1970, I don't believe in all these both religions. Yeah, I know. I mean, I don't do any of them. And what they believe, to talk about Jesus, sir. I want to carry a Google falsehood that Google time. Exactly. Mega churches, mega mosques, and all of that stuff. And then I want about the people who are coming up. So you. Ben, sir, because I still ask myself, how on earth a Nigerian, a Yoruba man will invest 9 billion to the church auditorium? Exactly. So I cannot manage that. I find it difficult to even put it together like a positive people hear me. I ask I want who is who in the economic world only into money damn you meaning buying sort because that's not the answer. Into 9 billion naira for auditorium. Yes. I declare that he is schizophrenic and he is crazy. More than crazy. Yes, I declare that openly on social medium. But October was any. Yes, sir. Now I'm challenging not just me, not just you. I mean, I'm challenging all of us. If we know, if we don't agree with the analysis that we have just done, let's go and do the research. If when we do the research, we know that this is where the problems have been, then let's do something about it individually and severally. Why do you have interest in where is my interest in making sure that àwọn ọmọ tó jáde primary 6 àbá tó jáde school certificate tí òrìṣẹ́ ṣe nígbàgbọ́ tí wọ́n wọ ṣòkòtò tínrín tí wọ́n fi mú fèbò tí wọ́n ò rí jẹ tí wọ́n ọ̀kadà, where is my involvement in their lives? If I don't have involvement in their lives, they become what? Sacrificial lambs to evangelized falsehood. Benny. I mean, it makes sense to me. But they become ready to do what? Japa. So why all of those things to me are natural for them to want to do. Èmi tí mo jókòó ìgan ọdún méjì tí mo gbé lÉkòó after UI ọdún méjì tí mo gbé lÉkòó I was looking for an opportunity to japa. 1970 èmi ti japa sir. 69 èmi ti japa. So exactly. So tí a bá ti jáde láti ṣe 69 70 ó ti japa. Ó ti japa. But àwọn kan tó jókòó bí ìgan ló ti japa ní 72. But japa tìgbà yẹn ti tèmi nìkan is to go and get more education, more skills,
and come and be part of the development of Nigeria. I was never going to stay abroad. Exactly. Then, sir, But the issue of Japa as we speak now, people will tell you, Alem, unlikely can jábọ́ lórí òkun boat yẹn say anything but Nigeria. No, I wasn't like that at all. In fact, 1974, when I got my PhD, I was applying to University of Ibadan to get a job. And they were encouraging me and so on and so forth. To support federal government, get subvention. No, come on. Things have gotten infinitely worse, and they get worse and worse every year. And one more thing, BCB, to most of one lost school in Ibadan, oh, the lot only by the time what you need the 7th or 8th military government to bank again. That's right. Báwo ló ṣe fẹ́ padà lọ? So, and tó ń jápa ní ìsìn ẹ̀mẹ́jì àtàràwá jẹ kò ní expectation kó máa padà wálé. Àníkó tiẹ̀ tó kò lé ló ti sọ pé tán wípé òun rìn láti Mali òun dé Libya òun dé pé wọ́n á mú ọkọ̀ láàárọ̀ ọjọ́ kan ipò máa lè lọ jábọ́ sínú omi ẹni òun ò máa ń sẹ́. So mo fẹ́ congratulate yín sir, your sweatshirt yẹn wonderful. I live in Germany for 10.5 years. I speak German more than English. What is it? University of Heidelberg, grounded since 1386. Wonderful. Beautiful, yeah. Again, I want to congratulate everybody. I want to thank everybody. You know about evangelize the truth. All of us are supposed to become evangelists of the truth. Even I'm not going to confront Christian evangelists and Muslim evangelists. No, there's a better thing to do with my life than look for a fight. However, I want to compete with them. I want the truth that they try to sell and the truth that I have to say to compete with each other. Sir, mo dúpẹ́ mo dẹ̀ kí olóòtú. Ẹ ṣé olóòtú tí olóòtú ò bá sí níbẹ̀ mo fẹ́ answer Mr. Akingbade. Mr. Akingbade sọ pé can we liberate ourselves from the enemies from the north, enemy from the east? Yes. I think that was the last of your questions. Answer is capital yes, big yes, Mr. Akingbade. I liberate. Metanio, yes, and yes. But Catholic liberate. 3 yeses. Bí Táíṣọ́lá Àrìntì máa ń sọ ìgbà tá a wà ní school, knowledge is light. Most of our people do not even realize that anything is wrong. Exactly. Do not know that something is wrong. I want to fẹ́ japa nsìn for material reasons. Wọ́n fẹ́ japa fún ìlú òdà, kò sówó, kò sóúnjẹ, kò sí peace of mind, kò sí anything. Wọ́n fẹ́ japa. Me blame wọn. Anybody who fẹ́ japa, kó japa. But mo rò pé àwọn mẹ́ta tá wà lórí platform yìí sí ẹ má bínú ẹ̀yin ẹlẹ́gbẹ́ wa tí mi mention ní Professor Adébóyè, Ọ̀túnba Òsénì. Mo àpò gbogbo alájapa ń gbà yẹn, Professor 69, Ọ̀túnba 70, èmi 71. Gbogbo ala fẹ́ padà lọ́lé. Bẹ́ẹ̀ni. But condition ò jẹ́ a lè padà lọ́lé. I was working with the bank. Don't come. Don't come. 2 years in Europe. I was working with BWA, Bank for West Africa. 5 years in study banking. 54 years on. Yeah, my money was at Standard Bank of West Africa, Odulami, and Broad Street. Niger House more. And gbogbo ṣẹ́ta ṣe ń jọ́rẹ̀ lọ́hùn. Gbàtà máa lọ gba pension ní 100 naira. It's really so to go back to Mr. Akingbade, yes, we can. We have to share knowledge pẹ̀lú àwọn èèyàn. Gbogbo some of us are watching platform here, other platforms. It's just to make people aware of what's going on. We are not a bad people. We did not do anything wrong. Stupid, yes. But yeah, so don't call it stupid, call it ignorant.
ignorant. So these people intentionally turn wani, and we didn't know. But just because I became aware with the so far more anybody to have listen. I want to about if you listen go back by myself. But look, we are not a bad people. We have been fooled and we've been lied to. Exactly. Me, the bad one told lie me. I mean, I'm not all that angry with them. They're looking out for their own interest. And we need to look out for our own interest. Kind of take corrective actions against them. That's Ibitimodrosi ni Olotu. Ẹ ṣeun, sir. Yes, welcome, sir. Alàgbà Bámẹ́tò ni ọwọ́ wọn wà lókè. ẹ ṣe ẹlọ́pàá jẹ́ kí bàbá mẹ́tò sọ̀rọ̀ o. Ẹ jọ̀ọ́ mo kàn fẹ́ ṣe kíní kan ni Olotu. Okay, bàbá Bámẹ́tò tó bá sọ̀rọ̀ tán mo get text kan láti lọ́dọ̀ Prince Kalejaye láti Nàìjíríà ni wọ́n ní kí n jọ kí bá wọn kà á. So after bàbá Mẹ́tò máa kà síta. Ó dàbí ẹni pé mo rí wọn briefly lórí. Wọ́n wà ní Jẹ̀bú. Wọ́n ní ẹ deliver message sir. Ẹ ṣe jàre. Wọ́n ní pé gbọ̀ngàn antenna tó ń lò kò ṣiṣẹ́ dáadáa ń Jẹ̀bú. Wọ́n ti kick àwọn out. Kí ló wí mi ò gbọ́? Prince Kalejaye pé gbọ̀ngàn ti kick wọn out from Ìjẹ̀bú internet. Gbẹ̀gẹ́ ṣe yẹn. Gbọ̀ngàn ló ṣe o. Èmi ò mọ kankan pa o. Mo wò pé rí wọn briefly. Wọ́n wà ń bẹ̀ briefly, but he couldn't get back on now. So wọ́n ní kí n jọ kí bá wọn ka kíní kan out. Ṣé kí n ṣe é sìn ọ́ kí n ṣe after Bámẹ́tò? Ẹ jẹ́ kí n yí ìdíkẹ́ kan sá. Okay, ẹ ṣé gan. God bless you, Bámẹ́tò. And you too, thanks. Ó ní pé Prince Kalejaye, I just came back from Oye Ekiti. Oye Ekiti. Jẹ̀bú mo fi sọ ni o, Oye Ekiti. My Uber driver expressed concern over the Fulani kidnap of a commercial bus passenger bus along Shagamu Interchange and Lagos Ibadan Express. When was that? Recently, time. The Fulani struck a week before Christmas, testing waters of the Yoruba Motekun, which relaxed activities after Bola Asiwaju won the election. Can we please address this issue? Olotu. Okay. Okay, lẹ́yìn Bámẹ́tò, ẹ jẹ́ ká wò bóyá a lè ṣe lénìí, tá a bá ṣe lénìí, á sún síwájú di ọjọ́ mẹ́jọ. Torí ó wà legitimate, ṣùgbọ́n mi ò rò pé nǹkan tá a lè kánjú ṣe ni. No, àkànjú tùlú ọ̀run. Bẹ́ẹ̀ni, Bámẹ́tò ẹ̀ ń ṣe lẹ́sà. Ẹ ṣé mo ti hàn mí ta, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ gbogbo tẹ́ ti sọ. Èmi ò ní go to history gẹ́gẹ́ bí ẹ ṣe sọ ìbọn tó dà pé èmi ò kàn sí with you over there ni, but ara jápa èmi náà ti wà. Mo dẹ̀ wá ní question tí máa reserve because pause àwọn bàbá oyè bíi Oyèfúlẹ̀ ọ̀sán kan nípa bóyá bàbá Adébóyèdè nípa pé when somebody wants to bring you down, then you defeat yourself. When it gets to what do you know? Èmi náà ní experience yẹn, but he is here in the US. Mo ń ṣe classes in Spanish. Mo ń ṣe Spanish 1 and 2 at the same time. So that teacher got so mad pé ó bá mi pàdé níbìkan tún bá mi pàdé níbìkan. So ó ṣàṣe títí débi pé mo láti drop ìkan. But ara bóyá kí n ní ignorance or be stupidity, whatever what I have to do for myself. Mi ò lè fight the course yẹn. So I had to drop off from the Spanish second one tí mò ń ṣe yẹn. So mo kàn fi yẹn sọ ni. Then the jápa tẹ́ ń sọ yẹn, the mind ni pé kéèyàn wá lu yìí kó sóríire kó wá lọ ṣe n tó dáa nílé, but ilé wà allow fún yẹn. You can't live the life you live here. You can't bring any idea. They make you, they will frustrate you. Okay, èmi parí bíbá mo lọlé. I came into 72 to the US. I went back in 1982. Things weren't good. It was 2000 that I came back to America second time because things were getting bad. And Baba náà ti confirm my own worse every day. So that's the situation of things. And I vowed that tí n bá kú sílùú gan apá kan gbókù mi kó má gbé lọ Nàìjíríà. Tí n bá kú sí Nàìjíríà kó má gbókù mi wá sí America.
people thought I was crazy. Yeah, I can be crazy, but that's bẹ́ẹ̀ true. ni. Nígbà bá gbókùn No. sọ̀tọ̀ tó lọ ń gé apá gé ẹsẹ̀ tó lọ wú igbójú. What do you want to say about that? So, ẹ wá jẹ́ kí n lọ sí ti issue tèmi tá à ń sọ. It baffles me. Ẹ má bínú pé mi á bú àwa Yorùbá, but ní àyàn wa ni. Ohun tó ń ṣẹlẹ̀ ńlé dẹ̀ ni ló fẹ́ mú mi react like that. Okay, wọ́n ní Tinubu is doing things bí irú sìn most of the area tó pọ̀ mọ́là Fúlàní náà ẹ̀dì bẹ̀ custom ọlọ́pàá this and that but issue fún wa jẹ́ lórí immigration tó jẹ́ pé àwọn Yorùbá náà wà ń bẹ̀ tó yẹ kí rìlì wà bó ṣe yẹ pọ́n ṣe nígbà tó ń kó nǹkan wọlé ní bọ́dà ilẹ̀ Haúsá wọ́n tẹ̀ ní Kánú ọba wọn lọ sọ pé kán má mú anybody wọ́n ń kó nǹkan wọlé straight from gbogbo táìmù yẹn ni nísìnyí tí wàá jẹ́ pé Tinubu wà ń bẹ̀ tó fa èèyàn wa síbẹ̀ iṣẹ́ tí èèyàn wa máa jẹ́ kí nǹkan wà easier fún àwa Yorùbá ara wa they are being too rude to them ẹnìkan gbé mọ́tò lọ lé torí pé ó máa ń kó ráìsì nínú tó bá gbé lọ ṣe gbogbo ẹ̀ ó ń sanwó ẹ̀ ń ṣe gbogbo ẹ̀ ó sì yàn tí wàá fi yọ lẹ́nu pé òkè ìgbà tó máa gbé dè lásán àná ìyẹn ń sọ fún àwọn tó ń gbé ẹrù wọn pé ẹ má gbé ráìsì sínú ọkọ̀ mọ́ because tó ń ṣẹlẹ̀ ni so àwọn Yorùbá wa yẹn gan náà máa béèrè lọ́wọ́ pé ṣé ráìsì wà nínú kọ̀ńténà àbí òsì tẹ bá ní òsì tó wá di kán lọ find out bóyá $1 náà fẹ́ gbà tẹ́lẹ̀ wọ́n lè ní ẹ mú $5 wá tọ́ọ̀dẹ̀ ní kẹ́ gbé lọ tẹ́ ẹ bá lè sanwó yẹn so láti avoid yẹn ni ẹni tó ń ṣìpù wá ń sọ pé òkè ló bá máa gbẹ́rù ẹ o má gbẹ́rù ẹ sì sínú ẹ̀ mọ́ o àmì náà mọ́ tẹ́kẹ́ ní. contraband rẹ̀ sí o. ok ẹ tó bá tẹ̀ jẹ́ ẹ̀ náà ṣe bí ọ̀rọ̀ kan ń gbé kọjá wáì tó jẹ́ pọ́n àti wa máa sọ pé dandan tọ́ọ̀dẹ̀ ń lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù tó máa lọ máa ta fúnyàwó wọn àbí. ṣé ẹ rí ohun tó tiẹ̀ ń ṣe tí mo mọ̀ tí ráìsì bá wà nínú kọ̀ńténà gbogbo kọ̀ńténà yẹn náà máa seize. àfi tó bá jẹ́ pé wọ́n ti fẹ́ gbowó lọ́wọ́ wọn tán ti jọ sọ bọ̀ tí àdéhùn ò bá wọ̀ tán bá fi lè fi ọwọ́ òfin tẹ̀ wọ́n á seize gbogbo kọ̀ńténà yẹn ni. now ohun tí a wá nídìí tí tèmi fa ń sọ pé I want to come down to that ni pé kí ni nǹkan tá a lè ṣe pẹ̀lú èèyàn wa tán fara níwá gan-an àwọn gómìnà is the same thing o tó bá ná fún ọ̀nì ní kankan gbogbo tó ṣe sọ pé ó yẹ kí àwọn masses tó jàǹfààní ẹ̀ wá ìtàn lè fúlẹ̀ kan ṣe kíní ẹ̀ fún adé bíi pé a ní relief ebi ń pààyàn kan ṣe èèyàn já àwọn èèyàn wọ́n ń commit suicide. bẹ́ẹ̀ni. we get to that stage so what can we do to that in addition to gbogbo propaganda àbí gbogbo theories wa tá à ń sọ bíi pé to make it effective we need to act on things like that so mo go along with baba pé àwọn náà jẹ́ victim àwọn náà jẹ́ ẹni tí ẹ ká blame how do we do this correction what do we do torí àwọn náà people yìí ni wọ́n ń gbàyàn láyè tẹ́ bá fẹ́ máa dá àwọn ẹ̀sẹ̀ ibi tó ti wá lóyún ń ronú pa pé ò padà síbi tó ti wá ohun tó ń lead into it you can't be them join them how do we close that gap what do we do to get there that's my question sir for the elderly people in here ẹ ṣe. ọ̀rọ̀ àgbà ni ò kì í ṣe tàwọn èwe ó kàgbàgbà. ẹ jẹ́ kí mo ìgbà tí wọ́n á lè dá sí i. ẹ dá sí bàbá. ṣé rí òfin tí wọ́n gbé kalẹ̀ ní Nàìjíríà has always been partial. òfin Haúsá àti Fúlàní ni. àti tòyìnbó gan. ẹ bá rántí Mrs. Samson Kuti àti Mrs. kí lórúkọ Sisi tí ó máa ń bá wa ṣe kínní níbí. ọmọ Fọlábọ̀. Fọlábọ̀'s mother mother Ṣóyínká's mother. oh okay. ẹ̀gbọ́n tàbúrò ni wọ́n àwọn ló frustrate òfin tí wọ́n gbé kalẹ̀ ní Nàìjíríà 1937 tí àwọn èèyàn wa táwọn obìnrin wa ò fi lè rọ́jà tà nǹkan tá a bá ń ṣe láti ilé wọn ní ká mọ́ tà mọ́ kó jẹ́ tòyìnbó la máa tà tó máa gbé wọlé tó máa gba import duties lórí ẹ̀ tó máa ṣe ògbẹ́ àwọn sisi yẹn ni ló bọ́ síta wọ́n sọ pé àbíwèrè ń ṣe àwọn ará bíi ni tí Aláké tún support irú nọ́sẹ̀sì yẹn wọ́n lé Aláké kúrò lórí oyè l'Abẹ́òkúta. àwọn obìnrin bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni o. obìnrin àtẹ̀yìntọ̀ wọ́n lé Aláké kúrò lórí oyè níbo l'Abẹ́òkúta. so
ibi tí mo bá ọ lọ ni pé tí àwọn kan bá ń fún àwọn kan láàyè ní Niger Republic láti kẹrù wọ Nàìjíríà tẹ́nìkan kò dá wọn dúró torí wípé wọ́n lẹ́sẹ̀ ọba wọn wà lẹ́yìn wọn ọba wọn tó wà lẹ́yìn wọn is committing a crime and promoting it. nígbà tó bá ń commit crime kí wàá ní ti ẹni tí ò kì í ṣọba ó lè commit 10 times more torí kò sí àbí bẹ́ẹ̀ kọ́. bẹ́ẹ̀ni. èyí tí wọ́n sọ yìí ọlọ́mọ gbani lẹ́nu. má sì rán yàn láti gbani lẹ́nu. but wọ́n sọ I am not a promoter of crime by any means but crime is always a kind of definition. ẹni tí ó bá ní kí n mọ jẹun yó tí mo ṣiṣẹ́ fóúnjẹ tí mo gbóúnjẹ kalẹ̀ wájú mi tó wá gbé tó gbóúnjẹ yẹn tí ò jẹ́ kí n jẹ ó ti commit crime tí mo bá lù pa mi ò ní conscious about it àbí bẹ́ẹ̀ kọ́. That's right. mo ṣiṣẹ́ ọwọ́ mi mo ra gàárì mo tẹ̀bà mo ṣe bẹ̀ mo wá gbóúnjẹ kalẹ̀ mo fẹ́ mọ jẹ ìwọ wá gbé kúrò wájú mi ó ní mi ò lè jẹun yẹn. ṣe rí wípé there is a first offence ó jẹ kúrò wájú mi before a second offence mo gbá lójú. so ìyẹn la fi máa ń punch you right in your face. Yes. Our border is very porous. Our border is very porous. Tó o bá rí wípé wọn ò ní jẹ́ kó o gbẹ́rù ẹ wọlé nísẹ̀mẹ̀ àbí di ìrókò. Tó o sì mọ̀ pé iṣẹ́ ló ṣe tó fi débẹ̀ o dẹ̀ ní owó tó fi ìṣòwò ní jèrè. Nígbà tó jẹ́ pọ́nrẹ́ tó máa jẹ́ lórí iṣẹ́ wọn ò ní jẹ́ kó o rí gbà. You have every right to wọ́nà míì láti gbé kí nìyẹn wọlé. Am I promoting crime? No. What am I saying? Self-defense. So, tí wọ́n bá sọ pé agbọ́lẹ́nu Yorùbá Gbòde Adébóyè ń promote kí ló òfin tẹ́ èyí tẹ́ lọ ṣe òfin tẹ́ ẹ̀ lè enforce uniformly èyí lè commit the first crime. Tẹ́ ẹ̀ fẹ́ kémi ó jẹun yó àbí kí n jẹun rárá. Correct. Síwájú sì ni tìkẹyìn tẹ̀lé. It's my responsibility to make sure that I survive because your laws are always lè máa sọ fún pé tí ò sí láyé. Now it turns out that gbogbo láti etí ọ̀sà ń bẹ̀ yẹn etí ọ̀sà àti east kan ni mo sọ yìí láti lomẹ kan ni mo fẹ́ sọ yìí láti sẹ̀mẹ̀ títí dé anywhere along that gbogbo bẹ̀ yẹn ni mo mọ̀. In fact, as recently as 2000, January 9, 2000. January 9, yes, January 9, 2000. 2004. 2020, January, 4 years ago, January 9, 2020. Wọ́n wọ́ dahọ́ mi láti Abẹ́òkúta. Ìgbà tí wọ́n ń padà bọ̀, mo gbàṣẹ mi padà bọ̀. Gbogbo àwọn èèyàn tá à ń pàdé lójú ọ̀nà tó jẹ́ pẹ́sẹ̀ ni wọ́n fi ń rìn kọjá kíní tí wọ́n tẹ́lẹ̀ kò béèrè nothing lọ́wọ́ wọn. Wọ́n wà níbẹ̀. Èmi ni I mean, you come on. So tó bá jẹ́ pé wọ́n ó di ọ lọ́wọ́ láti ṣe simple things tó fẹ́ ṣe legally tí wọ́n bá ní jẹ́ kó o ṣe tẹ́bi ọ̀wà àpá ọkùn tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀kú you are a fool if you continue to present yourself for that. Amen. So mo ṣe sọ pé and then what you are doing to make sure pé oúnjẹ gbé síwájú àwọn ọmọ rẹ olówó school san it's not wrong. I want to use my own mother as an example. Ara garawa epo ṣé mọ̀ garawa kerosene. Bẹ́ẹ̀ni. Kerosene garawa kerosene ayé àtijọ́. Gálọ̀nù mọ̀ ni àmọ́ pé onípa onígun báyìí ju gálọ̀n lọ. It was a tin. Onígun mẹ́rin lẹ́ ń sọ̀hún. Ológun mẹ́rin ẹyin. Ṣé rántí yẹn?
garawa nìyún yàtọ̀ sí gálọ́ọ̀nù. no mo ṣe pé garawa mi ò pé gálọ́ọ̀nù onígun mẹ́rin yẹn epo pupa tí wọ́n ń tà táwọn ará oko tí wọ́n ti finish ẹ̀ tí wọ́n dà sínú garawa inú garawa yẹn màmá mi á rà ní sílè mẹ́jọ during the season sílè mẹ́jọ ní garawa yẹn I'm talking 1950s. Sílè mẹ́jọ ọ̀pọ̀lọpọ̀ tí ìdáyé ń gbà náà. sílè mẹ́jọ ló máa rà á ìyá yẹn á wá gbé ó wá nínú ilé wa ó wá lọ gbé drum ṣe mọ drum àgbá á tú garawa bíi mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n sínú àwọn àgbá ní kitchen wa ṣé ń gbọ́ mi. dáadáa. That's when the palm oil is in season tó wà cheap sílè mẹ́jọ ní garawa nígbà tó wá wọ́n ìyá yẹn á wá mú garawa yẹn á wá fìlẹ̀ padà láti inú drum á wá kó lọ sí jàǹkàrà á ṣàtà mọ́tò tó bá dé jàǹkàrà 20 shillings níta pé ní £1 láyé ìjọ òun ni ó máa ta garawa kan báwo ló ṣe lè ra nǹkan sílẹ̀ mẹ́jọ tó máa tà ní pọ̀n kan lọ́ngẹ́ẹ̀jì ni double profit. What was right about that? What was wrong about that? There was no price control. And there was also the problem pé sacrifice pé òun máa fi epo yìí síbẹ̀ fún bóyá oṣù méjì mẹ́ta ni kó tó di pé wọ́n á struggle pẹ̀lú ẹ̀. Ìṣòwò ẹni tó bá ń ṣòwò ní jèrè economy ò ní morality kankan nínú. Gọ́ọ̀mẹ̀ntì ló máa ń ṣòfin bí wọ́n ṣe máa rí tí wọ́n gbà lórí iṣẹ́ tó ń ṣe. Adìyẹ lọ́jà yóò hàn ọlọ́yà. Adìyẹ lọ́jà yóò hàn ọlọ́yà. Anyway, ìtumọ̀ sọ yẹn bàmẹ́tò ṣé bàmẹ́tò tí wà bẹ́ẹ̀. Mo wà ń bí sáà mo ń gbẹ́ sáà. Ó lè má satisfy yín o but morality tèmi òun ni preservation of life. So ẹni tí àwọn ọlọ́pàá tẹ̀ kó sí ìṣẹ̀mẹ̀ tí wọ́n bá ní jẹ́ kí kí n wọ́nà mi gbà gbé wọlé. Yeah, that's right. I agree with you. Mo agree pẹ̀lú yín sá. Yeah, but ẹ má jẹ́ ká mọ sọkó pé wọn ò jẹ́ kí n wọlé. Wọn ò jẹ́ kí n wọlé. Ọ̀nà táwọn dálẹ̀ ni ò jẹ́ kẹ́ wọlé. Ọ̀nà míì wà. Okay. Ọlọ́run mọ̀ jẹ́ aṣubú bẹ́ẹ̀ nìkan ò ṣubú ẹnìkan ò ní dìde. Ẹ ṣe ń wo bàbá ẹ ṣe mo dúpẹ́. Mo kàn fẹ́ fi gbólóhùn kan lé tó dàbí ẹni pé mi ò mọ̀ bóyá kí n sọ pé yàtọ̀ sí opinion bàbá torí pé fèrè tí bàbá bá fọn kù ló yẹ ká fọn ṣùgbọ́n mo ní èròǹgbà tó yàtọ̀ díẹ̀. A máa kọ́gbọ́n bẹ̀ náà ni. Mo ní ngbà ara àwọn jingles tá a ṣe ní ilé akéde anyway ẹ jẹ́ kí n fi jingles yẹn lẹ̀ ó lọ títí ṣùgbọ́n nǹkan tẹ̀mí máa ń rò ní pé tí àmọ́ bá ṣe òfin tá a bá tẹ̀lé òfin yẹn ohun tó bá fojú wa rí àní lè sọ̀rọ̀ láàrin ìta torí wọ́n ti gbé òfin yẹn kalẹ̀. Ká ló fún ọ lágbára ẹ̀. Ẹ mọ̀ gbọ́ èmi mọ̀ díẹ̀ nínú òfin ìrẹsì torí èmi náà máa ń kó ẹrù lọ sílé mo sì mọ̀ pé ó wà lára àwọn nǹkan tán fi ń ṣòwò tí wọ́n fi ń ṣe owó dáadáa ní ilé tó dẹ̀ jẹ́ pé ànígbé ànígbà ni ṣùgbọ́n èmi ò bá wọn gbé rí ìdí ẹ̀ tí mi ò fi bá wọn gbé rí ni pé mo mọ̀ pé òfin tí wọ́n ṣe lórí ìrẹsì ó burú ju ìgbà míì wọn ò kì í tú ẹrù ṣùgbọ́n tí wọ́n bá fi lè tú ẹrù ní ti tinkan àti gbogbo àwọn èkó yẹn ni o
mi ò sọ ẹni tó ń ṣe fàyàwọ́ tán gbégbá kínní o tán bá fi lè tú ẹrù gbogbo kọ̀ǹténà yẹn náà máa gbà. Ṣé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ni? Bẹ́ẹ̀ ni. Tí wọn ò bá wá gba gbogbo kọ̀ǹténà yẹn tí àwọn tó ń chẹ́ẹ̀kì kọ̀ǹténà tí wọ́n bá rí pé ìrẹsì wà ń bẹ̀ owó tán máa béèrè á pọ̀ tówó yẹn bá dẹ̀ pọ̀ téèyàn ò bá san èèyàn lùsì kọ̀ǹténà torí wọ́n fẹ́ gba fàyàwọ́ wọ́n fẹ́ gba rìbá ni o lẹ́yìn ìgbà tó wá fẹ́ gba rìbá yẹn tó wá ní ó ti pọ̀ jù wọ́n wá sọ fún ẹ pé àwọn máa jẹ́ kó lùsì gbogbo ẹ̀ torí pé lábẹ́ òfin owó kékeré owó táwọn fẹ́ gbà yẹn ó kéré. So now àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ọlọ́pàá wa tàbí àwọn èèyàn wa tán wà níjọba tí wọ́n bá ń tó bá yẹ pé òfin tí wọ́n ń ṣe tó yẹ pé gbogbo across the board ni tí wọ́n ní òkè ọ̀gá ọlọ́pàá ni mí ọmọ Yorùbá tí n bá rí Ìgbò màá mú tí n bá rí Yorùbá màá mú Yorùbá máa ń pòwe kan pé tí bóun ṣe máa ń pòwe yẹn náà wípé tá a bá fìrò fún ọmọ bàbá tọmọ ìyá bá rí wa yóò ferege àmì tá a bá fìrò fún ọmọ ìyá tí ọmọ bàbá bá rí wa yóò ferege èyí ò ní wípé ọmọ ìyá mi olókòlòsì mọ́ mi jù n tó bá mú mi tí mo bá fi orò fún tí àwọn ọmọ bàbá bá wà nítòsí ẹ̀rù á bà wọ́n pé n tó fi lè ṣe léyìí fún ọmọ ìyá rẹ̀ ẹ má kó sínú akoto rẹ̀ but the problem ta ní ni pé wọ́n èé ṣe é ní kó kárí ayé bí aṣọ oníṣúgà wọ́n èé ṣe é ẹni tó bá fún wọn lówó ìbáà ṣe ọ̀tá wọn ẹni tí ò sì fún wọn lówó ìbáà ṣọmọ ìyá wọn wọ́n á fìyà jẹ ìyẹn lèmi rò pé ká wá ọ̀nà bí a ṣe máa eradicate tó bá sọ pé òfin ni àbọ̀ mi rèé. Èmi kò sí yíyàn jíjà ń bẹ̀ kò sí yíyàn jíjà ń bẹ̀ tó bá jẹ́ pé òfin tí wọ́n ṣe ó ní pé káwọn èèyàn mọ wá oúnjẹ kí wọ́n mọ gbin oúnjẹ tí wọ́n ó jẹ kí wọ́n mọ kó ráìsì wọlé wọ́n lè bá gbin ráìsì ní Èkó tó bá jẹ́ pé ẹ̀gbin ráìsì ẹ̀bà lẹ máa jẹ tó bá jẹ́ pé ẹ̀rọ wọn fẹ́ ṣe importing food prevents people or discourages people from planting food. The choice of rice over amala is something that the government wants to discourage. Eat what you plant. It's a legitimate law if it was uniformly enforced. Bẹ́ẹ̀ni. But it's not uniformly enforced. Ẹni tí ó bá fún wọn ní bribe ni wọ́n máa jẹ́ kó gbẹ́rù wọlé. Ìyún nìkan tí ẹ tún kọ́ bàbá àwọn èèyàn nígbàgbọ́ pé torí àwọn ará òkè ọya tó ń gbìn ìrẹsì níjọba ṣe òfin yẹn. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ó lè jẹ́ bẹ́ẹ̀. wípé kí wọ́n lè máa rí ìrẹsì wọn tà n tó tún wá burú ń bẹ̀ torí èmi mo ṣalábàápàdé ẹ̀ nílé tí mo lọ yìí èmi fẹ́ràn ìrẹsì ọ̀fadà torí níbí gan mi ò kí ń jẹ ìrẹsì white yẹn brown rice ni n tó dẹ̀ sún mọ́ brown rice tó tiẹ̀ tún dájú brown rice tá à ń fowó rà ń bí owó iyebíye rà ń bí lọ ó ní ọ̀fadà ṣùgbọ́n tó máa yà yín lẹ́nu ni pé ọ̀fadà wọ́n ju ìrẹsì tí wọ́n ń kó wọlé lọ ìrẹsì tí wọ́n ń gbìn lẹ́ẹ̀wá ìrẹsì tá a bá ra ọ̀fadà mo rò pé 3,000 naira per pound là ń ra ọ̀fadà nílé mo kú gbé wá torí ngbà mo ṣírò 3,000 kinní wọn yẹn ó sì chípà ju nǹkan tá à ń rà ń bí báyìí lọ but ó wọ́n fún àwọn aráalé ilé wọn dẹ̀ ti ń gbìn bí ìgbà tí mo ra aṣọ àdìrẹ ìbílẹ̀ tí wọ́n tà fún mi ní 10,000 aṣọ China tí wọ́n tà fún mi ní 3,000 ṣé ẹ rí pé àmọ́ nǹkan tá à ń ṣe nílùú yẹn. Well, ó lè jẹ́ pé a mọ̀ ara nǹkan tí mo rò pé ó yẹ ká ṣe ó ní pé
ọ̀fadà tó wọ́n nílé torí pé àwọn èèyàn wa ò ṣiṣẹ́ lórí ẹ̀ ni. It's a question of supply and demand. If people are not supplying ọ̀fadà, the little that they put in the market is going to be expensive. Àwọn tó dẹ̀ fẹ́ bá tiwa jẹ́ tó ń kó ráìsì wá láti ta, they know what they are doing. Ráìsì tó ń kó wá láti ta, wọ́n lè ta lọ́pọ̀ fún wa for a long time tí wọ́n fi máa destroy production ọ̀dọ̀ wa pátápátá, wọ́n wá raise the price. Ṣé ẹ gbọ́ mi? Bẹ́ẹ̀ni. That is, sell it cheap for 2 or 3 years so that it will discourage local production. Then after local production is discouraged and nobody's buying that anymore, then you are the only product in the market now. You can raise it to any price you want. Òyìnbó ṣe yẹn fún wa several times before independence. But lè jókòó ká sọ pé we are going to be ignorance is bliss. We must know any and everything that is happening around us and find ways to counter them. So yes, ọ̀fadà lèmi náà mọ̀ jẹ́ nígbà tó wà kékeré, and it's better than brown rice, it's better than white rice, it's ọ̀fadà. But ọ̀fadà ọba ṣe wá really for the average person, kí lè fẹ́ kó ṣe? Bẹ́ẹ̀ni. So àwọn northerners tí wọ́n ní power tí wọ́n ní yẹn, wọ́n ní power yẹn, wọ́n dẹ̀ tó ní monolithic authority. In other words, kò sí nǹkan tó ń jẹ́ sultan nílẹ̀ Yorùbá, kò sọ́ba tó lágbára tó sultan nílẹ̀ Yorùbá, kò sọ́ba apàṣẹ wà nílẹ̀ Yorùbá. Nǹkan tí sultan bá sọ ni wọ́n máa ṣe, gbogbo wọn ló lè ṣe uniformly torí pé wọn ò gbọ́. I mean, maybe I'm exaggerating, but lọ́dọ̀ tiwa kò sẹ́ni tó máa sọ fọlọ́pàá pé ò gbọ́dọ̀ ṣe léyìí. Ṣé Aláàfin ni ó sọ fọlọ́pàá pé kinní kan wà tí ò gbọ́dọ̀ ṣe àbí Ọọ̀ni? Ta ló ń fetí sí any one of them in that sense? A ti wà too advanced. Ẹ ṣeun bàbá. A ti wà too advanced for dictatorial powers látọ̀dọ̀ local potentates. So yeah, anyway. Second aspect of my question tí wà addressed o. Ìyẹn ni pé àwọn gómìnà wa, let me put it from there, pé n tí à ń ṣe fúnra wa yàtọ̀ sí ọ̀rọ̀ ní borderline tó jẹ́ pé òun la treat yìí. What can we do, or how do we go about it tó fi jẹ́ pé kọ́lọ̀ ń bá rọ̀ ń lọ́kàn kan yé máa mú ara ní mẹ̀kúnnù? With regards to this, ká ní bóyá ìjọba fún ọ ní 100 trailer of supply pé kán fi ṣe palliative, kó wá jẹ́ pé gbò bá dé ọ̀dọ̀ gómìnà, àwọn náà máa lọ wá warehouse tán máa kó sí láti kó some of it síbẹ̀ láti máa tà, tàbí kí àwọn máa tà tàbí kán máa rí báàgì ẹ̀, instead of giving it to the people that needs this. Ṣé bàbá mẹ́tò ló sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o? Mi ò mọ kankan náà àwọn governors yẹn o, torí but nǹkan tí wọ́n sọ yìí is not personal. Olójú ni ò ní jẹ́ kí wọ́n ti kà pọ̀. Ẹ wò yóò dáa fún yín. Olójú ni ò ní jẹ́ kí wọ́n ti kà bọ̀. Tí mo bá rí gómìnà tó ń ṣe yẹn, màá tẹ̀sírí ẹ̀. Ní gbangba, máa pe press conference. Àìláyà lórí láti ṣerú yẹn, òun ló empower àwọn tẹ̀ sọ̀rọ̀ wọn yìí. Tẹ́nìkan bá dìde ní Ìbàdàn, tẹ́nìkan dìde ní Lágbáká, tẹ́nìkan dìde ní Àgọ́-Òwu, ọ̀pẹ́ tí ẹ̀ ń ṣe yìí kò bọ́ sí o, ọ̀fẹ́ lẹ́rí ní ìgbà ẹ̀ wá ń ta fún wa rí kíní. No, wà nígbà tí wọ́n lọ kún wá lọ síwájú ilé gómìnà kí wọ́n demonstrate ẹ̀ ní rírú ẹ̀ mọ́. Ẹ ṣeun bàbá ní ọ̀sẹ̀ ṣẹlẹ̀ nígbà COVID o, ẹ wo gbogbo wastage tán ṣe ń gbà yẹn, n tán rí lò. So it's because they have power, they are oppressing us. That's the power they exercise, Babeto, you may disagree with me on this, but the power they are exercising is your own weakness. It's the weakness of the ordinary people. The power of the oppressor is no more than the weakness of the oppressed. Bẹ́ẹ̀ni, èmi náà fara mọ́, kò dẹ̀ ń ṣe orí palliative yẹn nìkan, Babeto. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ni wọ́n ń gbà fìyà jẹ mẹ̀kúnnù, kékeré nìyẹn. Ó pọ̀ tó jẹ́ pé tá a bá ní ká máa sọ tí ojú mẹ̀kúnnù ń rí, tá a bá bẹ̀rẹ̀ sí ní sọ ní kọ̀ọ̀kan,
àní lọ kúrò ńbẹ̀ ó pọ̀ tí ì ṣe díẹ̀ ṣùgbọ́n mẹ̀kúnnù ni ó gbára wọn lẹ̀ tí mẹ̀kúnnù ò bá gbára wọn lẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ ni kò máa lọ bẹ́ẹ̀ ni bí orin ẹni tí ò gbọ́ Yorùbá yóò máa lọ bẹ́ẹ̀ ni mẹ̀kúnnù ló lè gbára wọn sílẹ̀ torí pé ìyà kì í ṣomi ọbẹ̀ tẹ́ ẹ bá dẹ̀ rí àwọn tá à ń sọ nílé yìí bá mẹ́tò àwọn ò gbogbo ìtàwọn ń sọ ìkòyé wọn. ó ti mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n sọ pé ní ará ìlú òyìnbó ẹ dé ọjà rẹ fún ọ̀pọ̀lọpọ̀ oṣù àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀sẹ̀ tí mo dẹ̀ rí wípé tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ní ẹ̀yin aráàlú òyìnbó ẹ dé jàre ẹ dẹ̀ rí ìyà yẹn lójú wọn ẹ rí ìyà yẹn lára wọn pé ó kọ́lé ó ralẹ̀ ó fa omi sára wọn níbi tí ìyà yẹn pọ̀ dé ìmí inú wọn máa mu ọtí á ní kí ni kò ń ṣe òun ó fi pàrònú rẹ ni ìmí ò tiẹ̀ ní oúnjẹ tí ó jẹ all day ìmí inú wọn ń tajà ní warehouse yẹn tó máa fi owó wọkọ̀ wá lójoojúmọ́ fún ọjọ́ méje tí ò ní pa kọ́bọ̀ tí ó sì ní sóúnjẹ tó máa jẹ síbẹ̀síbẹ̀ wọ́n ní ẹni ebi ń pa mọ́ jalè ẹni tó bá yá yóò kó mọ́ yọ̀ ebi ò tí bébí bá pa dójú ẹ̀ bó ni ò ṣe ní jalè ṣùgbọ́n àwọn mẹ̀kúnnù àwọn ni wọ́n láti jà fúnra wọn àwọn onílùú ní ìfẹ́ àwọn ni wọ́n máa gbára wọn lẹ̀ kò sí tí anybody lè ṣàwátà wà ń bí àmọ́ sọ ṣùgbọ́n nígbà tó bá dé pọ́ìntì kan Ọlọ́run ó fún wa ní ọ̀yẹ̀là. ok ẹ jẹ́ kí n dá sí yẹn díẹ̀ yes àwọn mẹ̀kúnnù agbára wọn lẹ̀ but kì í ṣe gbogbo mẹ̀kúnnù ló lè gbára wọn lẹ̀ we must take some role ká kó wọn jọ. bẹ́ẹ̀ ni ìdí ìbámu nìyẹn bẹ́ẹ̀ ni ẹ ṣeun. So on that note mo fẹ́ fi àsìkò yìí kéde ìpàdé àkọ́kọ́ ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde tó máa wáyé lọ́la mo ti fi ìwé ránṣẹ́ ẹ dákun ẹni tó bá gbọ́ orúkọ ẹni tó bá gbọ́ ìpàdé tó lè forúkọ lẹ̀ tí ó sì tí ì rí ìwé ìpè láti ọ̀dọ̀ Yorùbá Gbòde ẹ pè mí màá wò bóyá orúkọ yín wà ń bẹ̀. Èkejì ni pé màá máa fi líǹkì ìpàdé yẹn ránṣẹ́ ni ẹni tó bá jẹ́ ọmọ ìgbìmọ̀ amúṣẹ́ṣe ẹ dákun ẹ má fi ránṣẹ́ sí ẹnikẹ́ni èmi nìkan ni àwọn ọ̀gá mi ní kí n máa fi ránṣẹ́ sí àwọn èèyàn torí a fẹ́ kí ẹni tí kò forúkọ sílẹ̀ láti wà ní ìgbìmọ̀ amúṣẹ́ṣe a fẹ́ kírú ẹni bẹ́ẹ̀ wá sípàdé rárá ẹni yẹn ò ní lè wá sí ìpàdé ìgbìmọ̀ amúṣẹ́ṣe nítorí náà ẹ má fi nọ́mbà ránṣẹ́ sí wọn. Ohun tí ó ṣe pàtàkì ni pé ẹni tó bá ní àbá tí ò sí nínú ìgbìmọ̀ amúṣẹ́ṣe tí wọ́n ní àbá tí wọ́n ní èrò lórí nǹkan tó yẹ kí a máa ṣe ẹ lè fi ránṣẹ́ sí olóòtú ẹ sì lè tẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí àtẹ̀ránṣẹ́ nígbà tí a bá ń ṣe ètò ní orí Yorùbá Gbòde ẹ ṣeun. Mo rò pé mo náwó látẹ̀kàn ẹ̀ dá mi lóhùn o. kò tí kàn yín ni kò tí kàn yín ni tó bá ti kàn yín wọ́n á pè yín sí. ok ó wá kú wa làgbà àtẹwọ́lógún sìn jẹ́ kí ìyáàfin tinú kan máa múra sílẹ̀. mo rò pé gbogbo àwọn èèyàn ti ṣe kinní tán ni ẹ ṣe. ẹ ṣe gan-an ni actually mo mọ̀ọ́mọ̀ ní sùúrù di ìgbà yẹn ni nígbà tí wọ́n sọ pé wọ́n máa jà fúnra wọn lèmi náà ṣe sọ pé okay at this time jẹ́ kí n jà fúnra mi. However, that was Deputy Governor Lagos State at that time, Jafojo. Yeah. Some years back, 1979 was it for Ali Mongo.
I was in one school ní Èkìtì nígbà tí wọ́n wà secondary school nígbà yẹn kí bàbá kan a wà láàrin títì àwọn ọlọ́pàá wà ní sáìdì ibì kan wọ́n wá fẹ́ yìnbọn kí bàbá kan wá ṣe nǹkan kan ọlọ́pàá tó yìnbọn yẹn ó dẹ̀ gba ìbọn yẹn láti ibi tó ti jìnnà ni bàbá yẹn ti gba ìbọn yẹn lọ́wọ́ ọlọ́pàá yẹn mo wà ń bẹ̀ nígbà tó pẹ́ ó tú dànù. The reason tí mo fi sọ eléyìí ni pé tí Yorùbá bá ní agbára tán lóògùn ṣé ó yẹ kí Abíọ́lá kúrú ikú tó kú yẹn àwọn ọba bá dẹ̀ lọ síbẹ̀ wọ́n wà kóòtù wọn ò lè fún àyè ní àfẹ́ẹ̀rí pé back wọn ò gbọ́dọ̀ rí ẹ mọ́ ká lọ àbí gbogbo eléyìí ó máa ń fún mi ní ìrẹ̀wẹ̀sì wípé tá a bá ń sọ pé a lè ṣe nǹkan kan báyìí a lè ṣe nǹkan kan báyìí a lè ṣe ó máa ń dùn mí. Síbẹ̀ síwájú sí ní ìlú ní Èkó mo wọ bọ́ọ̀sì láti Ìbàdàn mo wọ bọ́ọ̀sì yẹn àwọn LSTC buses so wọ́n wá fún wọn ní change mo dàbí pé mo fún wọn ní 10 naira wọ́n fún mi ní change bàbá kan wá wà tó ń fún ní change bàbá yẹn dẹ̀ ń sọ fún mọ̀ yẹn fún mi change mi o fún mi change mi o kíní kan kọ̀ǹdọ́tọ̀ yẹn wà mo wá lọ bá kọ̀ǹdọ́tọ̀ wà báwo ló ṣe ń ṣe ẹ́ sí fún bàbá yẹn ní change ẹ̀ tó bá ṣọ́ra ìwọ gan láfi ṣe example bíi mo ní níjàwó because nígbà tó máa wo lẹ́lẹ̀ ló wá rí pépà tó fún bàbá yẹn fún change mo wá rí pépà yẹn bá fún bàbá yẹn pé ẹ wo bá yín rèé ó yá fún ní change yẹn ló bá fún ní change ló bá bẹ̀rẹ̀ inú wa bí bó ṣe ń wò mí lọ nìyẹn I think I was lucky bóyá òun ló lucky mi ò but because ìgbà gbóró mi ò dẹ́kun ńgbà yẹn láti Ìbàdàn mo ti wá mi ò mọ̀ so tí gbogbo kíní bá ń lọ tó jẹ́ pé àwọn báyìí ṣe báyìí tó jẹ́ pé a dẹ̀ tún ní àwọn ìgbèníjà yìí ní Yorùbá land ó ń fún mi ní kàyéfì pé we are toothless bulldogs and inú mi ti dùn láti jẹ́ ọmọ Yorùbá ju wípé kí n sọ pé we are toothless bulldogs lọ. Bàbá kan kọ ìwé kan nígbà tí wọ́n bá ń change chief free education dé wọ́n wá ń change gbogbo àwọn ìwé tá à ń lò sí ìwé Yorùbá ìgbà yẹn láti rí àwọn ìwé tí máa yí kọ then bàbá Adébáyọ̀ Fálétí of blessed memory wọ́n kọ ìwé kan tó kó wá secondary school ńgbà yẹn mo ń try láti rántí topic mi ìrántí then. ṣé kì í ṣe. wọ́n rò pé wèrè ni. no wọ́n rò pé wèrè ni kọ́ ìwé bàbá tó popular is ogun àwítẹ́lẹ̀ ṣó ni. ogun àwítẹ́lẹ̀ ni. ogun àwítẹ́lẹ̀ náà ni ìwé bàbá yẹn tó popular. àwọn kìnìún yẹn very rich in all nígbà tí mo máa bàbá Fálétí was a classmate of bàbá Bọ́lá Ìgè at UI. No. Bàbá Fálétí mọ̀ bá bàbá Amòye wa ló gbá. Ájọ wà ní Azikiwe hall ni o. Bọ́lá Ìgè dẹ̀ ti kúrò bẹ́ẹ̀ ti pẹ́. Okay. Fálétí jù mí lọ dáadáa ó farúgbó ara kàwé ni o. Ẹ̀kọ́ àgbà ilé àárọ̀. Nǹkan tí mo gbọ́ nìyẹn pé wọ́n dàgbà dáadáa nígbà tí wọ́n wà ní UI. Mo ní ẹ̀gbọ́n méjì tó wà ní UI náà ń gbà yẹn tí wọ́n sọ pé
pé bàbá mi máa ń lọ tó bá ti dé hall yẹn ní bàbá Fálétí á sọ fún wọn pé àwọn ọmọ rẹ̀ ń ṣe dáadáa ọ̀kárin ṣáàbà àmọ́ owó díẹ̀díẹ̀ fún ọ. However, tí ẹ bá rántí ìjà tó ṣẹlẹ̀ tí àwọn ọmọléèwé jà ní UI nígbà yẹn, àwọn tó lọ jàjà yẹn gan kọ́ ló jìyà, àwọn ọmọ med school tó wà ní hostel ni wọ́n pa lára wọn. And all the while, Yoruba was looking. Mo gbọ́ ìtàn wípé àwọn kan wípé ńgbà tí ogun Àgbẹ̀kọ̀yà ṣẹlẹ̀, wọ́n sọ pé káwọn ọlọ́pàá máa bọ́ṣọ wọn, pé bí wọ́n ṣe ń bọ́ṣọ wọn, wọ́n ń bọ́ skin wọn mọ́ aṣọ ni. I can relate to those people. They used to be my great-great-grandfather. You know, I was told pé they are from Gbode. You know, ó máa ń dùn mí torí ẹ̀ ni mo ṣe máa ń béèrè golden questions mi wípé kí ni a bá ṣe, because tírú mi ti bá sọ pé òkè kí n múra báyìí kí n máa lọ sí Ìbàdàn ní lẹ́gbẹ̀ẹ́ ilé wa ní Agbeni, níwájú ilé wa l'Agbeni, níwájú ilé Afúrú, káwọn máa bẹ̀rẹ̀ sí báwọn fà á. Ọlọ́run má jẹ́ ká gbọ́ gbìyè rà. But I'm looking at it pé kí ni nǹkan tí a bá ti ṣe, àbí kí ni nǹkan tá a máa ṣe ní ìsìn, kí ni nǹkan tó tún wá yẹ ká ti ṣe láti ṣe ká lè ṣe correction ẹ̀ up till now. Yeah. Ẹ ṣé sà, ẹ ṣé mà. Ṣé mo lè dáhùn? Bàbá ẹ dáhùn. Ṣé ẹ rí èyí tí mo kọ́kọ́ sọ ní iwájú náà ni wọ́n sọ ní ìsìn. Kálà ń dúró dè. Bàbá tó bí ìyá mi babaláwo ni. Akiribọ́tọ́ lẹ́gbẹ̀ẹ́ gbọ̀ngàn, akiribọ́tọ́ àgbọ́jà. My ambition was to go home. Ìgbà tí mo lè ti wá dàgbà báyìí tí mo lè kọ́ nǹkan, mo mọ̀ pé tí kò lè jẹ́ ọ̀fẹ́ o. My ambition was to go home, teach mathematics at University of Ibadan, Monday through Friday, and learn traditional things on Saturday and Sunday at Akriboto, and then go back. Kò sí bí mo ṣe lè complain tó pé kìíní kan ọwọ́ ara ẹni la fi tó ara ẹni ṣe. If I want something done, I will have to be, most of the time, do it myself. Ṣé oògùn wà? Oògùn abẹnugọ̀ngọ̀, máa ní ọ̀jẹ̀. Mo mọ̀ pé oògùn wà, but kì í ṣe pé ó wà as plentiful as we allow ourselves to believe. Ìwọ̀nba tó bá wà ń bẹ̀, we must learn it, not so much not to cheat anybody, but to know the truth. And to know when that truth can be applied to protect our land and people. Protect ourselves. And to protect ourselves. And to protect ourselves. But ká mọ̀ sọ pé wọ́n mọ̀ láàánú kìíní yìí, wọ́n mọ̀ láàánú kìíní mi tá ní mi ò mọ̀, because I have never been there myself to learn it. Táà tí mo dẹ̀ fẹ́ kọ́, òun ni ò jẹ́ kí n rí dé lọ. But ìyẹn ò mí pé tí mo bá lọ lé ní ìsìn pé mi ò lè kọ́ o. And alàgbà, mi ò fẹ́ kú sílẹ̀. So ó pẹ́ ni ó yá ni tí kú ò bá intervene. Àwọn nǹkan tí mo fẹ́ fi ayé mi ṣe, Mr. Àtẹwọ́lógún. Yes, sir. Iye tó bá kù láti ṣe ń bẹ̀ àìṣe before àtàtẹ̀ ìlú ń pa. I'm serious. But a lè máa complain pé àṣegbà àṣàwò ńgbà táwa fúnra ara wa as individuals tá a ṣe. Ta lẹ fẹ́ kó ṣe, ta lẹ fẹ́ rán síbẹ̀. You have to believe in what you are doing. I believe
that if I can try to unravel abstractions in mathematics and do it with some success, I'm talking of pure abstractions that have nothing to do with everyday reality. Why can't I try to unravel what is not really an abstraction, the power that our people are supposed to have, if it exists? Tani mo dúró de, tani mo fẹ́ gbéṣẹ́ yẹn fún. So, tí bá wá rí ṣe, then I will now know how to disseminate it. Tí òfin ní jẹ́ nǹkan tó wọ́n bí ojú, àbí nǹkan tó ń dẹ́rù bá àwọn èèyàn tó fẹ́ lọ sí díẹ̀. Tó bá jẹ́ pé wọ́n ní tọmọdé bá débi ẹ̀rù àbá, tó bá jẹ́ pé nǹkan kan wà tó fẹ́ kí n ṣe kí n tó lè kọrú nǹkan báwọn yẹn tí mi ò bá ní í ṣe because of fear, that's a different story. But I must know the truth. So ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń sọ, let me give you another example. I hope you are listening. Dáadáa gbogbo ayé ní gbọ́ yín bàbá. One of the easiest things to learn in our world is mathematics. Mhm. But lè wá di 25-year-old kó tó bẹ̀rẹ̀ láti kékeré láti pẹ̀kun ròkò. You have to start at the right time or as early as possible. Every day you wake makes it a little more difficult. Not because the subject has become more difficult, but because we have become too rigid in what you are able to. You have become, every day that you are not learning, you are becoming less and less of a learner. Now, how do I translate that? Àwọn tí mò ń kọ́ nílé at a long distance, wọn ò dáa ju ẹlòmíì lọ. Báwo ni mo ṣe wá lè mọ kọ́ àwọn ọmọ 17, 18-year-old ní A-level math, A-level fixed by Zoom? Teacher tí wọn pàdé rí tó jẹ́ pé orí Zoom láti pàdé. Why is that possible? Tó bá jẹ́ pé mo wà lé gan, what can I do? Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò tí mọ̀ páwọn ní nǹkan táwọn lè ṣe nílé. Àbí I don't want to be rude, they are so self-centered until wọ́n á níṣẹ́ lómìn nìyẹn, ṣe bí wọ́n ní teacher or something like that. Ìgbà tẹ́ bá ń sọkúsọ bẹ́ẹ̀ yẹn, tẹ́ni wọ́n ní teacher tí teacher ò ṣe kankan, ṣe káyé ọmọ kí ayé àwọn ọmọ yóò bàjẹ́ ni. So we have to, when you begin about you have to ask yourself this question. Better we go, but we're lucky. Kí n pàdé Ilé-Sanmí Òjó of Ìjàrẹ́, àbí Ake Fàtó of Ọ̀yẹ́, tó jẹ́ pé àwọn ló bá mi shape mathematics. Níbi ò bá wà that lucky, ọdún mo ti kọ́ láti lé o, láti ta wòsíwòsí o. Tí o bá mi modernize ẹ̀ bẹ́ẹ̀ yẹn, it's a matter of luck. It's not that I was something like that. It's a matter of luck. Why can't I bring that luck back to other people? You know, the point of the matter is we have to have this Omoluabi stuff includes if we are not that, we are not Yoruba yet. Not the Yoruba that we should be proud of. But if we are that, many of our problems can be corrected overnight. In 10 years, we can make a difference. Tó kálukú bá mọ̀ pé tó bá ti jẹ àmàlà rẹ̀ tán pẹ̀lú bóyá gbẹ̀gìrì ní àbábùlà tó rí bí sùn, the rest of your life should be devoted to the survival and continuance of our race. If you are not that way, you know me, don't pé mo jẹ́ Yorùbá is just orin tó ń kọ. Bẹ́ẹ̀ni o. It's not what you are doing, it's what you are singing.
And I don't know how else to say what I'm saying, but I gbọ́dọ̀ ní a sense of sacrifice. I mean, sacrifice yìí mi ò sọ pé kó lọ gé ẹsẹ̀ rẹ kó gbé fẹ́lòmíì kó lè bá fi rìn. No, just a little bit of contribution, genuine contribution to the life of other people. Ah, ṣe bí wọ́n ṣe bí ọ náà ni wọ́n ṣe bí àwọn náà. Just a matter of luck. People kí wọ́n bí mi sí, I mean, àwọn kan wà lucky tí wọ́n bí s'Ógbómọ̀ṣọ́, but no, tí wọ́n bá bí mi s'Ógbómọ̀ṣọ́, àwọn ará Ògbómọ̀ṣọ́ lè benefit mi sí pé okay, a máa ṣe nǹkan kan fún tí wọ́n bí sí Gbọ̀ngán, that kind of thing. We must have that kind of spirit, because ẹ wá ní àwọn èèyàn lẹ́tí tó ń ṣerú ẹ̀, bí mo rí èèyàn tí ń ṣerú ẹ̀ bí mi ò rí èèyàn tó ń ṣerú ẹ̀, n tó kàn nìyẹn. To come out of the mess we have been for 500 years, we must have a sense of sacrifice. Ẹ ṣeun bàbá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Màá pe ìyáàfin Tinú, ṣùgbọ́n kí n tó pè wọ́n mo fẹ́. Ọmọ Gbọ̀ngán ni ọmọ Gbọ̀ngán ni Tinú o. Ìyàwó Ìbàdàn ni. Ẹ bá yájú àgbọ̀mọ̀ wa lọ́wọ́ yín. Ìyáàfin Tinú lẹ olókan. A ti kò dé bolóòṣà lọ́wọ́, ẹnìkan kò lè bọ́. Ókè kí n tó di pé a lọ sí ọ̀dọ̀ wọn. Inú mi dùn pẹ̀lú àlàyé tí bàbá ṣe, ó mọ́gbọ́n wá dáadáa. Nǹkan kan náà kan tí mo kàn fẹ́ tọ́ka sí ni wípé a ní wàhálà díẹ̀ lórí pé àwọn nǹkan tó yẹ kí Yorùbá ó lè lò. And mo rò pé wàhálà yìí ó ti wá látọ̀dọ̀ àwọn òbí wa. Tí àwa náà sì ní díẹ̀ nínú ẹ̀. Ìrírí tí mo rí ni pé mo rò pé èmi àti bàbá Oyèfúlẹ̀ a sọ̀rọ̀ débẹ̀ lénìí. Gbogbo nǹkan wa ó ní àṣírí. Yorùbá náà ló sì ń sọ wípé orò tí a bá ń ṣe tá a mọ ọmọdé bẹ̀, orò náà ó parun ni. Yóò parun ni o. Ṣùgbọ́n tó ń ṣe àwọn èèyàn wa, gbogbo nǹkan wa pátá àṣírí ni, àṣírí ni. O ò lè débẹ̀ o. Ọ̀tọ̀ ni wọ́n máa sọ pé ọmọdé lẹ́nìkan. Ọ̀tọ̀ ni wọ́n máa sọ pé ọ̀gbẹ̀rì lẹ́nìkan kò máa wo, nítorí náà kò yẹ kó débẹ̀. Ọ̀tọ̀ ni wọ́n máa sọ wípé obìnrin ní obìnrin àtẹ̀yìntọ̀. Nígbà tá a bá yọ ẹnìkan tá a pè lọ́gbẹ̀rì, tá a yọ àwọn kan tá a pè wọ́n ní ọmọdé, tá a yọ àwọn kan tá a sọ pé obìnrin, à ń ṣàkọ̀tún, à ń ṣàkòsì, ó wá kùṣàkùṣà. Kí ló kù ńbẹ̀? Ayọ̀ obìnrin, ayọ̀ ọ̀gbẹ̀rì, ayọ̀ ọmọdé. Mi ò mọ ọ̀nà tí ọdún tá a bá wò àwọn náà ní àwọn ní ìrírí, àwọn sì ní ìdí ẹ̀ táwọn fi ń ṣerú nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé ìdí ẹ̀ ṣé ó lóòrìn ju àǹfààní tá à ń pàdánù lọ? Mo rántí mi ò kéré ní ọdún kan, màmá kan wà ní àdúgbò wa. Màmá yẹn wọ́n sọ fún wa pé àwọn àti Báṣọ̀run Ògúnmọ́lá ọmọ ìyá ni àwọn ní last born wọn. Ìyá yẹn ó live to be 119 kò tó kú. Ṣùgbọ́n nígbà tí màmá yẹn ń bá màmá mi sọ̀rọ̀, ó kàn adopt wọn náà ni. Tó ń bá màmá mi sọ̀rọ̀, gbogbo àwọn nǹkan ìjìnlẹ̀ ìbílẹ̀ ó ní màmá yẹn ló ń sọ fún wọn. A wá béèrè pé òkè àwọn ọmọ tiẹ̀ ń kọ́, ó ní ẹ fà wọn yẹn sílẹ̀, ó ní ṣọ́ọ̀ṣì wọn máa ń lọ, ó ní wọn ò fẹ́ mọ nǹkan kan. So ẹ rí i pé tá a bá bẹ́ràn wí á bẹ́ràn wí. Tá a bá dẹ̀ ní gbogbo àwọn nǹkan táwọn èèyàn wa ń pè ní àṣírí yìí, ogun ọjọ́ iwájú kò lè ju àjà, a lè rí jà. Ìyáàfin Tinú Akínsọlá. Ẹjọ́ olóòtú tí àǹtí Tinú bá sọ̀rọ̀ tán, mo fẹ́ ánsà sí nǹkan tẹ́ sọ o. Okay.
láti lè bá ń lo àkíní ẹ ṣé gan ni mo ti dákẹ́ látàárọ̀. I've been learning so much. Thank you everybody. Ẹ ṣé gbogbo àwọn bàbá wa. Mo fẹ́ pa òwe kan láti respond sí nǹkan tí Mama Yusuf tẹ́ ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí because eléyìí wà ń sìn ni. Nígbà tẹ́ ẹ sọ pé kán máa fi nǹkan pamọ́ àbí pé orò tá a bá ń ṣe tá a bá fi hàn ọmọdé pé yóò parun ni Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀. Yorùbá náà ló tún máa ń sọ wípé nǹkan tá a bá fi pamọ́ ló níyì. Kí ni correlation yẹn? Ṣé àwọn nǹkan míì wà tó yẹ kán fi pamọ́ then àwọn nǹkan míì wà tó yẹ kí kán ọmọdé náà. expose kọ́mọdé mọ̀ because and then going through nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ these days pé àwa youth ni ẹ fi wá síbẹ̀ nǹkan kan so kí la ti fẹ́ ṣe nǹkan táwa youth dẹ̀ wá gbé dání tó yẹ pé ó lè tiwa gan ó ju títí àwọn bàbá wa yẹn lọ. So but nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀ tí questions méjì ló wá sọ́kàn mi nígbà tẹ́ ti ń sọ̀rọ̀ látàárọ̀. The first thing ni mo fẹ́ tọrọ gáfárà pé kinní yìí ó ti máa ń wá sọ́pọlọ mi nígbà tí wọ́n ń sọ̀rọ̀ ni pé mo dẹ̀ fẹ́ ẹni tó máa lè bá wa sọ pé ta ni Tinubu gangan, Ahmed Tinubu, ṣé ọmọ Yorùbá gangan ni, níbo nílé wọn, báwo ni tán bá lè bá wa ṣe ancestry yẹn. And I say it to say pé nígbà tá à ń sọ̀rọ̀ Fúlàní fẹ́ ṣe kinní kan fún wa, Ìgbò fẹ́ pa wá, nǹkan kan, àwa Yorùbá la wà láàrin. A dẹ̀ ń sọ wípé àti governors tó wà ní south west Nigeria tá a mọ̀ sí Yorùbá land, à ń sọ pé àwọn ọmọ Yorùbá ni wọ́n, but à ń rí ní kúlẹ̀kúlẹ̀ wọn wípé wọn kì í ṣe 100% Yorùbá to that extent. So that is why tó ṣe jẹ́ pé ọ̀rọ̀ wa kò tún wá lè jọ wọ́n lójú lọ títí. So perhaps ṣé a lè mọ ta ni bàbá wa náà tó wà lórí àpẹtẹ because èmi ò rò pé even him as a president even he can be 100% pure breed Yorùbá. Kò sí nǹkan tí ó lè ṣe fún wa because mi ò rò pé wọ́n support Yorùbá nation or all that. So but that is still our destination. Ibi tá a wà ń sìn kò rọgbọ tó, kò dáa tó, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ wọ́n, àwa dẹ̀ là ń jẹ brunt of it, especially pé orí ilẹ̀ wa àti ààyè wa òun ni gbogbo àwọn ará bíi náà ti ń wá sí, wọ́n ti choke wa up jù. Ẹ má bínú. So question kan nìyẹn. The other thing tí mo fẹ́ dáhùn sí tí mo dẹ̀ tún fẹ́ ìlàlọ́yẹ̀ díẹ̀ sí ni nígbà tẹ́ ń sọ̀rọ̀ ti border yẹn àti rice. Ìgbà tí mò ń dàgbà granny mi, mama daddy mi, wholesale la máa ń tà, à ń ta rice 100 pounds yẹn 100 kilos la máa ń pè. Ìgbà yẹn ta kéré gbogbo ẹ̀ la máa ń gbé wọnú shop jáde but aláwọn Fúlàní tó àwọn Haúsá tá a gbà sọ́dọ̀ tó yẹ pé tán bá ti wá lorry load ton nǹkan kan, iyọ̀ ńlá, iyọ̀ tán máa fi ń ṣe bread àti iyọ̀ ìsebẹ̀ the big ones, so kilos lóríṣiríṣi, adẹ̀ láwọn kéékèèké. Inú mi máa ń dùn pé kán máa ní káàkiri. Granny mi á ní àwọn ò gbé iyọ̀ lọ́mọ Àjàó lórí nǹkan kan but ó máa ń wù wá láti lè kiri. So but ní gbogbo ìgbà yẹn a wá rí wípé later díẹ̀díẹ̀ gradually ni wọ́n fi ń ṣe wípé fàyàwọ́ ni ẹ má gbé ìrẹsì wọlé, ẹ má ṣe kinní kan. Even though ọ̀dọ̀ ìjọba Nàìjíríà gbogbo flour mills nǹkan kan, gbogbo àwọn flour yẹn nǹkan kan ni granny mi máa ń tà on an wholesale level, bakery fat gbogbo ẹ̀. But wọ́n wá gradually change flour mills. Ṣẹ̀mọ̀ Dáńtàtà ó come in, then kó tó wá di pé òkè orí Dangote nsìn, the rest is history. But níbo ni mò ń lọ ní ọ̀rọ̀ the rice as contraband. Ṣé contraband ni tí mo bá ń lọ lẹ́ǹsì tí mo bá fi ìrẹsì sínú ẹrù mi ipe mo fẹ́ gbé ìrẹsì torí tẹ́lẹ̀tẹ́lẹ̀
a máa ń gbé ìrẹsì lọ maybe 15-20 years ago a máa ń fi ìrẹsì sínú ẹ̀rọ ṣé contraband ní í sìn now. bẹ́ẹ̀ ni o. okay ẹ ṣe but mo in furtherance to ọ̀rọ̀ yín ṣé nígbà tí àti lórí ilẹ̀ náà ní bọ́dà ní Benin àti wá sínú Lagos ní Badagry kankan yẹn àti gbogbo borderline south west ṣé control tó ń ṣe ń bẹ̀ yẹn ṣé wọ́n ń ṣe ní òkè ọya náà tí wọn ò bá ṣe àwọn tó jẹ́ aṣojú wa tá fi ṣe olórí ìjọba àtàwọn tó ń gbowó lóye ẹnubodè pàápàá ó yẹ ká bá wọn wí ó yẹ kí wọ́n lè ṣe nǹkan kan láti lè correct ẹ̀ because equal right equal justice and the law wọn if uniformly apply sí gbogbo wa ìyẹn ò dẹ̀ dá. now tí ó bá di pé òkè wọ́n wá ní wọ́n rí rẹ̀ sí yí narration tẹ̀sílẹ̀ fún pé wọ́n wá ní òkè tó bá fẹ́ lọ sọ́fíìsì 20 naira ni náà máa gbà lọ́wọ́ ẹ̀ but tó bá ti rí wa ń bíbà 5 naira la máa gbà lọ́wọ́ ẹ̀ ṣé consequence tí n bá fi gbé rẹ̀ sí wọlé yẹn ṣé does it ameliorate it ṣé ó yọ kúrò ṣé ó jẹ́ kó má sí ń bẹ̀ tí mo bá san owó táwọn fẹ́ gbà lọ́wọ́ mi ṣé mo because there is a danger tí mo bá gbé ìbọn àbí nǹkan weapons tí ò yẹ kí n gbé wọlé tí n bá wá bribe wọn á ní okay they will look the other way and this is what they've been doing so ǹjẹ́ wọn ti endanger wa tipẹ́tipẹ́ àti pé báwo ni wọ́n ṣe lè dẹ́kun gbogbo nǹkan báyìí àwọn Yorùbá wa pàápàá náà they are number one on this kínní tí wọ́n ń ṣe against àwọn ara wọn ẹ ṣé. ẹ ṣeun o mo máa throw gbogbo eléyìí sí Dr. Oyefule ṣùgbọ́n mo fẹ́ tọ́ka sí àkíyèsí kan ṣé ẹ rí amúkùn ẹrù rẹ̀ wọ́ ó ní òkèlè ń wò ẹ wò sàlẹ̀ ó ti wọ́ fún wa ní ilẹ̀ tí wọ́n ń pè ní Nàìjíríà yẹn tipẹ́tipẹ́ ó ti wọ́ fún wa gan-an ní ilẹ̀ tó ń pè ní Nàìjíríà yẹn tí nǹkan ò bá dẹ̀ ṣẹlẹ̀ èmi ò rò pé àtúnṣe ẹ̀ ó lè ṣeé ṣe ní kíákíá ṣẹ́rí gbogbo àkíyèsí yìnyẹn ìyáàfin Tinú ó mọ́gbọ́n wá òótọ́ ni ọ̀tọ̀ ní even ọ̀rọ̀ ráìsì tá à ń sọ àwọn èèyàn ń kó wọlé mo sọ pé mo ti wà ní warehouse tó jẹ́ pé gbogbo nǹkan tí wọ́n kó jáde nínú kọ̀ńténà yẹn ìdajì rẹ̀ ráìsì ni contraband ní ráìsì ṣé ojú wọn fọ́ wọn rí ni but wọ́n rí ó wá lè jẹ́ pé ẹni tó ra mẹ́rin péré pé ò máa jẹ àbó máa pín náà máa rí tí wọ́n wàá fẹjú mọ́ ó lè gbé ó lè gbà ní ọ̀rọ̀ ilẹ̀ tó ń pè ní Nàìjíríà yìí so èmi dẹ̀ mo dẹ̀ tuntun sọ tí ò bá sí pé kí àwọn mẹ̀kúnnù ò dìde pé ó tó gẹ́ bá ṣe máa bá lọ nìyẹn ó ti kó má wàá di àbákú aṣọ awo bàbá Oyefule ó dọwọ́ yín. ẹ máa ṣe wọn lótì o yes nǹkan tí n fẹ́ sọ gan lẹ answer tí mo fẹ́ give nìyẹn nǹkan tí bàjẹ́ for the past 8 years even before then ó ti bàjẹ́ gan way back Tinubu ò kàn lè tún kíní yìí ṣe ní 7 months it's good I mean tí ó bá tiẹ̀ kò lè ṣe ní 7 months definitely even tí ó bá ṣe gbogbo ẹ̀tọ́ ní next 4 years ó máa ṣòro ká blame ẹ̀ unless a bá fẹ́ wá máa blame ara wa gangan for no apparent reason so ìyẹn ẹ̀kan bẹ̀ẹ̀ inú mi dùn pé madam ti answer ẹ̀ náà. There's another question Barrister Tinu tẹ́ béèrè mo rò pé mò ń kọ́lẹ̀ ní mi kọ́lẹ̀ there was ẹ bá mi béèrè question yẹn one more time. Mo ń béèrè nípa ẹ ṣé sà mo ń béèrè nípa wípé kí ló ń pè origin
nationality, mo mọ̀ pé nationality Nigeria, but the race, the ethnicity, and the roots, the forebear, Baba Tinubu, ìyẹn kọ́ his heritage. mo gbọ́ yẹn ìyẹn mo kọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ there's another. ètò ẹ sọ nípa àwọn nǹkan ìbílẹ̀ àbí àṣà. Thank you. Oh, yeah. Yeah, gone. The most important. Tí mo pòwe. Ṣé mọ̀, ǹjẹ́ èèyàn kan lè ní pé òun ga tó yín, òun dàgbà tó yín, so nítorí náà òun máa lọ practice law ní ibi tẹ́tí ń practice law without being called to the bar. Exactly. Ṣé mọ̀, ẹ má jà fi. Wọ́n gbọ́dọ̀ pè sílé ọtí o. Kí lẹ pè máa? Mo ní wọ́n gbọ́dọ̀ pè sílé ọtí kó tó wọ́n bá. Ẹ má jẹ́ kí a fojú bíntí àṣà wa. Ṣẹ́rí kò sí nǹkan tẹ kà ń law school, mo sọ láti wà direct o, because mo direct sára mi náà. Kò dẹ̀ sí nǹkan tí mo kà ní medical school, specialty course mi, tó nǹkan tí babaláwo fá sórí. Bẹ́ẹ̀ni. Kò kàn sí. Babaláwo kì í kó bóyá kàn ní secret kan lábẹ́ table tó hide síbẹ̀ tí kò fẹ́ fún yàn. Ṣẹ́rí bí mo ti máa ń sọ, we're highly spiritual people. Tẹ́ bá fẹ́ wá àwọn èèyàn tó compare sí wa pẹ̀lú spirituality, lè dúró l'Áfíríkà o. You have to go to Tibet or àwọn Buddhist and to spend 30-40 years just to develop certain parts of themselves. Irú ẹ̀ ni lè máa rí nílẹ̀ Yorùbá. Àwọn babaláwo tẹ rí yẹn kì í kàn ṣe mí ìsàwọn olè pọ̀, ọlọ́ṣà pọ̀ o. Àwọn ẹ̀kọ́ sọ babaláwo gidi, and by the way, ní Ìjẹ̀bú Igbó, tẹ bá rántí tí mo rò pé mo ti sọ bí bàá rí, tí yóò bá lọ sí, tó bá land láti Jupiter or Mars, kó wọ planet Earth, kó dé Nàìjíríà, kó ní pé òun wà bí tí àwọn olóògùn pọ̀. Most Nigerians máa send lọ sí Ìjẹ̀bú. Tẹ bá dé Ìjẹ̀bú, tẹ bá ní pé olóògùn wà o, àwọn lọ sí Ìjẹ̀bú Igbó. Tẹ bá dé Ìjẹ̀bú Igbó, 5 borough ló wà ní Ìjẹ̀bú Igbó. Tẹ bá ní pé ibo olóògùn wà o, wọ́n ní lọ sí Jàpárá. Jàpárá is a section of Ìjẹ̀bú Igbó. Ṣé rí pẹ̀lú Jàpárá o, pẹ̀lú rest of Ìjẹ̀bú Igbó o, wọn ò ju 20 babaláwo tó wà bẹ́ẹ̀. Babaláwo gidi gan tó jẹ́ real authentic babaláwo, wọn ò ju 20. Àwọn tó ń gbé kíní fásità ọ̀ tó ń ṣe oníṣègùn adáhùn ṣe rí close to 1,000 all over. For this corner you see a day there, for that corner a day there. So láti lè jẹ́ authentic babaláwo, you have to be as knowledgeable as a medical specialist, and you have to be knowledgeable like a lawyer who's been called to the bar. So èyí ọkọ lè wá sí ọ́fíìsì yẹn, wá sí clinic mi kó wá àṣírí kan tó máa sọ di doctor. It's not possible. As a result, àwọn babaláwo wọ́n divide gbogbo wa sí ọ̀nà méjì, awo àti ọ̀gbẹ̀rì. Ọ̀gbẹ̀rì ni vast majority of everybody. Awo wà, kò sí awo kan, in fact ó wà against Ifá kí awo kan kó má share secret pẹ̀lú awo kejì, bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ share pẹ̀lú ọ̀gbẹ̀rì, because one, ọ̀gbẹ̀rì ò ní training láti understand it. 2, ọ̀gbẹ̀rì ò ní wherewithal láti or ethical background láti ensure ní pé kò nílò in a bad way. As a result, àwọn people wa wọn kò lè fúnyàn ní pé òun wá àṣírí, wá gba àṣírí mo ní kan lábẹ́ bed mi. And our own tendency láti máa understand the Ifá wa àti àwọn àṣà wa ló máa ń jẹ́ ká rò pé bóyá simplistic thing tí àwọn òyìnbó rò pé tó ń sọ fún wa pé ó jẹ́ ni ìyẹn jùjú. Ǹjẹ́ mọ̀ nǹkan tí jùjú mean? French word for play, juju. Wọ́n pe nǹkan tí èèyàn fi 20 years of his life kọ́, wọ́n pè ní juju. So they minimize us, they devalue us. Àwa náà, unfortunately, are introjected into ourselves.
a dẹ̀ ti gbà pé àwọn babaláwo tó ọmọ nǹkan kan wọ́n mọ̀ ó lè mọ nǹkan kan àwọn ọlọ́ṣà yẹn wọ́n mọ nǹkan kan but an authentic babaláwo is better trained than any bishop, I dare say. An imam. Better trained than any imam. Tawade fẹ́ kí include the Pope, the Rome, àti fi yẹn náà sí. Yeah, well, he's an imam. The Pope is an imam. Ẹ máa fi babaláwo gidi gangan wọn ọ̀pọ̀ lẹ̀ Yorùbá so wọn kàn lè gbé àṣírí fún yàn ọ̀dọ̀ ọdẹ làṣírí wà ọ̀dọ̀ rí babaláwo kì í ṣàwọn adáhùn ṣe àwọn oníṣègùn àwọn ẹmọ oògùn wọn mọ àti lo ewé láti lo tibí láti lo egbò wọn mọ gbogbo yẹn bí pharmacist, God bless you sir, but bí pharmacist ti jẹ́ bí babaláwo ti jẹ́ bí pharmacist oníṣègùn jẹ́ bí the medical specialist sorry babaláwo is your medical specialist who through his divination and his knowledge of Odu will tell you what the thing is. I didn't instruct àwọn tó máa rúbọ àwọn tó máa fún yàn lóògùn á sọ fún ọkọ tó máa ṣe sometimes òun náà máa ń ṣe o but that's not all it's limited to at all. So lè lọ sẹ́niwẹ̀ Yorùbá land kẹrí oògùn kan àfi kẹrí secret they wouldn't give it to you. Okay. Àwọn tó wà authentic and genuine yìí ṣé báwo náà ṣe máa wá transfer the knowledge sí the next generation? One transfer má lọ kú tán ká má fi lè. Barrister, one transfer is the next generation but they won't transfer it to you or to your kan tó kàn wá. Bẹ́ẹ̀ni. To transfer it at least olúwo tèmi mo pé ó ní at least at any time up to 5 disciples tó ń kọ́. Yes. Okay. Nǹkan tó ń kọ́ ẹ má gbàgbé o these kids are memorizing 256 verses and each of those Odu one day they up to 800 different parts to them. What they call yẹn sórí because anybody tó ṣe PhD B or MD tó dípò òun land gbogbo yẹn náà ó kàn ń parọ́ fún rẹ̀ ni. And what they did so finally before I stop mo ti sọ nípa èèyàn program director mi ìgbà tí mo ń ṣe specialty course mi òyìnbó ní blue eye kò dẹ̀ like dúdú ó sọ fún pé òun like dúdú ó dẹ̀ sọ fún mi ìgbà tí máa ṣe tán I know you are very good I've been watching you for the past 4 years you are very very good òótọ́ ni èmi wọ́n ń try láti ṣe dáadáa I was really interested in nǹkan tí mo ń ṣe so I know you are very good but when you go back to Africa and now because most of them South Africa. And when you go back to Africa, you know those people we call born in the nose primitive tribesmen. That is a lie. That is not true. The good one, the real one. I know you guys will have fake, but the real one know things that we here in the West do not know. And when you go over and learn from them, all of us here will be appreciative of the fact that you would think about us and come back and share some of them with us. So, òyìnbó àpè ń jújù wa bẹ̀ wọ́n lọ sẹ́yìn wọn lọ kọ́. Bẹ́ẹ̀ni. I mean, they fẹ́ kí àwọn èèyàn wa nítorí cultural imperialism tó ti wà subjected to káwọn náà máa rò pé bóyá jújù ni àwọn èèyàn wọn ṣe. Ṣe jújù and take it from me as a medical specialist. It's not juju at all. Okay, olótù. Ẹ bá mi dáhùn ti bàbá Tinubu. Mi ní answer fún yẹn. Mo tiẹ̀ fẹ́ sọ ṣé ń gbọ́ mi. À ń gbọ́. À ń gbọ́ yín mà. Ṣé rí ti bàbá Tinubu kò sí ẹni tó lè fọwọ́ sọ̀yà kò sí sẹ́ni tó lè fògùn ẹ̀gbà rí so ọ̀pọ̀lọ́ ní tá a bá débi ìrù káfò bàbá alápàtà ní ẹjẹ́ àfọ̀bẹ́bọbẹ̀. ṣe ìyá mi. question tèmi máa bí wọ́n nìyẹn ìjọ tí n bá rí wọn. Question yẹn sà òun ni wípé kan ṣe heritage àti progeny wọn bóyá mo ṣòyìnbó yẹn sọ
àti tribe wọn, everything about him, is it Yoruba or not? We don't know. a fẹ́ fi answer tó bá fún wa ṣe. Kò Yorùbá ló Because pé ó máa rẹ̀. jẹ́ kéèyàn lè mọ̀ wípé N tó pé rẹ̀ náà là á pè é. Mo ti ní orúkọ tó wù ní là á jẹ́ lẹ́yìn odi. bẹ́ẹ̀ ni, N tó pé ra ẹ̀ náà là á pè é. but Mama Yusuf, ẹ jẹ́ kí n explain why. Torí bàbá ń béèrè pé kí ló dé tí mo fẹ́ fi yẹn ṣe. Nǹkan tí mo fẹ́ fi ṣe ni wípé mo sọ precursor sí question yẹn pé nítorí most of the governors tán wà ní apá ọ̀dọ̀ wa tá à ń rò pé ọmọ Yorùbá ni wọ́n, southwestern Yorubas people, yeah, the governors, wípé gbogbo nǹkan tí wọ́n ń ṣe consistently pẹ̀lú bọ́n ṣe ń gba àwọn tí ò yẹ kán gbà wọlé, tán ṣe ń lò wọ́n against wa, tán ṣe ń fojú wọn sẹ́gbẹ̀ẹ́ kan pé tán support àwọn ọmọ tó jẹ́ pé ọmọ Yorùbá tiwọn, pẹ̀lú gbogbo nǹkan tó yẹ kán máa ṣe, kán mú ìrọ̀rùn bá ìran wọn nínú ilé wọn, lórí ilẹ̀ wọn, lórí ẹ̀tọ́ wọn, lórí ohun ìní wọn, tí wọn ò ṣe bẹ́ẹ̀. A mọ̀ wípé most of them, bàbá wa tó ṣẹ̀ kú yìí sì yìí, a mọ̀ pé ọmọ agbègbè míì ló fi ṣèyàwó. Bàbá wa kan tó wà lọ́ṣùn, a mọ̀ pé ìyàwó tiẹ̀ náà ọmọ agbègbè míì ni. Màmá tiẹ̀ pàápàá ọmọ agbègbè míì ni. Ọmọ tó bí ẹni tó fẹ́ ọmọ agbègbè míì, ṣe mọ̀ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tá bá tún wo bàbá wa tó wà lọ́yọ̀ọ́ náà, the same thing, ẹni tó fẹ́ níyàwó agbègbè míì ni, kò sẹ́ni tó fẹ́ sọ into pé ibi téèyàn gbọ́dọ̀ ti múyàwó àbọ́kọ. Ṣe mọ̀ ibi téèyàn bá ti nífẹ̀ẹ́ ibi tó bá ti rífẹ̀ẹ́ ló ti máa mú. Yes, that is good, but ká ní pé wọ́n wá jẹ́ pé 100% Yorùbá yìí ni, ṣé wọ́n máa hùwà differently? So òun ló wá gbé mi lọ sọ́dọ̀ olórí ìjọba wípé bí a ṣe ń gbọ́ pé àwọn gan wọ́n lè má jẹ́ 100% authentic Yorùbá. So perhaps it's because of that làwọn náà ṣe àwọn nǹkan kan tó yẹ kán ṣe. So kí ni, ṣé a ní àrídájú wípé wọ́n máa ṣe àwọn nǹkan kan fún wa, àbí kò sí ńbẹ̀, àbí pé ṣé wọ́n jẹ́ 100%? Bí bàbá Adébóyè tẹ́ bá ń sọ̀rọ̀ ńgbà míì, ẹ máa sọ pé màmá mi òkè kinní kan ló ti wá ní gbọ̀ngàn, bàbá mi ìsàlẹ̀ ibì kan ló ti. Akiribọ́tọ̀ ni ó kì í ṣe gbọ̀ngàn o. But ṣebí Yorùbá ni wọ́n ń bẹ̀. Mo kàn ṣe èyí ni. So tèmi bá máa sọ̀rọ̀ ń sìn, bàbá mi o ọmọlé kinní kan ní Láwẹ̀ o, ìyá mi o ọmọlé kinní kan ní Láwẹ̀ o, bóyá gbọ̀ngàn o, bàbá mi o ibì kan náà ti wá, ṣe mọ̀, bóyá ìyá mi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni mò ń sọ. Ẹ ṣeun, ṣé ń gbọ́ mi? À ń gbọ́. Èmi ò ṣe rí a lè rí díẹ̀ torí èmi sì rò pé tí kálukú bá pe rẹ̀ ìdá ni ó pe rẹ̀ lẹ́rú. Yorùbá sì pòwe wípé ilé tó ń tòrò ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Even àwọn tá à ń sọ wípé ìyàwó wọn fẹ́ láti ibì kan, Yorùbá ní bí eégún bàbá ẹni bá gbàgbò, tí eégún bàbá ẹni tó bá béèrè àgbò, ìyá là ń fà fún, torí pé ìyá ẹni ló mẹni tó bí ni fún. Ẹ jẹ́ àfọ̀bẹ bọbẹ̀ hùn, a lè rí díẹ̀. Mi ò sì rò pé, ṣé ẹ mọ̀ pé ọmọ ọkọ ń bẹnu ọmọ àlè sì ń bẹ nínú ọmọ ọkọ. Àdúrà tá a máa gbà ni pé gbogbo àwọn tí wọ́n bá ń ṣe olórí wa, k'Ọlọ́run bá wa tò ọpọlọ wọn síbi tó yẹ kó wà, ká lè bá àti tiwa ṣe nílẹ̀ Yorùbá. Àmín o. Ṣé mo lè dá sí díẹ̀? Bẹ́ẹ̀ ni. Dáadáa. Lẹ́yìn bàbá Amòye àsọ kankan máa go mẹ́jọ ti fẹ́ lù. Ọwọ́ mi wà lókè o. Ó máa kú Mr. Bashiru Alabi Bashiru. Alàgbà Bashiru náwó sókè. Bàbá Bankole náwó sókè. Ọwọ́ mi ti wà lókè pẹ́. Ok, mo lè yield fún àwọn yòókù torí nǹkan tèmi ó sọ is the clarity. So lójú tèmi, ó dàbí gbà pé we are a little too late.
tẹ́ ẹ bá fẹ́ yan èèyàn sí ipò òṣèlú ibi tó ti nira jù nìyẹn bí wọ́n bá sọ pé Philadelphia lẹ́nìkan ti wá a lè sọ pé kò lè jẹ professor a lè sọ pé kò lè jẹ mayor of Philadelphia àbí mayor of Baltimore torí pé kò sọmọ onílẹ̀ so ìgbà tó yẹ ká ti béèrè pé ìwọ tó gbàpò tí ìbò kalẹ̀ tó sọ pé o fẹ́ jẹ council chairman ní gbọ̀ngàn níbo ni wọ́n ti bí ọ ibo làgbo ilé yín ní gbọ̀ngàn ibo ló ti débẹ̀ kí ní kí n sọ́dọ̀ gbà tá a bá béèrè ńgbà yẹn èmi ò wá mọ nǹkan tá a fẹ́ ṣe lẹ́yìn ìgbà tó bá ti jẹ council chairman tán tó bá sòótọ́ fún wa àbó parọ́ fún wa ibo la máa gbé yẹn dé so you are saying he will give us expectations about what to he will give us ideas about what to expect. That's true. But he can also refuse to answer. He can answer and give you a wrong answer. He can answer and give you a right answer. The best time to know what you are asking for will be before you support him. That's the way I look at it. Àti pé fún personal support ni òfin Nàìjíríà ò sọ pé o gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá kó o tó lè di ààrẹ. No, Mama Yusuf, no, ẹ má get me wrong, ẹ ti mix ẹ̀. Nǹkan tí bàbá sọ ń sìn is very much in line. Èmi gangan mo mọ̀ pé yes, at the time tó yẹ kán ti sọ̀rọ̀ yìí kó ti kúnná, wọn ò sọ ń gbà yẹn, but kò ń ṣe it's not the basis for him being the president of Nigeria, no. And kò ń ṣe ibẹ̀ ni mò ń roko lọ. Because right now, nǹkan tí bàbá sọ, in fact, èmi náà mo mọ kíní yẹn. Nǹkan tó ń pè nínú òfin ni pé doctrine of muteness. Torí ọ̀rọ̀ yẹn ti wà mute right now. Wọn ò lè dá, ó ti di president, ó ti dìná. And he did not contest. Tẹ́ bá rántí wípé kò sọ pé òun jọmọ Yorùbá, pé àbó òun represent Yorùbá. No, he did not even camp out with us. Torí kò lè sọ bẹ́ẹ̀ torí pé ó mọ̀ pé ó máa kó bá ń lọ́dọ̀ àwọn Fúlàní. Exactly, and he's not campaigning for Yoruba presidency. He was campaigning for Nigerian presidency. So those are the differences. Now, even ìgbà tó fẹ́ ṣe gómìnà l'Ékòó. Yes, sir. Kò sọ pé ọmọ bòmí ló ń yàtọ̀ s'Ékòó. A dẹ̀ mọ̀ pé oríṣiríṣi àwọn èèyàn story náà là ń rúbọ̀ gbọ́ bẹ́ẹ̀. wọ́n sọ pé ibìkan ló ti wá ibìkan ló ti wá. Politics yàtọ̀ sí other professions. Bẹ́ẹ̀ ni sà. Ẹ dákun, ta ló tún kù? Mama Yusuf, mo fẹ́ redirect yín sí nǹkan tèmi fẹ́ kẹ́ wò. Kì í ṣe ibi tí mò ń lọ nìyẹn tẹ́ raise yẹn. Nǹkan tí mo ṣe raise question yẹn is just simply because pé láti lè mọ̀ wípé ṣé nítorí pé wọ́n máa support ọ̀rọ̀ wa, issue wa, problem wa, ṣé wọ́n máa bá wa dá sí i, kán tiẹ̀ má dá sí i openly, but gbogbo nǹkan tá à ń sọ táwọn èèyàn ń sọ generally tó ń criticize everything tó ń jáde ní government wọn. Mi ò support bàbá Tinubu, but I love him for the fact that pé tẹ́tí wọn bá ti tà sí báyìí, he makes amendments and he change things around quickly. So ẹ ṣeun ṣe rí ibi tí mo fẹ́ ká parí ẹ̀ sí ká lè bá a lọ ni pé even gan kó ṣe pé àkọ́bí Oòduà ni Oòduà gangan òun ló bí òṣèlú lóṣèlú ó mọ̀ jẹ́ ibi tí ó bá gbé wọn ni wọ́n ń fì sí. Bẹ́ẹ̀ bá béèrè yẹn lọ́wọ́ rẹ̀ ó lè panu mọ́. Ok, ó panu mọ́ o kò panu mọ́ o mo lè sọ méjì mẹ́ta. Number one, ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá tá a dá sílẹ̀ ní Washington area 1993 nígbà tó ò jẹ́ kí Abíọ́lá ó ṣe president. Àwọn èèyàn tó dájọ́ ṣe ẹgbẹ́ yẹn tó join wa then or later ní ikú Bọ́lá Tinubu. Ṣé gbọ́ mi? Adẹ̀jọ́ náwó àjọ náírà sí kìíní yẹn ni. Now,
Number two, well, that's not surprising. Well, so tó jẹ́ pé ọmọ Èkó ni ó pera ẹ̀, so Èkó dẹ̀ ní ilẹ̀ Yorùbá la pè, so that's not surprising. But nínú àwọn tá a jọ ń ṣe, àwọn General Akinrinade, àwọn Digba, àwọn àwo, even Tony Enahoro. So báwo lọ ni pé before he became governor of Lagos, he was a senator from Lagos. He identified with Yoruba people at that time, without necessary. So, when they report here, he identified with Yoruba people. Now, number two, eléyìí bóyá tó bá jẹ́ pé ẹnà ni mo fẹ́ sọ ní ìbàdà. Ọ̀kan nínú àwọn tí a jọ ń ṣe ẹgbẹ́ pọ̀ ńgbà yẹn, òun ò sí níbí, ilé ló wà, but ó ti ṣe governor Ọ̀ṣun state, ìyẹn Bísí Àkàndé. Only 2 or 3 days ago, you know, Bísí Àkàndé was the first interim chair of APC. Yeah. Àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ni. Ìgbà tí Bọ́lá jẹ president, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí gbérùmọ̀ kan káàkiri pé Bọ́lá ò fún Bísí Àkàndé láàyè láti máa wá rí òun. Ṣé ń gbọ́ mi? Dáadáa. You can enter your own judgment. I have entered mine. Ó wá di lánàá àbíjẹta. Bísí Àkàndé bọ́ síta ó ní tá a bá ṣe restructuring àti true federalism Nàìjíríà ò lọ́bì kankan. Ṣé rí yẹn kà? Èmi ò tí ì rí yẹn, but mo believe yín. No, sir. Briefly. Wọ́n ló ṣe ti 5 years birthday lẹ́jọ́ mẹ́ta ìsọ ìyẹn lèmi mọ̀. Ebè ló ti sọ. Tó bá ìṣẹ́rí gbogbo restructuring tó ń sọ yẹn, gbogbo irọ́ náà ń pa fún wa. Ẹ jẹ́ ká fi ara bẹ̀yẹn kan fún wọn kan purọ́ fún wa ni wọ́n ṣe restructuring. Well, ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ, wọ́n ń parọ́ fún wa bí wọ́n ò parọ́ fún wa. It's a statement of identification with Yoruba people's agenda. Whether they actually, it's a statement. I didn't say it's an identification. It's a statement of identification. Nǹkan tí amòfin wa Akínsọ́lá ń sọ ni pé kálíbà àmọ́ ibi tí wọ́n ń lọ, ṣé Yorùbá ni wọ́n àbí Ìgbà ni wọ́n àbáwo ni wọ́n. But what I'm saying is that the statement that is coming out of them identifies with our aspirations. Right. That's what I'm saying. Whether they are being genuine or not genuine, they are not running away from what our aspirations have been. Yeah, they have been fake. Right? Yes, so Baba. So if it is fake, nobody forced him to say that, but he did. By the way, I must confess, I'm no, we are not close, but I'm Rawa Dada. Àbí mo parọ́ ni Olótù. Olótù ti sá lọ. Èmi lè dáhùn pé òótọ́ ni. Yusuf ti lọ jẹ ìrẹsì bí Ó ti lọ. Wọ́n kú mú wa lọ. No, I know these people. They know me. I know them. So only degree tẹ́mi fi lè gbà wọ́n gbọ́, tẹ́lómi lè má gbà wọ́n gbọ́ bẹ́ẹ̀ because you don't know them as well. But I know Bísí Àkàndé, I know Bọ́lá Tinubu, and I believe that when they come up with a statement that is not forced, we are not asking them, declare I will stand there, nobody's asking that. So if they volunteer it, kí ni wọ́n fẹ́ ṣe fẹ́ tàn wá ní ìsìn, kì í ṣe pé wọ́n ti gbá kò tí bò kalẹ̀ pé ká tún wá dìbò lọ́la. So I'm going by. Bàbá Ọlọ́run lọ́ra ẹ̀mí fún wa lágbára Ọlọ́run. Bàbá mọ Bọ́lá Tinubu dé ibi tí èèyàn mọ̀yàn dé. Mo sì mọ̀ pé bàbá ò gbàgbé náà pé olóṣèlú ni wọ́n. No, mi ò gbàgbé o. Mi ò gbàgbé. Gbogbo ẹ ṣá mọ̀ pé
àwo èèwọ̀ ó gbèjà tí mo ṣe ní ọdún tí Abíọ́lá kú kí ló dá lé lórí? ṣe bí apá kejì ẹ̀ tó jẹ́ major part níbẹ̀ ṣe bí kọ́lọ́dẹ ó dọ́dẹ ṣe ni pé kálukú ó máa lọ bí ó ti wá. Mo ní lùgáàdì. ọ̀fọ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì kẹ́lẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́. Mo ní lùgáàdì tó pa wá pọ̀ níjọ́sí. Ó ti yé wọn pé a kì í ṣọ̀kan ṣe bí nítorí owó orí wọn ni. Ta ló lọ́ǹchì àwo yẹn? Bọ́lá. Oh, okay, lọ́ba tán, case close. Òṣèlú ò ní yẹ kò ní mọ́ ṣòṣèlú. Ẹ jẹ́ a máa tẹ̀síwájú nípa kíkọ orin ọjọ́ òní lọ́tàn. Bàbá Bánkọ́lé ṣẹ̀ṣì fẹ́ sọ̀rọ̀. Bánkọ́lé àti alàgbà Bashiru. Ẹ má gbàgbé pé Alábí Bashiru wà ọ̀nà o. Àwọn méjì yẹn lọ wọn wà lókè. Fẹ́ sọ̀rọ̀. Bàbá Bánkọ́lé first, alàgbà Bashiru second. Ok púpọ̀. Holiday ń bẹ lọ́la. Ẹ ṣe olóòtú, ẹ ṣe igbákejì olóòtú láti Èkó tẹ̀dọ̀, ẹ ṣeun gan. Bàbá Adébóyè àti bàbá bíyì náà mú yín. Ṣẹ́ni ohun tèmi fẹ́ sọ, à ń sọ̀rọ̀ nípa àwọn customs bọ́n ṣe ń ṣe ọ̀rọ̀ ọjà tó pé ní òkè lọ́hùn wọ́n ń kó nǹkan wọlé ṣùgbọ́n ìsàlẹ̀ wọn à lè kó nǹkan wọlé. Wọ́n ní amúkùn ẹrù ẹwọ́ ni òkè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀. Èmi fẹ́ analogy tèmi fẹ́ mú pa ní ti ọ̀rọ̀ census. Ṣẹ́ni tá a bá ń ṣe census, a mú àwọn èèyàn wa, àwọn ọmọ wa tó jọmọ Yorùbá, àwọn ló máa ṣe enumerator náà, máa ṣe everything. Tán bá wọlé, wọ́n á ní bàbá dà ìyá dà, wọ́n á kọ orúkọ wọn sílẹ̀, àwọn ọmọ dà, wọ́n á kọ orúkọ wọn sílẹ̀. Tí bàbá bá sọ pé mo lọ́mọ kan sí àbí mo lọ́mọ méjì sí, ó wà níbi báyìí, wọ́n á ní tá a bá rí la máa kọ orúkọ ẹ̀. Àbí tá a máa sọ kọ́ ni ẹ̀, wọ́n á lọ. Ṣùgbọ́n nígbà tán àwọn same people tó jọmọ wa tó ń ṣe youth corps ní north, tán bá lọ sílé aláàjì ní north, tán bá rá aláàjì ló máa sọ fún ọ pé òun níyàwó 4, aláàjì ló máa sọ fún ọ pé òun lọ́mọ 15, wọ́n á dẹ̀ kọ gbogbo orúkọ yẹn sílẹ̀. Ṣẹ́rí bí tá a ti ń ṣera wa léṣe, ṣé uniformity wà nù enforcement bẹ́yẹn? Alàgbà. Èmi ò sọ wípé ká máa ṣe wàyó fúnra wa, ṣùgbọ́n èmi fẹ́ ká wò bá ibi tá a ti ń kó bára wa. You are right, but I need to explain it. 1963, I was a census officer in Pategi. Census in 1963. I was a counting agent. I was a census enumerator in Pategi. Pategi. Nílẹ̀ mi. Wọ́n ṣe pé fún mi ni mo ṣe pé yẹn Pategi. Tapaland. Nǹkan tí wọ́n sọ fún wa nígbà tí wọ́n ń train wa fún enumeration yẹn, ó ní pé religion is so important that a Muslim may decide not to show you. You cannot enter the harem. Yeah. Láti lọ wo ẹlẹ́hà pé kìíní àmì ó lè sọ pé ìyàwó 15 ló ní, tó bá dẹ̀ ní kí lórúkọ wọn kó fẹ́ kọ́lẹ̀, àmì náà tó 5 nínú wọn. Whatever the name, bó bá ṣe rò sí, you just write it down. Wọ́n ní ó di 14 ó kù kan, a ní àmì náà again. So obviously they have a protection, legal protection, by the way. Bẹ́ẹ̀ni. Because let me finish now. Because that is codified. But Yoruba Muslim ò ní protection yẹn. Nobody knows. So when I went out in April 1964 to protest the census results, àwọn Abubakar release, it was because I knew that the thing was wrong. I mean, I was a physical counting officer. I mean, what they call enumerator. Gìdá ẹ̀ṣẹ̀ mi nìkan ló experience gbogbo àwa tá a lọ láti UI lọ ṣe enumerator ní Northern Region. Gbogbo wa la rí irú nǹkan bẹ́ẹ̀ yẹn sọ pé ibìkan wà tá a ti lè rí àwọn tí wọ́n sọ pé wà lábẹ́ ilé. Gbogbo ilé àwọn ojú gúdúgú báyìí lọ.
Yeah, bẹ́ẹ̀ ló múdẹ̀ máa wà bẹ́ẹ̀. ilé àbẹ̀rẹ̀ wọ̀ bí ilé ìkókó. inú mi dùn fún èyí tẹ́ ẹ sọ yẹn torí it's like a testimony pé lóòótọ́ ló ń ṣẹlẹ̀ níbẹ̀ bẹ́ẹ̀ ìgbà tá a mọ̀ pé ó ń ṣẹlẹ̀ níbẹ̀ kí ló mú àwa tá a wà ní south àwa tá a jẹ́ Yorùbá wa tó pé ṣe báwa là ń ka nǹkan wa fúnra wa kí ló dé tó máa wọlé mi tó máa sọ pé ọmọ ọlọ́mọ méjì ní wọ́n wà lábúlé tó pé kò ní sí freedom àti sọ pé òkè ẹ fún mi lórúkọ wọn. I hate to disappoint you, but I have an answer to that too. Okay, sir. I have an answer to that too. Mo fẹ́ gbọ́ sir. Ṣé ẹ mọ̀ pé kì í ṣe gbogbo enumeration tá a ṣe yẹn ni wọ́n rí kì í ṣe gbogbo kì í ṣe òun yẹn ni wọ́n fi fún wa ní figures. In other words, gbogbo enumeration tá a ṣe tá a kọrúkọ sílẹ̀ tá a ṣe gbogbo ẹ̀. Njọ́ tí wọ́n máa release census figures kò sẹ́ni tó ń wò yẹn. Our ọ̀gá was one guy called Eswa. He was from Calabar. Yeah, I'm not here. Eswa was the census officer in 1963. He was the electoral. He was the head of the electoral panel in 1964. Now let me tell you this. Ìgbà tí wọ́n release the census results, tí wọ́n fún Midwest ní 2.5 million, tí wọ́n fún Eastern region ní 14 million, 10 million ni wọ́n fún Western region torí wọ́n ti gé Midwest kúrò lọ́dọ̀ wa ní 1963 August 1963 wọ́n ti gé Midwest kúrò lọ́dọ̀ wa. Àwọn premiers kí ni wọ́n bẹ̀rẹ̀ sí jà pé tí wọ́n fún òtò torí nǹkan tí wọ́n fún Northern region ojú gbogbo eléyìí lọ. Ẹ mọ nǹkan tí wọ́n ṣe. The premier of Eastern region, Michael Ihenwo Karopara. The premier of Midwest, Dennis Osadebe. The premier of Western region, Adigoke. Akitola. Àwọn mẹ́ta tí wọ́n wá láti South nìyẹn. The premier, so àwọn premiers méjì ló jẹ́ NCNC, Michael Opara àti kí lórúkọ ẹ̀ Ọ̀sádébè. Àwọn méjì ló wá tó jẹ́ ti NNDP, tó jẹ́ ti NNDP ní Akitola, but nǹkan tí mo fẹ́ sọ ni pé wọ́n jẹ́ kí wọ́n ti porúkọ alliance wọn gbà yẹn, but Amadu Bello and Akitola. Ṣé ẹ rí pé 2-2 nìyẹn? For the prime minister lẹ́kọ̀ọ́, ara àwọn Akitola àti Sadauna ni. So wọ́n wá negotiate. Ẹ máa gbọ́ o, wọ́n ti sọ fún wa pé kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, àwọn ò ní gba census figures yẹn kí Michael Opara àti wọ́n láwọn ò ní gba census figures yẹn pé kò wà genuine, kò wà true. Well, I'll tell you one thing. Ìgbà tí wọ́n dẹ́kọ̀ọ́, wọ́n increase the population figure Eastern region by 0.5 million. Wọ́n increase the Midwest by 5 million. So àwọn wá di 14.5 and 3 million. 3 million. Wọ́n increase the Western region torí our political power tí àwọn èèyàn wá kò ní ìdí kí wọ́n increase. Akitola ò béèrè additional stuff, kò gbó gọ́ọ̀mẹ̀ntì lẹ́nu. So Akitola's government and the Northern People's Congress government accepted the figures given to them. The NCNC tó pariwo pàwọ̀ ò ní gba figure yẹn, gbogbo must have a recounting. Mo ti fi nǹkan dín wọn lẹ́nu. That's the end of the story. Was the 5 million to 5.5 million tí wọ́n fi kún tó ń kálukú ńbolo ti wá. Ṣé enumeration nìyẹn? So o lè gbé o lè gbà ni. O lè gbà from the beginning, and I'm talking about my first year at UI. That's not yesterday. In fact, that's 60 years ago. So gbogbo figure yẹn ò mean anything.
another thing ṣé mọ̀ pé a ti máa ń mọ ìgbà míì 19 ọdún wo ni wọ́n ṣe election yìí o tí Shagari fi di president. ǹjẹ́ 79 kan. 79 nìyẹn náà. Àwọn tí ó ṣiṣẹ́ fún wọn ní Arlington, Virginia, àwọn expert tí electoral officers ìgbà yẹn hire tó ń ṣe fún wọn ní Virginia, wọn ò gbọ́dọ̀ gba Yorùbá sí to work for them. I'm talking 1979. tó bá fẹ́ consultant from Nigeria kò gbọ́dọ̀ jẹ́ Yorùbá. kí ló dé kí la ṣe. because wọn ò trust ipa máa bò wọn láṣìírí. now kì í ṣe pé mo wáṣẹ́ lọ síbẹ̀ I had my job at Howard University kò sí nǹkan tí mo wá bẹ̀ but àwọn tó wáṣẹ́ lọ síbẹ̀ 3 days before the elections 3 days before the election alàgbà Bankole 3 days before election we knew the election result. Knew the election result, we knew that Shagari will have 12 2/3. kò tí ọ̀rọ̀ 2/3 ò tí ṣẹlẹ̀ báyẹn. 12 2/3. 12 so ìgbà tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n gbé 12 fún tí wọ́n gbé fún Awólọ́wọ̀ 7 àbí nǹkan. náà wá fi 2/3 yẹn lé lórí. wọ́n á fi 2/3 yẹn lé lórí. But àwa ti mọ result. I ṣẹlẹ̀ mọ result before anybody cast a vote. I was right here in Washington, man. So gbogbo fígọ̀ tá à ń sọ yìí náà pé àwa náà yẹ ká lè yíwèé padà bí àríká ṣe bá ń bí àwọn gbogbo ẹ̀ kò sí tó count. What counted was the power to implement, and the federal government had the power to implement. Ìranù nìyókù. Àwọn tó ń sàlẹ̀ yìí wọn tó fi lè ṣerú kan báwọn yẹn. Àwọn tí ẹjọ́ ń bá gbé náà níbí ni the Western powers. That's right. Kódà ẹ ṣeun bàbá. Nínú ọ̀sẹ̀ tá a lò tán yẹn, olóòtú ẹjọ́ ẹ gbà mí láì ìṣẹ́jú kan sí i. Kọjá ìṣẹ́jú kan, ṣe bí amòye ni a gbọ́dọ̀ kọ́ nǹkan lọ́dọ̀ yìí. Nínú ọ̀sẹ̀ tó kọjá yìí ni alàgbà tá ń pè ní wáyáwú. Ó ń sọ pé a gbọ́dọ̀ ní restructuring ní Nàìjíríà. Ohun tí bàbá sọ nípa Chief Bisi Akande ló jẹ́ kí n rántí. Ok, ìgbà tí wáyáwó sọ pé a gbọ́dọ̀ ní restructuring, ta ló bàjẹ́ débi tó wà yìí? Ṣé kò ń ṣe àwọn pọ́sìnì àwọn náà bàjẹ́ débẹ̀ ni? Kẹ́rí pé ọ̀rọ̀ wa Nàìjíríà tí ẹni tí ò bá mọ ìtàn á máa rò pé táwọn ará bí bá ń sọkún pé ẹkún òótọ́ náà ń sun. Ẹkún èké náà ń sun náà. How can somebody like Iwáyáwó tó jẹ́ wọn nájọ àbáwọn cousin nájọ ọjọ́ kò ní Dọ̀dán barracks tán yí gbogbo ẹ̀ padà tán sọ di unitary government tó wá ń sọkún lẹ́ni pé restructuring la ní ìdí Nàìjíríà ṣe rí pé àwọn ará bíi téèyàn ò bá understand wọn èèyàn á rò pé èèyàn ni wọ́n. No, ọgbọ́n ni wọ́n ń ta sí i. Ẹ dákun ẹ mọ́ sọ pé mò ń sọ̀rọ̀ pọ̀ o. Ọgbọ́n ni wọ́n ń ta sí i. À ń gbádùn yín sà. À ń gbádùn yín. Irọ́ ni wọ́n ń pa. Restructuring ò mean the same thing to you as to me. Restructuring táwọn fẹ́. Lagos must be a city in which indigenship is not written down. Ẹni tó bá ń gbé kó ọmọ Èkó ni. Restructuring táwọn fẹ́. Citizenship trumps indigenship. Àwọn tí mọ̀ pé àwọn ò ní talẹ̀ 1 square inch ní strategy of fún àjòjì. But torí pé àwọn ò ní lóòfin bẹ́ẹ̀ yẹn, a dẹ̀ lè lọ create it overnight. The restructuring táwọn fẹ́, they must have rights, citizenship rights in everybody else's land and pretend that we have it in their land, even though we are not going to be able to exercise it. But they'll be speaking the same English, restructuring. That was so wọ́n á fi tàn wá jẹ, àwọn àgbárùkù tí wọ́n. A ti ń pariwo restructuring yẹn ọjọ́ ti pẹ́.
àwa Yorùbá ó yẹ ká mọ tá à ń ṣe o ó yẹ ká mọ odó tá a máa dọ̀rùn lásì o. Ó ti pẹ́ tá a ti ń sọ yẹn a sì mọ sọ́nà ni alágbẹ̀dẹ lurin ó yóò mọ lù ní ó dìgbà tí àmì tí ń bẹ́ẹ̀ bá kúrò kó tó yé lù àmì yẹn ṣì wà ń bẹ̀ ẹ jẹ́ á mú ọmọ owó wa lọ́wọ́ ká máa lọ dáadáa. But I will promise you one thing though, as an individual. Ìgbà tí wọ́n ti porúkọ ẹ̀ tí Jonathan pè wọ́n sí ní kíní tí wọ́n ṣe confab. We respected them and supported the way that they were choosing the representatives of the people. I promise that as a citizen of Nigeria, I will not necessarily be the choice of anybody to represent any people as such a confab if they have one. But I will go as a citizen of the country. Pé mo ní nǹkan tí mo fẹ́ present níbẹ̀. Tí wọn ò bá fún mi láàyè, I will call the press, the world press. Torí ẹ̀yin ọmọ ìyá mi wọn ò kì í fojú bọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Báwo ni wọ́n ṣe pòwe ọ̀ níjẹ̀ṣà? Méyà àbùjá kó àbí nǹkan ìjòyè ní babẹ̀. Bẹ́ẹ̀ni o. Mélòó kó lè joyè ilé bàbá rẹ̀. We must put pressure. See, what is wrong with us is fear. And I'm not saying the fear is not legitimate. I mean, I'm not saying, but we have exaggerated the danger beyond reality. And níjọ́ onílẹ̀ yẹn ara bí ṣe tí ẹ bá bí mi tí n bá kú ní ìsìn kì í ṣe mi ò kú lọ́mọdé. So let us really, but ní òròpọ̀rọ̀ kú leléyìí ọ̀rọ̀ courage ni. Mo lè sọ pé mo fẹ́ ṣàbàyà gbàgbà lọ báwọn ṣe pàdé ní kíní mi ò ní dá lọ. Àtò mẹ́wàá mẹ́ẹ̀ẹ́dógún tá a pariwo lórí press tá a ṣe kíní kan pé we want to talk, we want to address this sitting. You have failed over 100-year period from 1914 to 2024. That's 110 years. Yes. In which you have not been able to consummate an illicit marriage. Illicit. Bẹ́ẹ̀ bá fọdún mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ìpìlẹ̀ ṣe wèrè ọdún mélòó lẹ fi yagi. We must come out. The people of the corrupt people are counting on our cowardice. Exactly. Or speak out. Speak out. Speak out. Kọ́lọ̀ fún wa lẹ́mìí kí ẹnìkan lọ kóra àwọn ọjọ́ bẹ̀rẹ̀ kó sọ pé àwọn ṣe conference bí kan. Ẹ rí mi ń bẹ̀. Kódà ń wò ní tọrọ kọ́bọ̀ lọ́wọ́ yín tí wọ́n fi lówó ọkọ̀. Ẹ ṣeun o. Alàgbà Bàṣírù Àlàbí ẹ sọ gbólóhùn kan kẹ́yìn máa jégún ńlá. Gbígbẹ̀yìn ìgbàlẹ̀. Bẹ́ẹ̀ni. Àbí wọ́n ti lọ. Ẹ ṣeun ìyá wa, ẹ ṣeun bàbá wa. Ọ̀rọ̀ tèmi wa kọ́kọ́ dá lórí pé Yorùbá ni wa. Ànìrònú wa ni pé báwo ni Yorùbá ṣe máa kó nu Nàìjíríà. À ń sọ pọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí a fìdí ẹ̀ múlẹ̀ dáadáa. Àkọ́kọ́ ni pé agbára tíyàn bá nínìyàn máa ń yá lò. Bàbá sọ̀rọ̀ kan gbà pé àwọn á lọ kọ́ńpa ìṣẹ̀ṣe àti pé kíní àwọn agbára ta ní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé kí ló mú wa dúró sínú Nàìjíríà? Òyìnbó ti kó wa pòótọ́. Gbogbo àǹsì ò ti yé wa. Ẹni tó jẹ́ pírẹ́sídẹ̀ntì wa lòun gbàgbọ́ Nàìjíríà. Kó bẹ̀ tó bẹ̀ sí ń sìn ní ọbẹ̀ tẹ̀ tí ń sìn sìn. Ṣé pé ìgbóòórùn ọbẹ̀ yàtọ̀ sí jíjẹ yìí. Tí ọba ti ń jọbẹ̀ á gbàgbé ìgbóòórùn ẹ̀. Ní pé àwọn tó wà mẹ́ẹ̀sì ti ń jẹbẹ̀ lọ. Wọ́n ti wà compromise. Àwa tó wá kù sí ni pé Yorùbá ní kíyàn tètè gbọ́bẹ̀ wọ̀gbẹ́ kọ́bọ̀ máa gbé èèyàn wọ̀gbẹ́ because àwọn people yàn máa compromise ẹ̀ mo ṣẹ̀dé láti Nàìjíríà mo ṣe first mess kan ẹsẹ̀ ti tẹ́mi gbé ibrons ní chevron gbogbo security tó wà mí pátápátá yíbo ni they able to make this thing under Nigerian law. Ẹlẹ́ẹ̀kejì onírù níbi táwọn olówó wà ní Victoria land gbogbo security ti wà ń bẹ̀ mo sọ̀rọ̀ yẹn níjọ́ keje lẹni tó ń gbé bẹ̀ kan sọ pé lóòótọ́ ló sọ ìlú òyìnbó lọ́run ló ti lọ
because ìgbà míì tá a bá lọ lé gbogbo àwọn kíní ìlú ẹ̀ka wò pé kíní yìí the same thing ní kò yí ọkọ tó wà mẹ́ẹ̀ ni pé àwọn tó gbà síṣẹ́ yìí kátẹ̀ kọ́kọ́ yọwọ́ security kù ó kọ́kọ́ ń dìbọn ọmọ Yorùbá ní progress àti lọ síwájú because mo ní ẹni tó ṣe security lénìí tó bá mọ nǹkan tó ń ṣe á di manager láti dé manager pé kíní òṣì tó ń ta àwọn èèyàn wa ibi tó ti ń bẹ̀rẹ̀ díẹ̀ nìyí kò sẹ́ni tó wà níbi iṣẹ́ ló máa kó jọ tó máa ṣòwò ẹni tí ò rówó kọjú ńbo ló ti fẹ́ bẹ̀rẹ̀ ìyẹn àkọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì lọ́pọ̀ àwọn tó dágbára wa mú because ibẹ̀ ńlá àti àdírẹ́sì aláàfẹ́ kò Nàìjíríà agbára wa wà lọ́wọ́ àwọn èèyàn kan tábà bá wọn sọ́tọ̀ ọ̀bá gbọ́ Yorùbá ní tí ọba bára ilé ẹni sọ̀rọ̀ tí ọba gbọ́ yan máa ń bá wí ni tá a bá tí define me tá a máa fi bá àwọn people yìí wí mo dúpẹ́ wà pé kíní ẹ̀ ń sọ̀rọ̀ polówó ó dá ń bẹ̀ Yorùbá náà ní gbogbo mùsùlùmí lèmi o ṣùgbọ́n àǹjọ̀nú Saudi Arabia ò lè wá gbọ́mọ Yorùbá là àǹjọ̀nú tí Ọlọ́run ti rán wọn pé kíní àwọn bàbá wa dẹ̀ ní ìpín pẹ̀lú wọn tọ́jọ́ ju àti tó bá jẹ́ Yorùbá ọ̀rọ̀ yá ti máa yé because ẹ̀mí wọn gùn ju tiwa lọ wọ́n dẹ̀ rí nǹkan ju wa lọ wọ́n dẹ̀ lè ràn wá lọ́wọ́ ju any other people lọ tá a bá ti kọ́ àwọn kíní ìjọ èmi kò give example ni pé ẹ jẹ́ ká kọ lẹ́tà sí gbogbo state of assembly wa pé a fẹ́ kù a wá fún wọn lóṣù mẹ́ta kó wá dóṣù mẹ́ta yẹn kó yín má wàá jẹ́ kán jókòó síbẹ̀ ṣẹ́rọ̀pẹ́rọ̀ kó ọ̀rọ̀ wò ní lílọ́jú wa àwọn nǹkan tó yẹ ká máa jókòó lé ní láti ṣe ni àwọn tó dágbára wa mú yìí tá a bá gbà kó lọ́wọ́ wọn wọ́n á fi tiwọn kó bá tiwa kò wá ní mọ lórí tiwọn nìkan mọ́ kò sọ wọ́n gbàgbé pé àwọn ti nílé lamẹ́ríkà wọn ní gbogbo ẹ̀ àwa náà pẹ́ ní fọ́lọ́ àwa náà níwọ̀nba kéékèèké ṣùgbọ́n kò sí bó ṣe lè hùn kó rí ilé ẹni irun ẹni níbo làwọn ọmọ wa fẹ́ kójú sí ṣé gbogbo ìlú òyìnbó náà gbogbo wa máa kú sí. ìyẹn lèmi fẹ́ kí ká bẹ̀rẹ̀ sí ń ṣe pé àwọn tó gbàgbára wa dámú ní ẹ má bínú iṣẹ́. mo fún yín ní ìdajì ìṣẹ́jú ká lè tètè mọ ọkọ ní ọjọ́ òní lọ tán. ó dà pẹ̀lú ògo Ọlọ́run ajá àpọ̀jù báyìí lọ torí ibi tí mo sọ yẹn ìtọ́ bá ti yá gbàlagbà ibi tó yẹ ká pé kínní bá a la fẹ́ tá a bá rí Nàìjíríà tá a bá gbàgbára kó lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀ a lè kó nu Nàìjíríà ìkútọ́ bá ní kọ́ wá pè pé àwọn tó máa jókòó náà ní tó máa sọ lórí wa a dẹ̀ mọ̀ pé wọ́n ṣe títí wa Ọlọ́run á tún wa ṣe. báwo lẹ ṣe fẹ́ gbàgbára yẹn. bàbá tábà kó fíríjù báyìí lọ àgbàlagbà ní sà bẹ́ẹ̀ni wọn gbogbo ọ̀rọ̀ kan ló ṣe sọ lórí afẹ́fẹ́. ọ̀dà mo béèrè náà ni. ẹ tẹ nọ́mbà yín sí mi màá wò tó bá pẹ́ bá ráyè tábà ṣì ní spéèsì fún ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde gbogbo àwọn nǹkan pàtàkì òun náà ní alágbára tó ń gbàgbára lọ́wọ́ alágbára wá gbàgbára lọ́wọ́ alágbára tó ń fagbára tirẹ̀ ṣe wá lè ṣe Ọlọ́run ní abẹ torí wípé ọba tí ìbínú ọba tó ní sùúrù kókó kan tó sì tún yẹ ká mọ̀ ni pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ látòkè láti wá ràn yàn lọ́wọ́ ó dàbí ọ̀rọ̀ bí eré ọ̀rọ̀ bí àwàdà ó dàbí olùkọ́ kan ní kíláàsì tí ó ń sọ fún àwọn ọmọ kíláàsì pé kò sọ́lọ́run gbogbo ni wọ́n ti mọ̀ pé Ọlọ́run wà kò sọ́lọ́run jàre nǹkan kan ó ní ó dáa tó bá jẹ́ kọ́lọ́run wà bíbélì tó mú lọ́wọ́ òun lẹ̀ mọ́lẹ̀ kọ́lọ́run fọ́ ní létí kọ́lọ́run fìyà jẹun akẹ́kọ̀ọ́ kankan dìde ni ó kàn fa létí ní pò ó ní kí ni ó ní Ọlọ́run bí sí Ọlọ́run ló ràn òun iṣẹ́ tó Ọlọ́run ṣe ti pọ̀ jù lọ́ba rán pé kò ń fọ́ ẹ létí Ọlọ́run abẹ gbogbo iṣẹ́ tó jẹ́ ti wa ká má má sọ pé Ọlọ́run lọ abẹ ṣùgbọ́n àwa náà ṣe ojúṣe tiwa ìgbìmọ̀ amúṣẹ́ṣe Yorùbá Gbòde ìpàdé àkọ́kọ́ lọ́la ni ó ní èmi ṣe ń gbìyànjú pé ká mọ̀ pẹ́ tó bí a ṣe pẹ́ tó lórí ètò tòní ṣùgbọ́n ara àwọn èèyàn wà lọ́nà ọ̀rọ̀ sì rèé ẹyin ni béèyàn bá lóyún ọ̀rọ̀ tí ò bá sọ bí ìgbà tí oṣù mẹ́sàn-án aláboyún bá pé tí ò ríbi sọ sí ni èso ni ó fi máa ń jẹ́ pé ńgbà míì mo máa ń fi ara balẹ̀ pé kí gbogbo àwọn èèyàn kí kálukú sọ tiẹ̀ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ kú àtàárọ̀ ẹ kú fọmọnìyàn ṣe bí eré bí àwàdà àti lóhun tó kọjá wákàtí 5 mo rò pé tọ́lídé títún ń bẹ lọ́la ó tún dára gbogbo wa ó balẹ̀ mo dúpẹ́ látọ̀dọ̀ àwọn bàbá mòye mo dúpẹ́ pẹ́ òkun
ní ọjọ́ mẹ́jọ ìkan nínú àwọn ọba wa nílẹ̀ Yorùbá mo rò pé kábíyèsí Fátànmí ti Onírá wọ́n ń bọ̀ wá bá wa sọ̀rọ̀ ní abala tọba láṣẹ èmi àti wọ́n ti sọ̀rọ̀ àti fi ẹnu ẹ̀ jóná wọ́n ní àwọn ń bọ̀ ní ọjọ́ mẹ́jọ ní ọjọ́ mẹ́ẹ̀ẹ́dógún ẹ dákun ẹ má gbàgbé ìrànlọ́wọ́ tí kálukú bá lè ṣe fún wa a fẹ́ ṣe àkíyèsí òfin níbi tí a ti kó gbogbo àwọn tí wọ́n mọ̀ nípa òfin adájọ́ yóò wà ń bẹ̀ amòfin àwọn yóò tó bíi méjì ọ̀gá ọlọ́pàá yóò wà ń bẹ̀ ọ̀daràn gan wà ń bẹ̀ ẹ bá ti dáhùn a lè lọ míì tí bá ń bẹ lẹ́wọ̀n èyí tó bá ti ṣẹ̀wọ̀n tán ni tó ti ṣe ọ̀daràn tó ti. ẹgbẹ́ ó wà lẹ́wọ̀n a lè gbé kí fún. ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín lágbà ìyún díjọ́ mẹ́ẹ̀ẹ́dógún ẹ dákun ẹ máa mú mọ̀ràn wá ń tẹ́ bá rò pé kí a máa ṣe lórí Yorùbá Gbòde gbogbo ń tẹ́ bá ti fẹ́ ní ẹnu tí wọ́n mọ̀ wí torí pé tiyín ni Yorùbá Gbòde mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n mi àtàtà onílọ̀kọ ọmọ àrélù bàbá ẹgbò ẹ̀tọ́ ń kí wọn ò ní ṣe yín o bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá ọ̀gá mi ní Mayflower senior bí yìí Mayflower sì ló senior ṣùgbọ́n mo pè yín senior lálẹ́ yìí mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ kú àtàárọ̀ o ẹ ṣeun ẹ kú iṣẹ́ ìlú ẹ kú pé kì í sú yín ẹ kú pé tá a bá jí yín lójú oorun ti Yorùbá náà ni ẹ máa ṣe ní gbogbo ìgbà ni ẹlẹ́dàá ó máa ṣe ti yín. ti gbọ̀ngàn ni wọ́n ṣe. bákan náà mo dúpẹ́ lọ́wọ́ bàbá l'Ógbómọ̀ṣọ́ ẹnjíníà àgbà yányán màá pè yín lẹ́yìn ìpàdé torí mi ò láǹfààní láti tẹ àtẹ̀ránṣẹ́ tí mo ní máa fi ránṣẹ́. ẹ má gbé ìrẹsì lọ fáwọn nìkan o àwa náà wà níbí o. ìrẹsì ibi tẹ́ ẹ lọ tẹ̀tí búra gẹ́gẹ́ yẹn. ẹ ṣe ẹ̀yin náà lẹ tó bẹ ìyàwó Ìbàdàn mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó Ìbàdàn ẹ ṣeun o ẹ̀yin lẹ jẹ́ kí ohun obìnrin ó sọnù lórí Yorùbá Gbòde gbogbo ń tẹ́ bá ń fẹ́ ni Elédùwọ̀ mọ̀ ṣe fún yín. àmì ẹ̀ pọ̀. Adélé olóòtú mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin kò yẹ kò gbò bàbá Òsénì ẹ̀yin tí wò lè dárúkọ ẹ kúṣẹ́ mà. ẹ ṣeun mo dúpẹ́ pé òkun tó o di ọjọ́ mẹ́jọ bí ẹlẹ́mìí ò bá gbà ẹni tó fúnni lówó kò fẹ́ kí ebi ó pa ni ẹni tó fúnni nímọ̀ kò fẹ́ ká ní lókun ẹ̀ nímọ̀ ẹni tó fúnni lọ́mọ kò fẹ́ kí ájà ẹrun bí iṣu mo dúpẹ́ lọ́wọ́ yèyé mi o Egbinọlá Adékúnbí àtúnwá ìdú ló kọ́ mi láṣà méjì àgbà ìrèní mògùn ará àlágbẹ̀dẹ ibi tó bá wà. mo dúpẹ́ pé òkun gúdú náà yìí tí ìgbìmọ̀ Yorùbá Gbòde máa mú ṣẹ́ṣe aago 3 ẹ dákun ẹ má pín líǹkì yẹn fún ẹnikẹ́ni èmi nìkan ni mo lè fi líǹkì yẹn ránṣẹ́ ẹ ṣe adúpẹ́ o bye bye o. bye ẹ ṣeun bye. ẹ ṣe o. ó yá ọ. ẹ ṣe mà. ẹ ò ní ẹ pa.